mi gan-an àfi tí n bá rẹ tí ó pè mí pé kí lẹ fẹ́ ṣe ní next week máa ní kí ni ìṣẹ̀lẹ̀ next week wọ́n á ní birthday in August 27 ọ̀sẹ̀ tí ń bọ̀ ni màá ní ẹ mọ̀ ṣe ń tẹ́ ẹ rántí ọjọ́ ìbí mi ṣe pàtàkì nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé omi pọ̀ ju ìyẹ̀fun lọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni èmi máa ń ṣe tí máa ń gba àsìkò mi tí sì jẹ́ kí n máa gbàgbé tó bá kù bí ọ̀la àbọ̀túnla mo lè rántí torí náà gbogbo ẹ̀yin tí ẹ lè ṣe ká ẹ má rántí ọjọ́ ìbí mi mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ púpọ̀ púpọ̀ àjọṣe wa ò ní bàjẹ́ ẹ ṣeun ẹ kú ìfẹ́ ọmọ mi kan ọmọọba ẹnjìníà ọkọ ìwé kan sí mi lọ́jọ́ ìbí mi orí mi sì wù ú bàbá yà so aṣọ mọ́ torí ibi tó rí òun wúdé ibi tó wúdé tí n bá ní mọ́ sọ̀rọ̀ ń orí jìnnà awẹ́wà ti ọjọ́ ìbí mi nù bó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè àwọn èèyàn ò tí ì dé o torí mo wò takùn àwọn tí mo bá ń bẹ̀ wọn ò tó nǹkan ń bá ti jí ẹ jí ẹni tí ò tí ì jí kí ẹ sọ pé Yorùbá Gbòde ló tún gbòde o ètò Yorùbá Gbòde káàkiri orílẹ̀-èdè àgbáyé Ṣọlá Yusuf ní orúkọ mi nígbà tí wọ́n bí mi ní ọjọ́ náà lọ ọkọ̀ tí wọ́n kó sí mi lórí ọ̀pọ̀ bí nǹkan míì Muibat ọkọ̀ tẹ̀sínú Adéṣọlá Mọ́dásọ́lá Àárínọlá Alárápé Ìbíyọ̀ ọ̀nù ọmọ Olúòkun nìbàdàn èmi ni ọmọ Adédọjà nìbàdàn nílé Olúòkun mo dúpẹ́ wípé ẹ̀ ń tì mí lẹ́yìn bí mo tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ ọjọ́ ìbí mi ó máa ń jẹ́ kí n rántí àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí Yorùbá Gbòde torí pé nínú gbogbo nǹkan tí dùn máyàn nú téèyàn máa ń ṣe lóòrèkóòrè Yorùbá Gbòde ni ó ní tèmi tó bá ti kù bí ọjọ́ bíi méjì mẹ́ta bá ara mi ó ti máa yá gágágá nítorí pé mò ń bọ̀ wá pàdé ẹ̀yin ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá mo kí yín mo dúpẹ́ wípé ẹ̀ ń tì mí lẹ́yìn ẹlẹ́dàá ó máa tì yín lẹ́yìn kò ní tì yín lójú ní àṣẹ Olódùmarè mo dúpẹ́ o mo dúpẹ́ pẹ́ òkun bàbá ni wọ́n kọ́kọ́ kí bàbá Adéníran Adébóyè àwọn ni bàbá amòye ọjọ́ mọ̀dó pẹ́ lẹ́kọ̀ọ́ ṣe rí tèmi ti wà ní ọwọ́ bàbá Adébóyè àwọn gbogbo wàhálà tí à ń gbé bàbá ṣe ní gbogbo Sunday bàbá náà wọ́n fà á o bàbá ní àwọn ò ní fi ọ́ lọ́rùn lẹ̀ àní lórí kí ìwọ̀nba ń tọ́ ọmọ yìí èmi ò ní fi ọ́ lọ́rùn lẹ̀ o àwọn náà ni wọ́n ní kí n máa ṣe so ẹbí Yorùbá sì ti pòwe ẹni tó bá ní ìgbé ẹwọ gbó ẹ̀yìn rẹ̀ náà wọ bẹ bàbá mo kí àjíǹde arómọ jẹ fún yín ẹ ní dàgbà yà lọ́lá Olódùmarè gbogbo itú tẹ́ ti pa lórí ọ̀rọ̀ Yorùbá látàyè ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá tó fi dé ayé nàdẹ́kò ẹ̀sùn wo tó tún fi wá fi dé Oòduà Foundation àtúnwọ̀ yín wá sórí Yorùbá Gbòde bàbá ọ̀pákútẹ̀lẹ̀ òpómúléró ni yín fún ètò tí à ń ṣe yìí mo ń fi àsìkò yìí mo fi ń dúpẹ́ mo ń lù yín ní ọ̀gọ́ ẹnu àdúrà mi ni pé ẹ ṣọ́lẹ̀ pẹ́pẹ́ báyìí ni owú ṣarọ́ mo tún kí yín o ẹ kú palẹ̀ máa tó tónu tòní ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. ẹ ṣeun olóòtú nígbà tá a bá tọ́rọ̀ bá kúrò lórí àwàdà tó di ká máa sòótọ́ fúnra wa. Bàbá ẹ gbé kámẹ́rà yín sókè díẹ̀ ká lè túbọ̀ rí ojú yín. Nígbà tọ́rọ̀ bá kúrò lórí àwàdà mo máa ń fẹ́ kí n ráàyè láti sọ fún àwọn tí ń gbọ́ wa pé olóòtú Yorùbá Gbòde ó ti jẹ́ni tí gbogbo ayé mọ̀ nìbàdàn ní Nàìjíríà lórí BCOS
ìmọ̀ tí olóòtú gbé wábẹ̀, olóòtú Ṣọlá Yusuf tó gbé wábẹ̀, ó jọ gbogbo ayé lójú. Àwa ò sí nílé àkàngbé ìdálẹ̀ gbọ́ ni. Oko kan wà lẹ́gbẹ̀ẹ́ Gbọ̀ngán City, sẹ́wọ̀n pé Gbọ̀ngán City, Gbọ̀ngán Empire ní Gbọ̀ngán City wà. Oko kan wà bẹ́ẹ̀ tó ń pè ní ojú òtóòrùn. Ojú òtóòrùn ni Nàìjíríà ti jẹ́ fáwa kan for the past 50 something years, but bójú ó ti wulẹ̀ ọmọ tóòrùn tó, etí gbọ́ nǹkan tí Ṣọlá Yusuf ń ṣe ní BCOS. Kó ẹ̀sẹ̀ tó wá di pé ó wá sí Amẹ́ríkà, inú wa dùn, tọ́jú pé àdúgbò wa ní Ṣọlá wa la fi kọ́ ọgbọ́n bí a ó ṣe máa sọ̀rọ̀ sí àwọn tó wà nílé lásìkò tí nǹkan ti dàrú nílé. Tábàtà ti sọ̀lú di bàtàbàtà. Táwọn èèyàn wọn ò sì gbédè ìlú wọn mọ́. Àwa rí Ṣọlá ní Ṣọlá ọgbọ́ kéwú, ó tún gbọ́ Yorùbá. Káwọn ṣe sọ pé kíni, inú mi ṣáàdùn pé Ọlọ́run fi Ṣọlá ṣe àǹfààní fún àwọn ọmọ Yorùbá tó fẹ́ mọ ibi tí wọ́n ti wá àti ibi tí wọ́n ń lọ. Bó tiẹ̀ sọ pé òun ò fẹ́ ṣe, níbo ni ó gbé gbà? Ṣe bí ẹ fi mí lọ́rùn lẹ̀. nígbà àbá fi lọ́rùn lẹ̀ tó a ṣe kiri kan tó bá ṣe pé a sì dẹ́rù bà pé tó o bá lọ gbogbo Ìbàdàn la máa tà fún gan. Kíákíá. But seriously, mo fẹ́ rọ àwọn èèyàn tó ń gbọ́ Yorùbá Gbòde lọ́sọ̀ọ̀sẹ̀ pé àǹfààní tí olóòtú wa ń gbé wá sórí Yorùbá Gbòde regularly kò wọ́pọ̀ láàrin àwọn èèyàn wa. Ní àǹfààní yẹn, ìmọ̀ tó jinlẹ̀, Yorùbá tó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, bó tiẹ̀ yẹ pípẹ́ gan ló ti kọ́ ọmọ Yorùbá. But seriously, inú mi máa ń dùn every Sunday pé àtúnbọ̀ ń bí yìí o, àdé kọ́ ẹ̀kọ́ tá a máa kọ́, olóòtú ni ó gáàdì ẹ̀, but àwọn èèyàn jàǹkànjàǹkàn táwọn náà gbọ́ èdè tí wọ́n sì ní ìwà, tí wọ́n sì ní ìrètí àti ìfẹ́ fún ilẹ̀ Yorùbá. Àwọn tá à ń pè àwọn bíi dókítà ọlọ́pọlọ, ẹnjìníà Thomas, Ọ̀túnba HOO àti a lè máa dárúkọ gbogbo wọn lọ, àwọn tí wọ́n ń pè ní adarí kìlìwàlẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tá àti ẹ̀ dárúkọ wọn táwọn náà tó ń wá tí wọ́n fi kún nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Inú mi máa ń dùn débi pé ó fẹ́ dá mi lójú pé gbogbo nǹkan tá à ń wáyé láìpẹ́ láì jìnnà láàrí. Ẹ ṣé. Amen. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá àmúyé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, àgbà ò ní tán lórílẹ̀, a máa rí yín bá, àjíǹde ara ó máa jẹ́ fún yín. Èmi náà fẹ́ máa mògì torí mo fẹ́ máa yọ̀ǹgì bíi tiyín o. Kẹ́gbó kẹ́tọ́ bàbá pẹ̀lú owó ṣarọ́. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú àtìlẹ́yìn Yorùbá Gbòde. Ẹ kú ìfọkànsí, ẹ kú ìfọmọnìyàn ṣe fún ìran yín. Ẹ ṣeun, a dúpẹ́. Bákan náà, bàbá Bánkọ́lé wà níbí. Mo dúpẹ́ pé wọ́n wà níbí. Bàbá Bánkọ́lé, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹnjìníà àgbà, mo kí yín pé ẹ kú iṣẹ́ ìlú ní gbogbo ọjọ́ pátá ní gbogbo Sunday. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi lẹ́tùn ti ṣe lábẹ́nú kó tó di ọjọ́ Sunday. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojú òní yín ti ẹ̀ ní tẹ́. Ẹ káàbọ̀, ẹ kí àwọn èèyàn. Ẹ ṣé púpọ̀ olóòtú, mo kí gbogbo ìjọ
a kú ìsinmi ọjọ́ òní. Bàbá Mm. mo kí gbogbo àwọn tó wà lórí ètò. Professor Dr. Joshua Ojo, mo kí yín o, mo rí i pé ẹ ti wọlé. Ẹ káàbọ̀, ọ̀dẹ̀ ò dàbí o. Ọ̀túnba mo kẹ́yìn náà, ẹ kú ìrìn láti ṣe ìrántí orúkọ ìlú tán lẹ́ lọ́mọ. Ẹ kú ẹ ìrìn, ẹ máa káàbọ̀ try ọ̀túnba, again. ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀, òní ni a tún tẹ̀síwájú lórí ètò tá a bẹ̀rẹ̀ ní ìjẹ́ẹ̀dógún, torí pé àsìkò tó láti parí ètò náà. So àwọn olùdálẹ́kọ̀ọ́ wa Professor Joshua Ojo, àwọn náà dẹ̀ ti wà ní ìkàlẹ̀. So báwọn yẹn bá ṣe ń dé, olóòtú a máa bá ètò náà lọ. Ẹ ṣé púpọ̀ olóòtú. Olóòtú ẹ ṣé o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ ṣeun. So ẹ̀yin èèyàn wa, à ń retí dókítà ọlọ́pọlọ. Wọ́n ní àwọn darapọ̀ mọ́ wa láìpẹ́. A máa rí wọn nígbà tí wọ́n bá dé. Ní ìjẹ́ẹ̀dógún ni a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí GMO, àtọ̀ọ́dá. Kò sí nǹkan míì tá a tún lè pe GMO ju àtọ̀ọ́dá nǹkan, ó sì faramọ́ ìrè oko. A ti wá mẹ́nu lé à ń wò ṣé ibi ni o àbí re o, àgbọ́ àti ìmọ̀, torí wípé ẹ̀là lọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni, má tàn mí ní bẹ́ẹ̀ kọ́. Ẹ rántí àwòrẹ́rìn jọ̀hún bó ṣe rí nù. Alàgbà Joshua Ojo, mo dúpẹ́ pé ẹ tún wá, ẹ darapọ̀ mọ́ wa lónìí, ẹ bínú. Bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ yín pọ̀ ní ilé Ọlọ́run, síbẹ̀síbẹ̀ náà ẹ tún fi sílẹ̀. Ẹni tó ń fi tiẹ̀ sílẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni, ọba òkè ó mọ̀ gbọ́ ti yín ní gbogbo ìgbà. Ibi tí a bá ọ̀rọ̀ dé ni pé kí ni GMO táǹwì, màá fà lé alàgbà Bankole lọ́wọ́ kí wọ́n máa fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kémi ò tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà níbi tí abákiní ọ̀ǹdé. Bá a ṣe ń wò ó, nítorí pé ó jẹ́ àtọwọ́dá, ẹ bá wa yànnàná ewu tó lè wà ń bẹ̀, torí pé Ọlọ́run ṣe tiẹ̀, àwọn èèyàn náà ń ṣe tiwọn. Ọlọ́run tó ṣe tiẹ̀ kò lọ sùkúù kọ̀ọ̀kọ́ nǹkan kan, ẹ̀kọ́ ni àwọn èèyàn kọ́ tí wọ́n fi láwọn ó ṣe GMO. Ẹ wá bá wa ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Níbo ni a wà lórí rẹ̀, lórí ó léwu tàbí kò léwu? Ẹ ṣeun. Arúgbó gidigidi o, yèyé olóòtú, mo dẹ̀ kí yín kú ọjọ́ òbí mà. Ẹ ṣọ̀pọ̀ lórí àlàyé lórúkọ ti Jésù. A kí gbogbo ilé, mo dúpẹ́ gidigidigidi fún ipò ọlá tẹ́ fi wá sí láti bá ẹ̀yin àgbààgbà èyí tá à ń wojú yín, tá à ń wò lókè. A dẹ̀ dúpẹ́ fún iṣẹ́ Ẹ ibi ṣeun tẹ́ ń ṣe. sà. A dúpẹ́ pé ẹ ò gbàgbé wa ní ilẹ̀ Yorùbá. So Àmín. ẹ ṣe gan ni a dúpẹ́. So gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe kókó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìjẹ́ẹ̀dógún, kókó ibẹ̀ ò ní bí àwọn bàbá Bankole bá yẹ sọ, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ. Ká tó máa yànnàná ibi tó kù, ohun táwọn èèyàn tó ń sọ ni wípé àwọn ti mú èso tí Olódùmarè fún wa, àwọn ti ṣàtúnṣe lórí pé ó ti wá improved. Ohun tó wà bẹ́ẹ̀ ni wípé nígbà tí wọ́n bá ṣe yẹn tán, kò ṣeé ṣe kán fún wa ní èso yẹn ní ọ̀fẹ́, torí bí ohun tí irúgbìn mo ń pèlè so irúgbìn, iṣẹ́ irúgbìn pé bí Ọlọ́run ṣe dá irúgbìn ni wípé tá a bá mú irúgbìn tí a bá ní ewúro kan báyìí, ó máa di igba, ó máa di irú, èèyàn máa fi bọ́ ọ̀pọ̀lọpọ̀.
torí tí máa gbìn á sọ ọ̀pọ̀lọpọ̀ jáde màá jẹ lára rẹ̀ màá ti gbìn so ó wà ó a máa propagate ara rẹ̀ lọ síbẹ̀ síwájú so kò ṣeé ṣe kí ẹnìkan ká ní pé lóòótọ́ tiẹ̀ náà ń ṣe pé wọ́n ti wá sọ kí nìyẹn irúgbìn yẹn wọ́n ti sọ di ọ̀tun tó dára gidi kò ṣeé ṣe kán fún wa lọ́fẹ̀ẹ́ tó tí wọ́n bá ti fún mi lẹ́yọ̀ kan tó jẹ́ irúgbìn tó dẹ̀ jẹ́ irúgbìn lóòótọ́ mi ò nílò láti lọ sọ́dọ̀ wọn mọ́ so káfí yẹn wò so ohun tí eléyìí tó túmọ̀ sí ni wípé ohun tó ń mú wa yìí ká má jẹ́ sọ pé wọ́n máa deliberately ohun tó ń pè ní GURT genetic URT to restrain the genetic use restriction technology so láti ṣe wípé kò ní lè so mọ́ o gbọ́dọ̀ máa wá sọ́dọ̀ wọn ni lọ́dọọdún lójú tèmi gẹ́gẹ́ bí àwọn bàbá wọn kọ́lé sọ ní ìjẹ́dógún tẹ́bá ìyẹn lásán ó tó ìyẹn lásán àti ọ̀rẹ́ gbé léyìí kò bójú mu ká ní pé wọ́n tẹ̀ mọ́ ń ṣe gan ká ní pé tó dára tí kò faragbún wọ́n láti restrict ẹ̀ but number 2 kò wá rí bẹ́ẹ̀ torí bí Olódùmarè ṣe ẹ̀dá nǹkan ni wípé kí tẹ́nbàjọ́ ń for sustainable development kí nǹkan kọ́ ló máa wà láti ìrandíran títí láti local authority kó lè wà bẹ́ẹ̀ ó ní bí ọlọ́run ti ṣẹ̀dá ẹ̀ nígbà tó bí wọ́n ṣe define species àwọn oníbọ̀ọ́lọ́jì òní pé species jẹ́ àwọn irú méjì tí wọ́n lè dàpọ̀ kí wọ́n bí ọmọ jáde tí wọ́n bá ti jìnnà síra wọn Elédùmarè kò gbà láàyè kò gbà kí wọ́n máa ṣe irú kan báyẹn kó wá di ṣèyàn ṣẹranko or something like that ọlọ́run kò fọwọ́ sí kò dẹ̀ fẹ́ ká máa ṣe irú ẹ̀ so èso ohun tó ń pè ní GMO yìí ohun tó ń ṣe ni pé wọ́n á mú àwọn nǹkan tí wọ́n rò pé ó dára lára irú nǹkan mìíràn bóyá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ó jẹ́ lára bacteria wọ́n á mú wá sí ara ohun ọ̀gbìn wọ́n ṣe fún èèyàn náà wọ́n ṣe fún ẹranko náà wọ́n lè mú tó mú kí ajá máa gbó kan fi sára ewúrẹ́ tó bá fi síbẹ̀ láti lára ẹ̀yìn ẹ̀ tó dẹ̀ dàgbà mọ́ ẹ̀rí pé ewúrẹ́ á máa gbó bí ajá so ó dẹ̀ wà tán ti ṣe kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹnu ó lọ́pọ̀ báyìí bẹ́ẹ̀ ní ti ọ̀rọ̀ oúnjẹ yìí wọ́n á mú irú nǹkan tó fẹ́ fún àpẹẹrẹ wọ́n máa mú bacteria kan tí wọ́n ń pè ní bacillus thuringiensis bacteria yìí ó máa ń mú àwọn protein tó wà toxic sí àwọn ẹranko jewéjewé àwọn insect tó máa ń jewéjewé tó máa ń ba nǹkan ọ̀gbìn jẹ́ so there is a natural insecticide ó máa ń lé àwọn kòkòrò sá kòkòrò tó bá jẹ́ ó máa gbẹ̀mí mì ni so wọ́n ní kí ló wà lára bacteria yẹn tó jẹ́ kó lè máa ṣe nǹkan tó ń ṣe yẹn wọ́n á yọ gene yẹn wọ́n wá fi sínú gene ti ohun ọ̀gbìn bóyá ẹ̀wà fún àpẹẹrẹ so àgbẹ̀ tó wá ti dénú ẹ̀wà yẹn á bẹ̀ sí mú protein tó wà toxic yẹn á máa mú jáde nípa èyí àwọn insect yẹn àwọn kòkòrò yẹn wọn ò ní lè wọ́n máa sá so wọ́n á ní pé wọ́n sọ pé ẹ̀wà rí kan bí pé a ti ṣe ẹ̀wà tó yẹ pé fúnra rẹ̀ ló ń lé kòkòrò jáde wípé a ò nílò láti máa lo insecticide mọ́ a nílò láti máa lo pesticide mọ́ gbélé dà so ojú tó fi mú nìyẹn tó fi wò so ohun tó ń ṣe ni wípé wọ́n mú irú láti ẹ̀yà kan láti ẹ̀yà bacteria wọ́n mú wá sí ẹ̀yà mìíràn tí í ṣe plant Olódùmarè fi àyè gbà tán bá ṣe naturally kò ní ṣeé ṣe because gẹ́gẹ́ bá ṣe sọ ṣáájú àwọn bàbá wa láti jọ aláyé ti dáyé ni wọ́n ti máa ń lọ nǹkan mọ́ra wọn tẹ́ bá ní nǹkan tó dára lára ọkùnrin tó fẹ́ obìnrin ọmọ tó máa bí á mú lára àwọn méjèèjì so tá bá ń ṣe báyìí tá bá ṣe repeated breeding we can have improved varieties tá dára àkùkọ òyìnbó àkùkọ orí bẹ́ẹ̀ tí máa ń sọ oríṣiríṣi àkùkọ Greek wọ́n lè
mú wọn sórí ẹyin wọn. So bet wọ́n gbọ́dọ̀ súnmọ́ra, tán bá súnmọ́ra Elédùmarè fi àyè gbà débì kan dẹ̀ ní, débì kan ni. Ṣùgbọ́n láti wá máa mú lára nǹkan tí ó jìnnà sí ara yẹn, ibẹ̀ yẹn dẹ̀ ni àwọn WHO àti gbogbo àwọn tó jẹ́ organization ohun tó fi ń define GMO nìyẹn. Torí pé àwọn tó bá fẹ́ rú wa jẹ, tó bá fẹ́ ṣe arúmọ jẹ, wọ́n á ní kí ni ìtumọ̀, kí ni àtọ́lá nǹkan tá ń ṣe, ohun tá ti ń ṣe láti ayédáyé náà ni, a kàn ń ṣe kó lè fast rárá. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé wọ́n mú nǹkan lára species mìíràn, in fact lára kingdom mìíràn, wọ́n mú wá sí another kingdom. So torí pé a ní technology láti ṣe eléyìí náà ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni naturally kò ṣeé ṣe. So tán bá dẹ̀ ṣe báyẹn, ìyẹn náà pè ní GMO. Àwọn ewu tó wà ń bẹ̀ ni wípé kíní yìí kì í ṣeré ọmọdé ara àtọ̀. Àkànlé máa tọwọ́ bọ ohun tí olódò tó fi pamọ́ lójú bàṣàbàṣà ní pé àti gbọ́n tán àti mọ̀ tán. So ó clear, and èmi kọ́ ni mo sọ, ní ìjẹ́dógún mo sọ wípé àwa náà, èmi náà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí mo kọ́ ó faramọ́ díẹ̀, but ibi èyí táwa kọ́ ó jẹ́ tá à ń pè ní eré ọmọdé tá a bá fi wé ohun tí àwọn arábì tó ní wọ́n ń ṣe, because a máa ń tọwọ́ bọ ohun tí ò lẹ́mìí inú atom, ká lọ sínú nucleus ẹ̀, a lè fi neutron, a lè fi proton, a lè fi nǹkan báyìí ká fi bombard. So a wọnú lọ pẹ̀lú agídí, a cause reaction. Wàhálà wà ń bẹ̀, àǹfààní wà ń bẹ̀, kò jù yẹn lọ. But ohun táwọn ń ṣe ni wọ́n ń ṣe fún tó ní ẹ̀mí, wọ́n ń ṣe fún a living cell. The DNA is the most complex structure in the universe, and the process tó fi ń tọwọ́ bọ yẹn kò wà precise at all. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, gbogbo ìwé ló sọ bẹ́ẹ̀, gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀. So ara nǹkan tí irú ẹ̀wà tán sọ yẹn báyìí sọ lẹ́nu ó dùn bí kí ló burú nù ẹ̀. Ohun tó wà bẹ́ẹ̀ ni pé nígbà tán bá ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ protein mìíràn ló máa ń jẹyọ ń bẹ̀ torí the process is not precise. So àwọn tí a tẹ̀ tí mọ̀, so àwọn tá a mọ̀ lásán táwọn yẹn mọ̀ tó ti ṣe tó ti kọjá de, ọ̀pọ̀lọpọ̀ protein mìíràn ló máa ń wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ wà toxic sí àwa nínú èèyàn nígbà tó bá dé nínú wa. So that is the scientific basis ohun tá à ń sọ, kò wà precise. Kódà nígbà ohun tá a ti rí gbé nígbà tó máa mú trait yẹn tó máa mú dáadáa bt, wọ́n ti máa ń modify gan fúnra wọn torí kó lè wà express properly. So what is not even the natural one, that is another thing. Kódà tó bá jẹ́ natural one gan náà, ewu ṣì wà ń bẹ̀. So ohun tá à ń sọ ni pé process yẹn kò wà precise at all. Ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ other proteins jáde tó dẹ̀ léwu. Á dẹ̀ affect gut wa, gut nínú gut wa, intestine wa, gbogbo kí ni wa báyìí. Ọ̀pọ̀lọpọ̀ bacteria ló wà ń bẹ̀ náà tó dẹ̀ ń ṣe wá láǹfààní. So tẹ́ bá kàn gbọ́ àwọn àlejò wa bá wọn anyhow, ó máa ń fa wàhálà. So kí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ogunlọ́gọ̀ ìwé, ogunlọ́gọ̀ research ló ti fi hàn ó máa ń fa cancer wàhálà rẹ̀, reproductive toxicity, ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ̀ tí wọ́n ti ṣe ìwé ẹ̀ tí mo dẹ̀ fi ṣọwọ́ ní ìjẹ́ẹ̀dógún lára, because nígbà tí orílẹ̀-èdè Mexico tó ní pé àwọn ò fẹ́ GMO nínú tortillas wọn àti dough wọn mọ́, àwọn Amẹ́ríkà ní pé ara o, ìwé tá a jọ fọwọ́ sí ní ti òwò kò fàyè gbà wípé o ò lè ra kí ni wa mọ́. Wọ́n ní pé àtúgbà àrà mọ́, wọ́n ta sí pé àfẹ́ àgbáláyé nínú tortillas. Wọ́n ní pé ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní tó gbé so wọ́n á gbé up over 66 research studies tó gbé ẹnikẹ́ni ò lè rí wí sí, kò sí àní nípa wọn. So wọ́n gbé jáde, so ìyẹn dẹ̀ wà ní gbangba. So ẹ jẹ́ kí n sọ nǹkan kan, tí wọ́n bá fẹ́ approve àwọn GMO yẹn, ohun tó máa ń ṣe ni wípé wọ́n á ní pé iléeṣẹ́ tó ń ṣe òun ni kó lọ ṣe study wa, safety study. Kódà èyí tó ń ṣe ní Nàìjíríà fún ẹ̀wà àti ìjẹ̀wà báyẹn láti 2015 kò sẹ́ni tó ṣe study, kò sí study. Bẹ́ẹ̀ èyí tó máa ṣe gan tó máa ṣe study gan tó wọ́n á ní kán fún rat, àwọn ẹmọ́, àwọn eku, kán fún jẹ ká wo tó máa ṣẹlẹ̀ sí wọn, torí pé àjọra mamas jọ ni wá, mamas làwọn náà.
so káwo tó máa ṣẹlẹ̀ sí wọn but there's one particular story tó clear àti Sierra Leone ní France nígbà táwọn Monsanto ibi táwọn bàbá Bankole náà wọ́n làwọn ti ṣe ń bẹ̀rẹ̀ gbà tó ń ṣe study tiwọn tó fi gba approval 90 days ni wọ́n fún àwọn ikú yẹn ní kíní ẹ̀jẹ̀ mọ́ ìyẹn náà pè ní subchronic test nìyẹn àwọn Sierra Leone group wọ́n wá mú the same strain of rats wọ́n mú same oúnjẹ àgbàdo yẹn wọ́n fún wọn wọ́n wá ṣe fún 2 years tí bá rí ó wà lára kan tí mo fi sọwọ́ sí wàsà ẹ̀ rí cancer tumor oríṣiríṣi tó jẹyọ ń bẹ̀ so ara ibi tó ti fẹ́ fi pe ajá lọ́bọ̀ fún wa nìyẹn wọ́n á ṣe chronic wọ́n kàn ṣe ní wọ́n lè fún jẹ ní ọjọ́ péréte wọ́n á ní pé ẹ̀rí báyẹn kò sí wàhálà so ohun tó wà lẹ́yìn ẹ̀ ó máa ń ṣe díẹ̀ kó tó jẹyọ ohun tá a rí nìyẹn kódà ohun tá a mọ̀ níbi àwọn kan tá ń pè ní epigenetic toxicity kódà tó gbé títí ẹni tó jẹ́ tàbí eku yẹn tó máa fi kú kò ní farahàn lára ẹ̀ kọ́bọ̀ ṣùgbọ́n àwọn ọmọ tó bá bí lẹ́yìn ló tún máa jáde amọ̀rú ẹ̀ these are epigenetic toxicity so ohun kókó tí tèmi sọ so nípa bí tẹ́ ṣe béèrè ọ̀rọ̀ wípé kí ni ewu tó wà ń bẹ̀ mo kàn fi ẹ́ ṣe àpẹẹrẹ kékeré nìyẹn ó pọ̀ rẹpẹtẹ tí wọ́n lè ti ṣe àlàyé ẹ̀ tàbí lè máa sọ tí bẹ́ẹ̀ bá ṣe ní àyè tó ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni wípé ó affect food sovereignty wa ó máa sọ wá di a ló máa tọrọ jẹ a máa gbábọ́ kiri kódà ojú yẹn lọ ìyẹn burú jáì Ọlọ́run jẹ́ ká lọ tọrọ oúnjẹ jẹ àgbàdo akọlọ Ọlọ́run ṣe wá látọrọ jẹ tí màá mu gàrí nílẹ̀ ó sàn ju jollof rice tí a lọ tẹ̀lé fún bẹ́ẹ̀ ohun tó wá burú ń bẹ̀ tó bani lẹ́rù ni wọ́n tó ń pè ní synthetic biology ó ṣeé ṣe kí wọ́n ṣe kí kánígbá àkàntọrọ jẹ́ ọ̀dẹ̀ fún ní kíní nìkan wọ́n lè ṣe kí wọ́n gbé ọ̀rọ̀ àìsàn yìí kékeré ni àwọn kan sọ àmọ́ pé kì í ṣe kékeré bet tá bá ti wo nǹkan mi tó lè jẹyọ lẹ́yìn ẹ̀ tí wọ́n lè fi because we are talking about the genes genetic tí wọ́n bá modify gene mi wọ́n lè sọ mí wọ́n lè sọ olú ẹ̀ dìdàkudà alágbàlọ́ ànídàkudà wọ́n because gene ló ń sọ bá ṣe máa ṣe bí ẹ máa tóbi sí bóyá máa rẹ́rìn ni o bóyá ẹ fẹ́ bóyá òwì láti lọ jọ́sìn ni o because ara tó ń ṣe genetic wà tó ń ṣe láti fi gbé àwọn Islamic jihadists for instance there are something like that tó ń sọ yìí pé you can use to control that medicine lè fi ṣe you can use to supply family planning things you can use it for vaccines so tó bá èyí rẹ nímọ̀ so ó léwu gidigidi láti Ọlọ́run jẹ́ kí ebi ẹni kópa wá so ọ̀rọ̀ ebi ó ti kókó but jù yẹn lọ wọ́n lè sọ̀yàn di ìdàkudà ìyẹn náà pè ní synthetic biology a lè jẹ́ oúnjẹ kan náà tó gbé a ní ẹnìkan lára kò ní ẹlòmíì lára torí pé wọ́n ṣe ohun tó ń ṣe sínú gene yẹn it will affect a particular race a particular gene wa race bá ṣe dá wà Yorùbá báyìí tá a bá wo gene wa ó dá yàtọ̀ ohun tó yẹ kí kárí bá ṣe rí tí àwọ̀ wa dúdú tí òyìnbó yàtọ̀ sí Yorùbá ó yàtọ̀ sí Chinese ó yàtọ̀ sí kìíní so bó ṣe rí nìyẹn so genetic nìyẹn wọ́n lè manipulate ẹ̀ nípa oúnjẹ so ewu tó wà ń bẹ̀ ó pọ̀ gidi ọ̀rọ̀ tó lóṣù máa mu àkọ́kọ́ ni ewu pé wọ́n lè sọ ẹni di ìdàkudà èyí tó tẹ̀lé ni pé ọ̀rọ̀ ebi dẹ̀ wọnú kí ẹni tí kò wọ́ mọ́ ìkẹta ní ti àìsàn tẹ́ ń sọ ó ṣe pàtàkì kó cancer ẹ bá rí ẹni tó ti ní kidney problem rí tàbí cancer tàbí all these autoimmune something àánú àṣeyàn àwọn tó ń ṣe kí ni so bó ṣe jẹ́ nìyẹn mà èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ ó tún wà ìwé ó fìdí mi lẹ́nu mo dẹ̀ fi lára àwọn ìwé yẹn mo fi jáde. ẹ ṣeun. ẹ ṣe púpọ̀ Professor Joshua Ojo. ẹ dákun ṣe ń gbọ́ ẹ ṣeun o ẹ dákun ẹnjìníà kí n tó gbé kinní fún yín ẹ jẹ́ kí dókítà ọlọ́pọlọ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde
Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde àti wò náà pé àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ o àfàìmọ̀ kọ́mọ̀jẹ̀ pé ọ̀nà ló jìn ẹ kàn sí àwọn èèyàn wa kí wọ́n lè bá a mọ̀ pẹ́yìn ni. ẹ máa ṣeun olóòtú ẹ má bínú ìgbà tí mò ń bọ̀ láti gbọ̀ngàn plane tí mo gbé wá ní kò tètè dé. ọ̀rọ̀ gbogbo ṣàṣe lórí alábàáhùn àfìgbọ̀ngàn ìṣá. ẹ ṣeun gan Dr. Ojo so far what you said nǹkan tẹ́ ti sọ it's so much germs of wisdom gan a máa gbọ́ ìyókù tẹ́ máa sọ ẹ ṣe gan olóòtú. ẹ ṣeun tó ó dọwọ́ yín o ẹnjìníà àgbà Babalógbòmọ̀ṣọ́ ẹ̀yin lẹ́wà ń bẹ̀ o mo ti gbé gbohùngbohùn fún yín ẹ gbà lẹ́nu mi ká ẹ sọ́dọ̀rin. ó dá ẹ ṣe púpọ̀ olóòtú ẹ gbóhùn mi. à ń gbọ́. a ti ń gbọ́ ní ìsìn. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. àwọn ará. ẹ ṣe púpọ̀ Professor Joshua Ojo mo kí yín ẹ ṣeun púpọ̀. àwọn Yorùbá máa ń sọ pé ìfẹ́ afẹ́ adìẹ kò dénú ọ̀nà pípa jẹ ló mọ tó ṣe bí òwe. àwọn gbogbo wa láti mọ̀ wípé gbogbo transaction ta ní pẹ̀lú àwọn òyìnbó tó ń wá láti òkèèrè wá èyí tí ò bá gbé wọn bẹ̀ wọn ò ní bá wa ṣe. gbogbo ohun tá à ń ṣe pẹ̀lú wọn ni wípé wọ́n ń rí nǹkan mú bẹ̀ ó ń gbè wọ́n òun náà ṣe ń ṣe fún wa. so ìyẹn jẹ́ kí ó jẹ́ kàyéfì bí àwọn èèyàn wa bí wọ́n ṣe rí ohun tó wà lẹ́yìn pé ká máa ṣe GMO yìí torí mo ti wo ọ̀pọ̀lọpọ̀ fídíò lẹ́nujọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ GMO ó dà pé àwọn èèyàn ń confuse pẹ̀lú hybrid mi wàá mọ̀ bóyá ẹ lè ṣàlàyé kí ni ìyàtọ̀ tó wà láàárín hybrid àti GMO fún wa bóyá tá a bá rí yẹn gbọ́ a mọ̀ kí la fẹ́ sọ ẹ jọ̀ọ́ sà. ẹ ṣe sà àdúgbò gidi òun náà ni mo tẹ́ láti sọ níbẹ̀ torí bí gẹ́gẹ́ sọ àwọn tó fẹ́ confuse wa gan wọ́n máa ń deliberately wọ́n máa ń fẹ́ sọ wọ́n fẹ́ mú ọ̀rọ̀ wá báyìí. hybrid ó jẹ́ ohun tó gbé ó lè ṣẹlẹ̀ naturally tí wọ́n bá gun ara wọn wọ́n á bí ọmọ that's a natural thing. ìyẹn ó lè jẹ́ láàrin ẹranko ó lè jẹ́ láàrin plant tó gbé tí wọ́n bá cross pollinate wọn wọ́n á mú èso jáde wá so hybrid yẹn so wọ́n á dẹ̀ mú lára trait tí ó dára bala ṣe máa sọ báyìí so is a process tá a mọ̀ so ó wà ìyàtọ̀ yẹn ni pé ó wà natural tí wọ́n bá mú adìyẹ láti Brazil àti àkùkọ Brazil àti adìyẹ bẹ́ẹ̀ ní Australia ara lé ni wọ́n family ni wọ́n tí wọ́n bá gunra wọn tó máa fi sórí ẹyin wọn ẹyin yẹn á di ọmọ torí pé species wọn ó wà súnmọ́ra nǹkan tó ṣe hybrid yẹn hybridization can only happen between the same species tó bá ti ń jìnnà síra wọn lọ kò ní ṣe ṣe mọ́ ibi tí limit dé àpẹẹrẹ tí mo fún wa ní ìjẹ́dógún òun ni tí wọ́n máa mú kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n bá fi sperm ẹ̀ tí wọ́n bá fi bóyá in vitro or somehow tí wọ́n bá fi fertilize ẹṣin ó máa bímọ torí òun ò jìnnà síra bẹ́ẹ̀ ọmọ tó máa bí yẹn kò ní jẹ́ kẹ́tẹ́kẹ́ kò ní jẹ́ donkey kò ní jẹ́ horse ó máa jẹ́ mule òun náà pè ní mule ó ní so àwọn tó ń breed mule ó ní ìdíjẹ́ fi ń breed ẹ̀ ó lè rẹrù ó lè tó wà majestic bí ẹṣin ó wà láàrin méjèèjì so bóyá tóyìnbó àti ànàgó tán bá fẹ́ ra ọmọ wọn á jẹ́ kí ló máa ń pè ní kí ló máa ń pè ìmọ̀ tá ń pè mulatto or something like that láàrin so amúlára ti bí amúlára bẹ́ẹ̀ tí yẹn ní pé wọ́n ṣe hybrid wọ́n jẹ́ same species GMO ní pé wọ́n mú species tí wọ́n tán mọ́ra tán dẹ̀ jìnnà gédégbé
bacteria kò tán mọ́ plant. There are different kingdoms. So bacteria is a microbe. Tó bá mú nǹkan lára rẹ̀, tó gbé ń bẹ́ mú part kan, part ń fẹ́ mú lára ilé nílé yìí, ń bẹ́ fi sára part ti kìíní, torí pé mo lè ṣe, mo mọ process mo lè ṣe. The process is not precise. Mo ń tẹnu mọ́ yẹn. The process is not precise. Tó máa dẹ̀ máa ṣe, wọ́n láti ṣe more than one event, ó kéré jù, various insertion. So it is totally kàlùkàlù. Jẹ́ kí n jẹ́ ọ̀rọ̀ kí n ló ń pè just try and error ní ọ̀rọ̀ yẹn. So ìyàtọ̀ láàrin hybrid àti GMO ni wípé hybrid is a natural process, nǹkan tó lọ́n fọwọ́ sí ni, tí àwọn bàbá tí wọ́n rẹ̀ ti ṣe láti ìjọta láyé ti dáyé. Ìyàtọ̀ ẹ̀ nìyẹn. GMO à ń fi ipá ṣe nǹkan tí nature kò fara mọ́, pé ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fa, máa ṣe àṣe pẹ̀lú pé a lè ṣe. So ìyàtọ̀ kókó tó ń bẹ nìyẹn. And ewu dẹ̀ jẹyọ ń bẹ. Hybrid ewu bẹ̀ ó mọ níwọ̀n. Gẹ́gẹ́ bí inú mi dùn gbà tí àwọn Dr. Yẹmi Akínbámijọ tó ń sọ last time, wọ́n sọ pa F1 seed. Tó bá ṣe hybrid yẹn, ọmọ tó bá kọ́ bí, tó bá èso àkọ́tọ́ mú jáde, ìyẹn ni F1. Ìtọ́ ń breed gangan, ìyẹn ni F1. Èso tó mú jáde, tá bá mú irúgbìn jáde, tá bá ní ká lọ gbìn, ó máa yọ o, bẹ̀tẹ̀ ọmọ tó máa yọ kò wà predictable, torí pé and after a few generations á wà unscramble, àtẹ̀ní rí nǹkan tá a fẹ́ yọ lára rẹ̀, àní rí yọmọ́. Bẹ̀ síbẹ̀síbẹ̀ at least ó máa gbé nǹkan jáde. Mo ní nǹkan ní ẹ̀yìn ilé mi nífẹ̀ẹ́ níbí tí mo gbìn, hybrid ni. ọsàn ni mo ọdún yìí á gbé ọsàn jáde fún mi, that mo ní picture ẹ̀. Ọdún kejì kí ló gbé jáde fún mi? Tangerine, bí tangerine kìíní. Ọdún kẹta àtọsàn àtangerine ló gbé sí igi méjì, mo ní picture ẹ̀. So it's so unpredictable. So ìyẹn kò wúlò fún ẹni tó bá fẹ́ jẹ́ àgbẹ̀, tó yẹ pé ó fẹ́ jẹ́ àgbẹ̀ tó pé tó fẹ́ fi máa ṣe oúnjẹ nìyẹn, tó ti ní àwọn tó fẹ́ supply. Bóyá iléeṣẹ́ kan tó ń ṣe kí náà ní gbé supply ní 20 tons of orange, kí máa mú tó máa jáde. So torí ìdí èyí, àwọn yẹn á lọ gba F1 seed every time. So ó ti wá mọ́ wa lára wípé àwọn àgbà seed wa lọ́wọ́ àwọn tó ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ hybrid ó ṣe máa mú ó ṣe same thing fún ètò yìí máa yé wa jù ní ti adìyẹ. Nígbà tá bá ṣe hybrid di adìyẹ bí a kí wọ́n pè wọ́n layer, tó bá jẹ́ layer ni a kàn máa yẹ yín lọ pẹ́tẹ́ ni. Àwọn grower bí a grower ló ń pè fún table, a kàn máa tóbi ní tiẹ̀ ní, kò ní bímọ. Tó bá ra. Ṣùgbọ́n ẹ dákun, adìẹ ń kò lè bí ẹyẹ ọ̀kín, bí ẹ ṣe ní tọ̀hún ó ṣe tangerine yóò ṣe gbogbo ẹ̀. Òótọ́ ni, kò lè bí nǹkan. Tẹ́ bá ra mẹ́wàá ẹ̀ pé máa lò ní Christmas, tí táṣà bá gbé tí ó bá ṣe mẹ́wàá yìí náà lè máa bá ní Christmas, tipátipá jẹ ó parí nìyẹn. Ẹ padà lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe. So ohun tó ń sọ ní gbé ṣé kí ló kí n má padà lọ sọ́dọ̀ wọn, ṣùgbọ́n wà ń bẹ̀ rẹpẹtẹ millions. Tí ò bá sí ń bẹ̀ ńkọ́, tí wọ́n bá tà fún wa ńkọ́. So ara nǹkan tí tó wà ń bẹ̀ nìyẹn. So GMO kò lè mú, is not natural, and kò lè mú seed jáde tí ó máa wà viable. Hybrid tó bá súnmọ́ra, tí wọ́n bá jìnnà síra jù, ohun tí nfa bó ṣe dáa nìyẹn, because a máa fi ọ̀tún wẹ òsì tọwọ́ lè mọ́. So a máa mú yọra ilé, a máa mú treat tara ilé lára. So ẹlẹ́dàá ò fi ọwọ́ sí kí a máa fẹ́ ara wa láàrin ìdílé, kí ẹ̀gbọ́n máa fẹ́ àbúrò, because trait wọn ó súnmọ́ra is consanguous marriage náà pẹ̀lú yẹn. So taba differ díẹ̀, for we need to have genetic diversity. Ìyẹn ni pé àmọ́ tó máa ṣẹlẹ̀ lọ́la bí ẹni bí èyí ṣe rí ọ̀la ó lè má rí bẹ́ẹ̀, ló jẹ́ kí bàbá lọ́kọ́ máa differ ní ọ̀rọ̀ ọ̀run. So àmọ́ èyí tó máa ṣàǹfààní. So ìgbà wàhálà kan lè dé
tó yẹ pé trait yẹn tí ó bá sí nínú mi ó lè jẹ́ inú ìyá mi mo ti mú tí bàbá mi ò ní á fara yìí á dẹ̀ á jẹ́ kí n survive and the other way around so ó dáa kí hybrid ni Ọlọ́run fọwọ́ sí láti bẹ̀rẹ̀ it should not be within a particular narrow family ó yẹ ká hybrid àmúlára ilé àmúlára ilé ṣùgbọ́n tó bá ti ń jìnnà síra bí mo sọ bí kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin àrígbá wà sterile torí Olódùmarè ti gbọ́ kí ó ẹ ti ṣe tinú yín but you can't continue this way ọmọ tó lè gbé jáde kò lè bímọ mọ́ because that weakness will go down the line so a fi pèlékè sí báyìí tó bá jìnnà gidigidi kò tẹ̀ ní mẹ́rin jáde a lè mú aláǹgbá ẹ̀yìn aláǹgbá ká ní kí spam ewúrẹ́ ká gbélé lórí nothing will come out from it so bó ṣe jẹ́ nìyẹn sà láàrin hybrid àti GMO. ẹ ṣe púpọ̀ alàgbà Òjó kí n tó pe àwọn èèyàn èmi kàn fẹ́ pe àkíyèsí ní orílẹ̀-èdè wa àbí ní ìlú Nàìjíríà èmi rò pé ìṣòro tá a ní kì í ṣe pé a ò nílẹ̀ tó tó wáyé pé a ò nílẹ̀ ni a sọ pé bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i ṣùgbọ́n a nílẹ̀ èmi rò pé number one security àgbẹ̀ ò lè lọ sóko ẹ̀rù ń bà wọ́n àti lọ sóko ìkejì tán bá lọ sóko iṣẹ́ tó ń kàyàn lẹ́yìn àfọkọ́rò àfi àdáṣá kì í ṣe àgbẹ̀ tó lè bọ́ orílẹ̀-èdè náà ń ṣe bẹ́ẹ̀ yẹn tẹ bá wo àwọn ìlú òkèèrè àwọn àgbẹ̀ wọn ń lo ọkọ́ wọn ń lo àdá wọn ní implement tán ń lò tó pé tán bá ti gbé síbẹ̀ báyìí iṣẹ́ tágbẹ̀ máa ṣe lọ́dún 5 wọ́n máa ṣe lọ́jọ́ kan so èmi rò pé productivity láti ṣiṣẹ́ lórí ní Nàìjíríà kì í ṣe wípé torí a nídìí èmi ò ní tèmi o mo fẹ́ káwọn èèyàn dá sí bẹ́ẹ̀ mo kàn ń sọ síwájú pé kì í ṣe wípé àìlègbìn àìlèṣe ni ó bá wa jẹ lórílẹ̀‐èdè yẹn bí kò ṣe wípé wàhálà tá a ní nípa ọ̀rọ̀ àìlèdúró sóko pẹ́ àgbẹ̀ tó bá lọ sóko ń sìn á make sure pé lẹ̀ mọ́ òun rí tó ń bọ̀ wájú òun rí tó ń bọ̀ lẹ́yìn kó tó lọ kó dàbí ayé ìgbà kan tó pé kílẹ̀ tó mọ́ tó pé oko nílẹ̀ máa mọ́ àgbẹ̀ sí nígbà tá a wà ní kékeré tètè jí lọ láyé tọmọ sóko. bẹ́ẹ̀ ni tẹ bá dẹ̀ tó ń bọ̀ wálé náà lálẹ́ rí i pé tọmọ sóko nígbà tẹ bá ètò ṣe ń pè ní tọmọ sóko gbà yẹn náà ni pé twilight yẹn last for maybe 20 minutes rí oòrùn yẹn á ṣe á bọ̀ á wà the far distance kẹ tó délé òkun ti kùn tó wá ló tọmọ sóko so but ayé ìsìn àgbẹ̀ ò lè ṣe gbogbo wọn yẹn mọ́ àgbẹ̀ gbọ́dọ̀ lọ ní kó rí i pé mo ti rí n tó ń bọ̀ wájú mo rí n tó ń bọ̀ lẹ́yìn kó dẹ̀ tètè kúrò lóko torí àìlèfọkànbalẹ̀ àgbẹ̀ láti dúró sóko pẹ́ ó jẹ́ kan nínú wàhálà tá a ní ìkejì ni pé tán bá tiẹ̀ ṣiṣẹ́ ọ̀gbìn náà kò sí pé à ń ríbi kó pamọ́ sí irú ibi ìta bá ń rìnrìn àjò láti ìlú kan sí ìlú kejì gbàtẹ́ bá fi máa rin bíi 100 kilometres rí àwọn barns àwọn silos táwọn kó nǹkan pa táwọn àgbẹ̀ ń kẹ́rù sí sódà kò ní bàjẹ́ àwọn tí wọ́n bá ti gbogbo tá a bá ti gbìn ní ọdún kan tá ò bá ti lè jẹ tán tá ò rí ìta tán ó bàjẹ́ nìyẹn àwọn tó bá dẹ̀ gbé lọ sọ́jà náà tó àbá rẹ̀ nira gbogbo ẹ̀wọ̀n gbogbo tòmátò ń sìn téèyàn bá gbé tòmátò lọ sọ́jà tí ò bá rí ìta lọ́jọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta ṣé ó fẹ́ gbé padà sí lọ sí Sókótó ni kò lè gbé padà ó ti bàjẹ́ nìyẹn so ara losses tá ń sọ́fà nìyẹn tó yẹ kí ìjọba wò kó tó di pé wọ́n wá ń lọ bẹ́ mọ́ ohun tí ò ṣeé ṣe torí gbogbo ohun tá à ń wò yìí ewu tó wà ń bẹ̀ pọ̀ ju àǹfààní tó wà ń bẹ̀ lọ lójú tèmi tó bá di ọ̀la ń sìn ẹ worú ìjọba tán ní l'Amẹ́ríkà lónìí ìtàn pé ìjọba Trump tó pé kò tẹ̀ lófin kankan ẹ bá àjọ jókòó kalẹ̀ kẹjọ ṣe ìpàdé pé òkè nǹkan báyìí la fọwọ́ sí fún ọdún 10 Trump ò tẹ̀lé gbogbo wọn yẹn ó lè dọjọ́ kejì kó sọ pé òun ò ṣe mọ́ kò dẹ̀ sí ní tẹ́fẹ́ fi ṣe ẹ wo gbogbo international treaties America ti sign pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ even ẹ wo North American Free Trade ẹ wo ọkàn jí lọ́jọ́ kan ló lọ ṣe executive kí lẹ́ ń pè lọ́dọ̀ yín alàgbà bí yìí ṣe ẹ̀yin Amẹ́ríkà kí lẹ́ ń pè èyí tí Trump ń ṣe sí executive pronouncement yẹn kí ló ń pè executive order. Executive ó kàn ṣe executive order
pé òun ò bá anybody ṣe mọ́ àti Canada àti Mexico òun ò bá wọn ṣe mọ́, ibo la fẹ́ gbé lọ? Tẹ́ bá lọ World Trade tó bá sọ pé ṣe báyìí, àìmọye ìdájọ́ tí World ICJ International Court of Justice gbogbo wọn tàbí ń ṣe t'Amẹ́ríkà ò tẹ̀lé. Ṣérú àwọn yẹn la fẹ́ máa bá deal, la máa sọ pé ẹni tó bá ti fún wa ní seed lọ́dún yìí wọ́n tó ń gbé bọ̀ lọ́dún tó ń bọ̀, wọ́n tó ń gbé bọ̀ lọ́dún tó ń lọ. No, a lè fọkàn sí pé Amẹ́ríkà máa fún wa ní seed consistently, a lè fọkàn sí. So ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa, we have to be self-sufficient gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìlú tí ò bá lè bọ́ra ẹ̀ kò ń ṣe ìlú. So àwọn èèyàn wa cheap way out of it náà ń wá, they are looking for the easiest way out of it. Ohun tó ṣẹ́rí security yẹn ló ṣe bámbárí ibẹ̀. Ẹ bá lọ gbé GMO wá, tágbẹ̀ ò bá lè lọ sóko, báwo ló ṣe fẹ́ gbìn? So àwọn èèyàn wa ò dẹ̀ ronú débẹ̀ yẹn pé àwọn olóṣèlú wa wọ́n ń wá ọ̀nà àbáyọ ni, kì í ṣe wípé n tó tọ́ náà ń ṣe fún wa. Kí n tó máa sọ̀rọ̀ lọ, mo rí pé alàgbà Wọlé òní ẹ náwó sókè, but ó dà pé bàbá ń fún ara nísìnyí díẹ̀, kò ní jẹ́ kí n lè fẹ́. Bàbá ṣe ní àkàtẹ́ máa sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ mute, ó yẹ kẹ́ ẹ mute. Mo ń kọ́ ọgbọ́n níbẹ̀ ni, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mò ń gbọ́. So bóyá tí ò bá yé mi ń bẹ̀ máa béèrè. Ẹ ṣeun púpọ̀. Alàgbà bí oyè. Nǹkan tí mo gbé síwájú mi tó ń dominate gbogbo tí wọ́n sọ ju Kissinger report tí mo gbé síta ní. Okay. Bẹ́ẹ̀ ni Kissinger report òun náà ṣe pàtàkì. Bàbá ẹ máa kọ́ wa ń pa ẹ̀ nígbà wo bá yá. Ẹ ṣeun. Alàgbà oyè Fúlẹ̀. Ẹ ṣé olóòtú. Incidentally, Kissinger report of 1974 yẹn náà ló wà lọ́kàn mi. Àwọn èèyàn yìí wọ́n ń ṣe olólùfẹ́ wa, wọ́n ò fẹ́ wa rárá. Kissinger report ó make explicitly clear pé ọ̀nà láti kàn sọ wá di báyìí, kó dẹ̀ máa fi nǹkan tó sọ wá di kan máa fi bú wa làwọn fẹ́ ṣe. Now, wọ́n gbé àwọn GMO wá, like bí alàgbà Òjó ti sọ, GMO tó bá máa increase yield nítorí pé wọ́n ti manipulate gene tó wà nínú a particular chromosome. Adé pé manipulation of the gene yẹn ló máa tún manipulate protein production. Tó bá jẹ́ pé bó ti sọ after 3 months, irú example tí Dr. Ojo give, after 3 months kò show any problem, but after 3, 4, 5, 6, 7, 8, 9 months, ó ń show toxicity, cancer all over the place. Supposing pé kí a má tiẹ̀ wà fertile mọ́ rárá to decrease the African population. Bí wọ́n ní pé 1.2 billion tá a jẹ́ l'Africa, ó yẹ káwọn decrease ẹ̀ padà wá sí 500,000. Supposing tó yẹ pé mo kàn ń rò ní o, supposing tó yẹ pé nǹkan tí GMO yìí máa tún bá a ṣe nìyẹn, ló máa ṣe fún wa rárá, kò ní bá a ṣe nǹkan tó máa ṣe fún wa nìyẹn. Gbogbo alamọ how smart black people are tó bá wà ní schools. Supposing GMO tó máa fún wa jẹ, ó máa tún lower IQ àwọn tó ń jẹ oúnjẹ l'Áfíríkà ńkọ́. Supposing ó máa retard progress wa, á dé enhance Kissinger's report of 1974. Àwọn èrò tó ń bá èmi nìyẹn bí alàgbà ti ń sọ. Just like most people, èmi náà mi wà familiar pẹ̀lú GMO púpọ̀. But as he's saying it, mo rí pé real danger ló ń loom right in front of us, and we must be very careful. Ẹ ṣé Bàbá Bánkọ́lé. Ẹ ṣeun Professor Ojo, mi mọ̀ bóyá ìbéèrè àbí rìmáàkì Dr. Bíoyè Fúlẹ̀ bóyá ẹ fẹ́ sọ sí nsìn kémi tó tún máa pe àwọn èèyàn míì.
bó ṣe rí náà ṣe sọ yẹn bó ṣe rí náà ṣe sọ yẹn bẹ́ẹ̀ nǹkan fẹ́ sọ ni wípé kìsìdá report yẹn àti èyí gan náà sà bẹ́ẹ̀ ṣe sọ ẹ ń express fear nípa the American state kò dẹ̀ sí àní-àní a gbọ́dọ̀ wà careful bẹ́ẹ̀ ó tó ń ṣẹlẹ̀ báyìí nígbà they are non-state actors àwọn ló ń tẹ̀ wọ́n push ẹ̀ àwọn oníṣẹ́ tẹ́ bá ṣiṣẹ́ sà Monsanto tẹ́ bá ṣiṣẹ́ rí gẹ́gẹ́ sọ fún wa so àwọn irú ọkùnrin tó ń pè ní Bill Gates ó fẹnu ara ẹ̀ sọ ó ní pé nígbà tó ń sọ nípa ọkọ̀ equation kan nípa climate change ó ní carbon dioxide ó ti pọ̀ jù so ọkọ̀ equation tó ń pè ní PSEC P ní population pé population gbọ́dọ̀ reduce by 15%. ó sọ lórí TED Talk ẹ jọ̀ọ́ anybody ẹ lè Google ẹ later TED Talk Bill Gates. so reduction yẹn ọ̀dọ̀ wa ló ti wá fẹ́ bẹ̀rẹ̀. ibo àmì ẹni tí ẹbí so ó fẹnu ara ẹ̀ sọ clearly ní ẹnu ọjọ́ mélòó báyìí ó ti gbé owó jáde 200 billion ló gbé over the next 20 years tó ń fẹ́ ná specifically lórí Africa láti fi ṣe àwọn nǹkan tó believe nínú so bá ṣe ń wo Kissinger report we can wo more recent development of non-state actors àwọn náà wọ́n ní ìtàn ṣe níbẹ̀ so ìyẹn wà níbẹ̀ and to do this result so most Europe wọn ò gba GMO yìí o in fact mo fẹ́ tẹnumọ́ yẹn ìgbà tí GMO tó wá sọ́dọ̀ wa around 2015 ló bẹ̀ sí náà gbé wá sí Nàìjíríà gangan gidi 2015 ìgbà yẹn dẹ̀ ni that was exactly the same time tí wọ́n kọ́ ní Europe tẹ́tẹ́lẹ̀ wọ́n ní pé tí Yorùbá ti sọ gbogbo Europe ló máa kárí but 2015 yẹn ni wọ́n ṣèdájọ́ wípé rárá o each nation ó lè opt out tó bá wù wọ́n and about 19 nations immediately including France, Germany, all the powerhouses in Europe wọ́n làwọn sí mọ́ kámá tẹ̀ mẹ́rin lọ sí ọ̀dọ̀ Russia wọ́n tẹ̀tẹ̀ gbọ́n kan so gbogbo àwọn orílẹ̀-èdè yìí gbogbo wọ́n ń ṣe mechanized farming wọ́n ń jẹun so mi ò rí nǹkan tó fẹ́ sọ fún wa tó fẹ́ fi yọ àfẹ́ta ọ̀rọ̀ yẹn fún wa tó yẹ ká tiẹ̀ gbọ́ those people wọn ò gbà wọ́n dẹ̀ ń jẹun gẹ́gẹ́ bí àwọn yìí olùtú sí sọ dẹ̀ ní problem tó ń sọ nílẹ̀ ilẹ̀ wa fertile ní drought wọ́n ní sọ wọ́n ní pé drought resistance kìnìkan àwọn tó burú jù bẹ́ẹ̀ ni lójú mi tí kò tẹ̀ ṣe gbọ́ I don't know how they justify that torí èèyàn ò ní pé kí hàn tẹ̀ ka ìwé herbicide resistant so wọ́n mú they call it Roundup Ready Roundup yẹn is a kind of herbicide fún tó ní glyphosate nínú tó bá ti gbìn so wàá gbìn gbogbo ẹ̀ lọ tó bá ti wá da Roundup yẹn sí wàá fi fín oko ẹ̀ Roundup á pa gbogbo àwọn weeds but ada Roundup Ready maize àbí àdásí ebi pípa báwo ni ẹ ṣe máa mọ ọgbọ́n wá number one it's promoting the use of herbicide anyhow number two herbicide tó wọnú àgbàdo lọ òní àgbàdo lára tó ní wọ́n ti yọ ohun tó máa fi pa àgbàdo lára wọ́n ti yọ kúrò but èèyàn ló máa jẹ àgbàdo yẹn and this glyphosate in particular is known to be carcinogenic instead of IARC cancer whatever it's a UN ó lè fa àrùn jẹjẹrẹ. ó ń fa àrùn jẹjẹrẹ so àmọ́ yẹn so and they are still marketing it ìyẹn ni wàá yé mi kò tí ẹ yé mi kí n má purọ́ torí ó clear kì í ṣe pé bóyá kìíní bẹ̀ wọ́n ṣàgbà pé àwọn lẹ́nu tó má ti sọ àní wọn ò dẹ̀ gbá nílùú wọn mọ́ so wọn kàn fẹ́ tì mọ́ wa lọ́rùn pẹ̀lú tìpátìkùkù ó tó ń ṣe nìyẹn. ẹ jọ̀ọ́ Baba Bankole ẹ jẹ́ make one sentence in response sí nǹkan tí Professor Ojo sọ òótọ́ ni non-state actors náà ń ṣe eléyìí from what we are hearing but ẹ má gbàgbé pé the military industrial complex is one single entity
State ló ń direct ẹ o. The state ló irú eléyìí tí Bill Gates ń sọ yìí tó ní pé òun lòún fẹ́ kó 200 billion wá. Irọ́ ni, they are all state endorsed. Tí US ò bá endorse gbogbo nǹkan tí Bill Gates fẹ́ ṣe ní Africa, he does not have the ability to do it. So the state are fully involved in all these things. I think you're not going to the deep state. Ẹ Because then state, you want to state gan. ẹ ṣeun. Thank you, Babankole. ẹ ṣe púpọ̀ alàgbà Wọlé òní mo rí i pé ó dà ìpọ́wọ́ yín ó ti ń tọ̀ nǹkan lọ ọwọ́ ti ń ròyìn. Eshegun Babankole, Professor Ojo Eshegun, thank you very much for your covering of this topic. Question méjì ni mo ní fún yín sir, but kí n tó béèrè àwọn question yẹn, mo kàn fẹ́ sọ wípé this issue of GMO, it reminds me of the issue of the Human Genome Project. Chairman, when they unravel human DNA, and it became possible actually to clone humans. The technology is there. The scientists have the capability now to clone a human. So once, for example, the human through the human genome process, the cloning process, you can bring back dead relatives. You can do whatever you want, and a lot of countries were against it because they said that the scientists, they call them mad scientists who want to tinker with, who want to play God. That you cannot play God just because the technology exists. And in fact, I thought that either in China or Japan, there was one scientist that was actually cloning human beings. So, Moko, I'm just using that as an example regarding how distasteful this issue of GMO food is. Now, having made that comparison, question méjì tí mo ní fún yín ni pé, our government wa irú Nigeria, for example, and who is advising the government? All these disadvantages surely there must be, before the Nigerian government agreed to introduce these GMO foods into our land, they must have an advisor or a body that is looking at this issue of GMO and advising. I mean, Bill Gates just can't come from nowhere and just start selling GMO seeds in Nigeria. The government must have allowed him, giving him a foothold. Either Bill Gates knew or Monsanto knew, whoever brought this seeds to Nigeria, somebody in the government must have given them the allowance to do it. That's the first thing. My first question. Question of Mickey Gini, somebody mentioned it 2 weeks ago. It is too late now that the GMO seeds are already in our system. And the question, is it true that it is too late, or can we still save the day with these GMO seeds? Thank you, sir. Thank you. So, Professor, the ball is in your court, sir. Yes, sir. Number one, nípa ti ọ̀rọ̀ cloning yẹn, ọdún the clone have no soul. There is only the physical, non-bedadi. Okay. So, I need soul. So we are not just some android biology entity. Yes, sir. So there's the soul aspect. In fact, there's the spirit. And the lali, we can spiritually, which does not apply to we need cloning. Then if I do the number one, I don't advise government. Somebody put a comment on the chat. Me, ó dà pé ìdáhùn sí ó tẹ̀sán nìyẹn politics di wàhálà. So Bill Gates ó wá sí ọ̀dọ̀ wa láìpẹ́ tó ń fún ní national honour, one of the highest national honour. So nígbà tí ọ̀gá wa Tinubu ààrẹ tán bọ́ sí àpò, one of the first visitors within the first few days was Bill Gates. So and again, Professor Ojo,
Yes, sir. Ó dàbí pé ṣe hàn pé hero worshippers ní wá Nàìjíríà. I like bẹ́ẹ̀ ni worship àwọn kò sẹ́ni tó máa bí Bill Gates bá wá gbogbo wọn ló máa fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ̀. bẹ́ẹ̀ ni. So ara problem ta ní nìyẹn sà. Ẹ máa continue ẹjọ́ ẹ má bínú. Bẹ́ẹ̀ni, so political power ni àwọn yẹn náà manipulate gbé o fẹ́ dé orí àti o fẹ́ di local government chairman o fẹ́ di kíní tó bá rí nǹkan ní tó ṣẹlẹ̀ ní Kogi tí this young man ló ń jẹ́ governor tó ṣe kúrò ń bẹ̀ Yaya Bello. tó ní káwọn níbi ẹ jókòó sit on the floor à ń rẹ́ lọ sí house báyìí o ohun tí ọ̀gá ìbàdí sọ the video was going around nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn so àwọn tó lọ ń ṣojú fún wa gẹ́gẹ́ bí a ṣe sọ ní ìjẹ́ẹ̀dógún tẹnìkan sọ ń bẹ̀ pé ẹni gbé ó yẹ ká gbowó ká jẹun ká kú ó sọ ju so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sà so ta ló advice gọ́ọ̀mẹ̀ntì ní pé in fact even House of Representatives to be fair to them ní last year ní November wọ́n ṣe public hearing kí ni mo ń sọ àwọn èèyàn wá gidi tán wá mú àwọn tó jẹ́ tẹ́bí nǹkan tó ń ṣe nìyẹn people came I remember one guy came from is it Kenya I think Kenya or Uganda tó wá sọ ohun tó ju wọn ti rí pé wọ́n ṣe sọ fún wa ní ilé ìtàn ti kó bẹ́ẹ̀rì kó alómi ọbẹ̀ jẹ́ this is our experience don't go so and I think they convinced the House of Rep àwọn ẹgbẹ́ ìmọ̀lá ẹgbẹ́ ẹ jẹ́ ká suspend further something irọ́ ni kò sí nǹkan tó ṣẹlẹ̀ so àwọn politician wa bọ́n ṣe máa dé ipò ìyẹn ni number one is anything other thing kò kàn wọ́n so tọ́lọ́mọ wa fún wa ní solution sí ìyẹn là ń wò so politics ẹ jẹ́ kí n mẹ́nu bà ilé yìí torí bàbá tí ọ̀rọ̀ yẹn kàn ó ti ṣaláìsí Audu Ogbe was once minister for agric mo sọ mọ̀ pé Buhari ló ń bọ̀ wá but 2016 nígbà tá a ṣe conference wa iléeṣẹ́ wa NGO wa living science a ṣe conference national GMO yìí la fi sọ̀rọ̀ ńgbà yẹn because ìgbà yẹn ó ṣe yẹn rúgbó bọ̀ ni bàbá yẹn ó send message sí wa goodwill message ìgbà tí mo kà á inú mi dùn sí bàbá yẹn bó tá a sọ ló ti rí ló sọ sínú message yẹn fún wa but he was the sitting minister for agric so kò ní fi gbọ́ ẹnu sọ̀rọ̀ so but ó sọ clearly tí mo gbé I have nothing bàbá yìí have nothing to learn from me ó mọ tó ń lọ ó dẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ọdún kọ́lọ́run fi ọ̀run kẹ́ lọ́tọ́ yẹn pé about a month ago ni náà lọ sí peter gbanre so it's a very so bet ọ́fíìsì ẹlòmíì gan wà tó gbé ó lè jẹ́ èèyàn gidi but ọ́fíìsì tó wà kò fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀ bọ́sán wa ní kó fi jọba ní kó ọ̀gá tó wà ti lè ṣe tá ní kó ṣe ó dẹ̀ yọ̀ǹda wa kó máa lọ so that is the major problem sir the second one is it too late ọlọ́run jẹ́ kó wà too late o because ibi tó ń bá rọ̀ bọ̀ nǹkan kan tí mo sọ ní ìjẹ́ẹ̀dógún tí mo dẹ̀ mẹ́tẹ́nu mọ́ ni pé gbogbo àwọn tó ń lo GMO yìí bí ìgbà tó ń ṣe eré ni kí náà ń lò wọ́n fi GMO sínú granola oil kí wọ́n fi milk lára GMO cow ó wà lára kínní percentages wọn in fact ní Brazil báyìí ohun tó ń sọ ní pé tí percentage from GMO origin tí ò bá tó 1% wípé it's not GMO over the phenomenon ṣe bàtí mo wo tè ní Nàìjíríà 4% ní lòfin wa sọ pé láti fi label pé we must label it so because ibi tí kókó wà nìyẹn America China Brazil àwọn tó ń Argentina àwọn tó ń ṣe GMO ni bí àwọn èèyàn wọn ò fẹ́ tán bá label ẹ̀ àwọn èèyàn wọn kì í rà so they were dubious in doing the labeling wọ́n ṣe arúmọ̀jẹ́ tí kò ní yá àwọn èèyàn dáadáa ohun tí mo ń sọ sà ní wípé I don't think it's too late kó má bàa late dẹ̀ ni inú mi dùn gidi nígbà tí àwọn bàbá kọ́lé tán pè mí gbà tí mo rí ìgbé end discourse tẹ́ni gbé ẹni bá fẹ́ wá sọ̀rọ̀ tó yẹ ni mo lè dúpẹ́ pé ẹ̀fà yìí gbà mí it's not ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ wa ni pé staples wa that is the point I am making àgbàdo èrè kí ló tún kí la ń jẹ wá jẹ àgbàdo wá fi ẹ̀kọ jẹ àmàlà wá fi mọ́ínmọ́ín wá fi jẹ̀kọ
wàá jẹ so oúnjẹ tá à ń jẹ regularly and then wọ́n ti ń lọ sí rice báyìí gẹ́gẹ́ mo ń sọ even Europe ta ni pé wọn ò bá GMO yẹn many of them wọn ò cultivate wọn ò gbà kán gbìn torí pé GMO yẹn tí tó bá lọ fertilize tó bá cross pollinate ohun ọ̀gbìn mìíràn á affect biodiversity wọn for environmental concern bẹ́ẹ̀ wọ́n sì ń gbà láì kan kó wá but wọ́n á ní limit number one ní ọ̀dọ̀ wọn ní Europe 0.9% tí ó bá ti ní 0.9% tó jẹ́ GMO ẹ gbọ́dọ̀ label ẹ̀ pé contain GMO ẹ gbọ́dọ̀ label ẹ̀ so ó wá kù lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ rà kó rà 0.9% ọ̀dọ̀ wa mọ́tà ń jẹ tó gbé gbogbo ẹ̀wà yẹn gan is almost 80% because a kàn fi epo díẹ̀ sí a fomi sí a fi iyọ̀ sí ẹ̀wà yẹn di everything là ń jẹ kí gbé bẹ́ẹ̀ a mú lára ẹ̀ ayọ̀ a fi ń ṣe pastry a fi ń ṣe oúnjẹ supermarket so it's a staple ni fún wa a jẹ ẹ̀wà a fi ẹ̀kọ jẹ ẹ̀kọ GMO ẹ̀wà GMO so ibi tó ń bá bọ̀ ni wọ́n ti ṣe méjì yẹn báyìí 20 whatever ní èrè last year ní àgbàdo wọ́n ti ń bọ̀rọ̀ bọ̀ sí ọ̀dọ̀ rice. ṣé wọn tí ìdórí kasabasa. wọ́n ti ń mọ bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀ náà ti list bẹ́ẹ̀ bá wọ́n ti in fact that's another thing èyí tó ń sọ là ń gbọ́ in fact thomas gba labelling because even if they do it láì sọ fún yàn kí la fẹ́ ṣe ń pẹ́ so bí ẹni pé because òfin wa gan because mo gbọ́ ọ̀gá NAFDAC ó lọ sọ̀rọ̀ ní orí amóhùnmáwòrán ní I think about 3 or 4 weeks ago so wọ́n bí léèrè á ní I'm a food freak mi lè wo nǹkan láì mi lè ra nǹkan kí n má wọlé bẹ́ẹ̀ lẹ̀ wọ́n ní ẹ ṣe é mà èyí tó nílé àwọn tí tọjà ń kọ́ ṣé wọ́n lé bẹ́ẹ̀ tó tá bá lọ ra lọ́jà ṣé wọ́n lé bẹ́ẹ̀ lẹ̀ kò rí nǹkan sọ sí yẹn because gbogbo òfin yẹn ó ń dá lórí pé processed food alùláyélé so àwọn percentage yẹ tó bá ṣe mọ níwọ̀n so ìyẹn the horse has left the barn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní ìjẹ̀dógún lórí àwọn yẹn èmi ò dẹ̀ gbà personally lélẹ́yìí o èmi ò gbà pé ìyẹn máa ṣe láàfin kó sì kẹta lè ṣe a lè rìn kó rí máa ń mì a lè so tó bá jẹ́ pé ó ní a few percentages gbogbo wọn percentage ló wà ń bẹ̀ tó ti ju 0.9 lọ ní Europe we must label it 0.9 ọ̀dọ̀ wa 80-70-90% GMO ni kò dẹ̀ sí label kò dẹ̀ sí kíní so wàhálà nìyẹn and one thing tẹ̀síwájú we must stop them sir a kò gbọdọ̀ jẹ́ kó tẹ̀síwájú bẹ́ẹ̀ so it's not too late now. So what can we do to stop them sir? Ẹ̀yin àgbààgbà lẹ́ẹ̀ máa bá sọ ọ́ tó lẹ́ẹ̀lì mi ṣe wá o honestly torí mo ń gbàdúrà mo ṣe ń wá gbé Ọlọ́run fún àwọn bàbá àti màmá yìí Ọlọ́run fún wọn ṣe o wọ́n mọ ohun tá a máa ṣe lórí ẹ̀ torí èmi ò mọ̀ impunity ni sà á ní òfin gan tó òfin tí wọn kì í follow òfin yẹn the laws are very lax on its own ẹni tó bá ń ṣe product òun ló máa wá mú risk assessment wá fún yín ibo náà ti ṣe irú yẹn and there is no toxicology testing. Wow. Very simple kí ni o kò sí it's not rocket science ẹ̀wà yìí tí ó dàbí ó dà máa fún ajá jẹ ọ̀ máa fún olóògbé jẹ adé wò ó tó máa ṣẹlẹ̀ sí láàrin kíní kan simple wọn ò ṣe yẹn they be talking theory where yes if you do this we know this and their risk assessment is so lousy mo fi reference kan fún wa ní ìjẹ̀dógún pé ó dojú ti ní ẹ̀tẹ̀ kà wá sí mo sọ wípé nígbà tí lè fa ìwé tí wọ́n fi kọ tí wọ́n fi bèrè fún approval ìyẹn dojú ti ní púpọ̀ wọ́n kọ ìgbéyà kí lè fẹ́ ṣe o òkè níta fẹ́ ṣe nílé yìí wọ́n tán kọ síbẹ̀ ni pé a mú event so nínú genetic cutting they are describing beans ohun tó ń lò fún cutting ìwé náà lè gbé jáde wọ́n kàn ẹnìkan kan tẹ ẹnìkan wọ́n kàn cut and paste wọ́n kàn lẹ̀ mọ́ lára ohun tó ń ṣe nìyẹn it's so obvious torí pé ó wà tí bàbá bá ń kọ́ ní tẹ́ bá rí ẹni ọ̀dọ́ kò sí lórí website wọn mọ́ but a ya fọ́tò ẹ̀ ń gbà yẹn ohun tó ń gbé jáde so ibẹ̀
they should display that document should be on their website. It's not on their website because it is there. They say we take this straight from the GM cotton. So one move on to impunity. On te bá fẹ́ ṣe kẹ́ lọ ṣe lé lórí ibi tá a wà ní Nàìjíríà yẹn báyìí èyí tẹ́ wà ní òkè òkun tọ́lọ́ bá fún yín ṣe ní ìmọ̀tẹ́lẹ̀ ṣe tọ́lọ́ bá ní kẹ́ mọ ọgbọ́n tẹ̀lé lò bẹ́ẹ̀ wọn ò kí àní kí lè fẹ́ ṣe ẹ lọ tẹ̀fẹ̀ nu yín. That is what they are doing for us. No labeling, no nothing. They just go ahead. Ẹ ṣé púpọ̀ alàgbà òní ṣé tó ti tẹ́ ń lọ́rùn àbí ẹ fẹ́ appeal? Can I just ask one more question? I'm sorry to take a bit of time. If Professor Ojo, if nothing is done and the onward march of GMO in our system continues, in another 10, 15, 20 years' time, what will be the state of our food supply? I know it doesn't take long for the food supply. Ní ayé àtijọ́ tí wọ́n fẹ́ bá ìlú dá ogun, wọ́n ṣe the lay siege on the so that oúnjẹ wọlé. Tó dìbò àti wọlé after 1 year, 2 years, the resistance will collapse. That is the standard way to fight. So tá a bá lè gbìn kan fúnra wa 2 seasons. We can't talk for 2 seasons 20 years. 20 years ẹni pé àwọn àìsàn gbogbo nǹkan táwọn àìsàn tó fẹ́ kó ṣẹlẹ̀ wọ́n fẹ́ reduce èèyàn láìsí pé you won't even know what is killing people. Ó máa ṣe o. So ibi tí ọ̀rọ̀ wa dé nìyẹn, and they are doing deliberately and they have advertised it. Ó wà lórí kìíní and àwọn ilẹ̀ ń pariwo bet wọ́n ní gbé nípa bẹ́ẹ̀ ṣe kẹ́ lọ ṣe lé lórí. Ìfẹ́ àwọn kan lọ sí ojú títì gan tí wọ́n lọ gbé placard nígbà tí a bá ṣe fún 1 week asun yín tó bá lè so ibi tí ọ̀rọ̀ wa dé nìyẹn kọ́ lọ́n bọ̀ wá ń bẹ̀. So tẹ́ bá ẹ̀yin bàbá wa àti màmá wa tí ẹ lè fi ojú wo ń bẹ̀ mí bẹ̀ and bẹ́ẹ̀ ọlọ́run fún yín ní solution, then we can join hands with you to do it. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé bàbá Bankole, ẹ ṣé gan. Ẹ ṣé púpọ̀. Ọmọ ẹni tó ń jẹ́ Samsung, orúkọ Chinese lórúkọ yẹn kì í ṣe orúkọ Yorùbá, tó mi ò pa lè pè yín lásìkò yìí. Ẹ jọ̀ọ́ tá bá mọ orúkọ yín Mr. Samsung, tẹ́ bá lórúkọ Yorùbá tẹ́ bá lè kọ fún wa, Ọ̀tá Kárójú yín á pè yín. Lórí àwọn ọ̀rọ̀ tá ń sọ, àwọn alàgbà Òjó ń sọ pé impunity yẹn wà káàkiri ní orílẹ̀-èdè wa. And ohun tó ń bà èmi lẹ́rù ni wípé bí Nàìjíríà bá lọ tọwọ́ bọ kinní yìí kálá gba Yorùbá nation tá a gbà, ṣé ó mì pé as Yorùbá àṣẹ máa lọ sílùú òyìnbó lọ máa ra seed wá sí ọ̀dọ̀ wa láti máa gbìn? Tá bá fẹ́ gbìn ẹ̀wà á lọ ra seed fún ẹ̀wà, tá bá fẹ́ gbìn àgbàdo á lọ ra seed. Not only that, in 20-30 years nígbà táwọn àìsàn yẹn bá ń yọjú, ṣé àìsàn la fẹ́ máa tò la fẹ́ máa mójútó ni àbí ká mójútó bá ṣe máa ní ìdàgbàsókè nílùú wa? Alàgbà Òjó, kí lẹ rí sọ sí yìí? Olóòtú, ṣé a lè sọ̀rọ̀? Ẹ má bìí mi ni mo ní Samsung. Ẹ jọ̀ọ́ ta ló. Problem pẹ̀lú kọ́ mi wà lórí Samsung yẹn. Ṣé mo lè sọ̀rọ̀ olóòtú? Ọ̀rọ̀ yìí ní Samsung. Bẹ́ẹ̀ ni sẹ́, mo ti change orúkọ mi for today. Okay, all right. Yeah, okay. A quick one. Okay. Mo kàn ṣe fẹ́ fi kún ni. Prof. Ẹ má bínú, Ọ̀túnba ẹ̀dẹ̀jọ Chinese o. Prof, mo kàn ní 1 or 2 observation no presentations yìí ni. Ó dà pé refer most of the time sí Ọlọ́run àbáṣe. Ẹ dẹ̀ tún refer sí pé genetic pé a ti súnmọ́ra wa. Gbogbo wa insects ni gbogbo láti orí Adam and Eve, ká kọ́fì yẹn lẹ̀ bẹ́ẹ̀ ká má dwell too much on that. Torí Adam and Eve títí bó fi kàn wá títí bá ṣe wà yìí, ẹ rí i pé ìrandíran family kìíní ti wà láàrin ara wa. So now ṣẹ́rí problem yìí, the biggest part of the problem pẹ̀lú ju wípé ó wà lọ́wọ́ àwọn politicians wa. Àwọn politicians ẹ pé before anything tó di gbígbé ṣe, because tìrìkọ́tà gbogbo nǹkan tẹ́ sọ yìí
mi rò pé owó ASUU tàbí owó àwọn professors kan náà ń fowó wọn fund gbogbo research yìí. Ẹ máa gbowó yẹn lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni tàbí kí gọ́ọ̀mẹ̀ntì kan wá láti ta kan wá fund yín. láti ta. So what I'm now trying to say ni wípé àwọn tá a bá wá bá ṣe máa fix àwọn jẹgúdújẹrá àtàwọn tó hàn kí àtọ́jú pé wọ́n kí àti pé àwọn prefer láti máa order oúnjẹ wọn láti Italy wá sí Ọ̀ṣun state government whatever. Àwọn la máa rí pé ibi tá a máa ní láti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ iṣẹ́ wa nìyẹn. Because policy náà bá gbélẹ̀ fún ẹ̀yin ẹ ṣe research ẹ lè ṣe research yín gangan kó gúnrégé káwọn change ẹ̀. Torí tó fẹ́ rí gbà ń díẹ̀ torí pé wọ́n bóyìnbó ṣeré òyìnbó àwọn like Bill Gates nǹkan bẹ́yẹn. So the truth of the matter ni wípé kò sí bí a ṣe fẹ́ ṣe tá a bá change àwọn fundamental part of governance wa kan àwọn nǹkan kan ò lè ṣeé ṣe. Take example of the Kissinger report. Ẹ rí pé Kissinger report ó take pleasure to say pé in another 20 or 30 or 40 years back on nǹkan kan bẹ́yẹn they cannot tell us what to do tàbá ní government tó dá. Tí a bá dẹ̀ fẹ́ ṣe research wọ̀nyí tó yẹ pé owó àpò ara wa la fi ń ṣe tí Bill Gates bá dé wọ́n lè gbàyè fún ní Dover hotel kó ṣọmọ tó kó dẹ̀ gbádùn ọ̀sẹ̀ méjì kó nẹ̀ tó kó ń bẹ̀. Bẹ̀tẹ̀ yẹ pé wíwá tó wá nítorí tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni ṣẹ́rí story yìí a máa wà ń bẹ̀ títí bí another 20, 30, 40 years tá à ní rójútu ẹ̀. On GMO itself, there's nothing seriously wrong pé bóyá tí a bá ṣe research pé how best to harness, how best to preserve, how best to do this and that and make provision for a large number of people. Kí wọ́n máa rí jẹ, kí wọ́n máa rí mu. Bẹ̀tẹ̀ wọ́n á dẹ̀ bẹ̀ sí wá po nǹkan míì mọ́, àdẹ̀ tí wá po nǹkan míì mọ́ tẹ́ bá ti gbà láti ta, ohun tẹ́ ẹ̀ bá ti ṣe fún ara yín. For a long time now, I hardly want to eat out. Mi lọ jẹun ta mọ́. For some reasons, oúnjẹ tí n bá ti lè ṣe inú ilé mi fún ara mi. Even though tí mo rà náà gẹ̀dẹ̀ ní kinní kan ní gbogbo ẹ̀bẹ̀, at least mo feel more comfortable tí n bá ṣe oúnjẹ inú ilé fún ara mi tí n bá jẹ ju pé màá lọ jẹun ta. So as long as a bá ṣì ń fi àyè lẹ̀ fún àwọn multi-billionaires tó wà ní Italy tó wà ní America kankan tó wá ń dictate tí irú yín máa ṣe fún wa yẹn báyìí sà níbi kankan rè. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣeun púpọ̀ Níyé Ṣọlá Yusuf ó dàbí pé ẹ ṣeun o ẹ ṣeun ẹ kú iṣẹ́ ẹ kú ohùn látàárọ̀ mo dúpẹ́ pẹ́ òkun. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa àǹtí Ọ̀túnba sọ pé àwọn ò jẹun níta tèmi tiẹ̀ fẹ́ kọjá yẹn. Nínú gbogbo oúnjẹ tí mo fẹ́ràn jù láti kékeré ó ní ẹ̀wà títí tí mo fi dàgbàlagbà. Ní àsìkò ìgbà kan ọ̀rẹ́ mi kan wá sọ fún mi pé ṣé mo mọ̀ wípé wọ́n ń fi nǹkan tán fi ń pa ẹ̀fọn òun ni wọ́n máa ń fín sí ẹ̀wà ní Bódìjà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tán. Mo ní ṣé mọ̀ láti bíi ọdún mẹ́ta tó ti sọ fún mi tí mo bá ń lọ sí Nàìjíríà ẹ̀wà ni mo kọ́kọ́ máa ń dì màá ní mi ò fẹ́ jẹ ẹ̀wà Nàìjíríà ṣùgbọ́n téèyàn bá wá tún sá nílé ikú tó wọ̀ nílé àrùn èwo ló dáa ń bẹ̀. Àwọn ènìyàn burú. Ẹ̀wà GMO ni mò ń kó láti bí ẹ̀wà oní pakopako ni mò ń sá fún. Ìbéèrè mi wá nìyí o ẹ dákun alàgbà Joshua Ojo ṣé kò sí ẹgbẹ́ kan bíi Science Association àbí àwọn ẹgbẹ́ yín tí wọ́n mọ tó ń lọ tí wọ́n lè kóra wọn jọ kí wọ́n kọ ìwé gidi síjọba kí wọ́n pariwo fún gbogbo ayé gbogbo orun tẹ́ ń sọ fún wa yìí kí ẹgbẹ́ yín ó kóra jọ ká pariwo fún gbogbo ayé torí pé tá a bá ní ńgbà tá a bá lọ ìlú wa 20 ọdún kíní ò lè pé ọdún 5 tí ó fi mọ pa wá ń kọ̀ọ̀kan. Ìjọba brain dead. Ẹ dákun kí la lè ṣe àwọn association wo ni wọ́n lè pariwo àbáwọn náà ti gbẹ̀gún jẹ kákúkú gba kámú ṣé gbogbo àwọn association tó yẹ kó pariwo ṣáwọn náà tún ti gbẹ̀gún jẹ. Fún wọn voodoo. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀. Professor Ojo. Yes, sir. Okay. Ìbéèrè nìyẹn o. Ẹ ṣeun ohun tí àwọn alàgbà Oyèfúlẹ̀ sọ mo faramọ́ dáadáa bó ṣe rí nìyẹn nígbà tí màá sọ wípé ó dọwọ́ Ọlọ́run ohun tó fà ní pé nígbà tí ìbá mójútó mọ́
kí la ti fẹ́ ṣe ọ̀rọ̀ kí la fẹ́ ṣe ju ká fi lé Ọlọ́run lọ́wọ́ lọ ní ibi tó yé èmi mọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí èmi gbàgbọ́ Ọlọ́run ló wà nídìí ẹ̀ náà tí ọ̀rọ̀ tó fi ń jáde tá a fi ń sọ ní àkókò yìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí mo ti ní òye sí nǹkan tá a lè ṣe torí nǹkan tí ẹ̀yin gan fúnra yín sọ àti àwọn yèyé olóòtú tán sọ náà ni wípé ṣé àwa ẹgbẹ́ ní Nàìjíríà àlékọ́ra ọjọ́ ní òótọ́ rẹ̀ ni lẹ sọ ohun tó wà ń bẹ̀ ọ̀rọ̀ owó funding so there are 200 billion $20 billion per annum èló ní gbogbo àtàwà yunifásitì ní Yorùbá tó 50,000 PhDs tó lè ṣe kíní tí ẹ̀ ń gbà tẹ́ máa fa ní $10,000 nígbé small grant that's what they are doing right now ẹ̀ ń bá fẹ́ you can always find something to write so ìyẹn dẹ̀ lóyún ẹ̀ máa gba irú yẹn $10,000 èló ní ẹ̀ lọ́dọ̀ wa that's almost more than about 15 million it's big money fún wa gbogbo yẹn $10,000 times 50,000 gbogbo wa kò tí ju 1 billion lọ àbí lónìí náà bóyá 10 billion lára 20 billion tó ní so it's a lot of is a academia capture nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí nǹkan tó lè ṣẹlẹ̀ ní pé there are many of us I don't do kí ni I can't go to that thank God Ọlọ́run àwọn náà lọ́wọ́ we have other something bẹ̀tẹ̀ bá lè rí association tẹ́ lè ràn wá lọ́wọ́ tẹ́ lè mú funding wá káwọn ẹ̀kọ́ proposal kádẹjọ interact ohun tá a bá kọ kẹ bá amplify tẹ́ ń bá kankan bí ngbà míì wọn ò ní gbé ìfà tó bá Google ṣàṣẹ ò ní rí wọn á suppress result to get so tá bá jọ ṣe torí pé ẹ̀yin ò sí nínú system yẹn you are external so any more leverage tí mo rò pé ó ṣeé ṣe but funding jẹ́ kókó láti ṣe research there must be funding so but tó bá sí yẹn tí wọ́n dẹ̀ da owó rẹpẹtẹ some of us will never go to that nígbà tí tèmi ṣe research tí mo ta bẹ̀rẹ̀ but by God's grace I've been 30-something years in the ní university but mo jẹ́ PhD student gbogbo so àti rí funding some people tó wà ní state àwọn àgbà yẹn there's just no way tá fi lè rí ọwọ́ mú pàápàá ju pé kán máa tọrọ owó kiri láti so ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn so if there's funding I think that could be some way out funding and not just funding alone the outcome the research outcomes kẹba gbé lárugẹ kí ayé kan rí gbọ́ pé nǹkan tó ń ṣe nílé yìí wọ́n fún ikú yìí ìṣèjọba náà ṣe fún àlè fídíò ẹ̀ tá máa kíní ohun tó ṣẹlẹ̀ ní and then this is the outcome it will be clear but ká má kúrò tán ara wa jẹ́ èmi rò pé the science is settled we know the adverse effects of GMO are clear the environmental impacts are clear that is why ìdí nìyí tí àwọn orílẹ̀-èdè ìlú òyìnbó wọn ò gbà wọn tá ń sọ nìyẹn ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ ń bí èdì bí kò so ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn so tó rẹ̀ ní alàgbà yóò fúnlẹ̀ má bínú sí mi gbé àwọn frustrated because I just don't understand it ohun tó ń kọ̀ níbì kan the same product ẹ̀dẹ̀ gbá sọ̀dọ̀ wa ẹ̀dẹ̀ bẹ̀ sí tójọ́ bẹ̀ sí ń sẹ́ gbé yes ń sọ òyìnbó sọ grammar and we have documents tá a lè wò tó sọ fún wa pé these are the impacts so what are we saying so tó rẹ̀ ni kò ṣe yé wa mọ́ so ẹ má bínú má tàn pé mo wà fatalistic gbé kínní so but there are people around and ọlọ́run bẹ́ẹ̀ ṣe inú in fact this bọ̀bọ̀ olórin kan báyìí one musician there's one orin tó ṣe láìpẹ́ so it's going around is on the social media I think things like that to sensitize if you can get enough people sensitized ìjọba wọn kọ̀ọ̀rọ̀ gírí because ohun tí tó kan ìjọba jù lójú tèmi ni pé kọ́ wà ní Nàìjíríà báyìí Nàìjíríà 2027 that is the only thing APC o ADC o PDP o Labour o
27 ní everything ìbéèrè àti òpin everything so if they know pé àwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn wà sensitize pé tó o bá lọ sọ̀nà báyìí ó ń fi ipò ẹ ó ń fi ṣeré ni ìyẹn á ti dẹ́rù bà wọ́n díẹ̀ this impunity will be at least our lọlẹ̀ díẹ̀ bóyá ẹ ṣe alàgbà Bankole. ẹ ṣe púpọ̀ Professor Ojo. Yèyé Ṣọlá Yusuf, ṣé ẹ ṣì ní ìbéèrè ni àbí? Irọ́ ọwọ́ tí mo ti nà náà ni wọ́n ti. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí Professor Ojo ṣe sọ, wọ́n ní adìẹ ńlá gùn ìyẹn ni òjá mọ̀. Kì í ṣe pé àwọn akẹgbẹ́ wọn náà tó wà nílé tó wà lòdì sí GMO, kì í ṣe pé àwọn náà ò ṣiṣẹ́, ṣùgbọ́n báwo ló wọ́n ṣe fẹ́ gbé sókè ju ti àwọn tó ń lọ gbowó lọ́wọ́ Bill Gates lọ. Tó tẹ bá kíyèsí lónìí, àbí gbogbo alágbọ́ngbà tí Bill Gates sọ pé látìgbà yìí lọ òun fẹ́ máa owó tóun ti kó pamọ́ òun fẹ́ máa ná fún ìlú. Ó fẹ́ máa náwó fún ìlú, ṣé ó fẹ́ máa fi pa wọ́n ní àbí ó fẹ́ máa fi gbé wọn lọ sókè. Ó ní 20 billion ló máa ná lọ́dọọdún. So lára 20 billion ló ń kó lọ sí Nàìjíríà fáwọn èèyàn. Any professor, any research institute tó bá fẹ́ ṣe tiẹ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ máa pa lẹ́nu mọ́. Àwa náà dẹ̀ mọ̀ ń bí tẹ bá ka pépà ń gbà mí ń bí wọ́n máa sọ̀rọ̀ nípa product ó lè jẹ́ wine. Wọ́n á sọ pé tíyàn bá mu wine 2 glasses lójúmọ́ lálaalẹ́ kò lè ní cancer tó fi máa tó ní 100 years kò lè ní cancer. Tẹ bá ti rí ẹ rí pé àwọn wineries àwọn tó ń ṣe wine ló sanwó fún àwọn ló sponsor research yẹn. Tó oṣù mẹ́fà ẹ̀tún rẹ̀ lómi tó bá sọ pé tíyàn bá mu wine tó bá ti ju gíláàsì kan lọ pé ó ń fi ikú ṣeré ni o. Ẹ rí i pé àwọn tí ò fẹ́ kéèyàn mú ló lọ so gbogbo kíyàn kò jẹ́ kéèyàn mọ who is who mọ́. Ṣùgbọ́n ìta rí tó dájú sáká báyìí pé look kíyàn lọ máa tamper pẹ̀lú nature ó ní wàhálà nú lọ́jọ́ ọ̀la fún wa. Ǹjẹ́ ó yẹ ká torí owó tá a máa rí lónìí ká torí ẹ̀ ká ta orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí ìran Yorùbá lè ní sọ̀rọ̀ wípé àwa Yorùbá nígbà bá gba orílẹ̀-èdè wa ṣé òmìnira gidi la fẹ́ òmìnira tòótọ́ la fẹ́ ni àbírò ìtẹ́wú àwọn British fún wa níjọ́ sí tán sọ pé òkè Adìpín lómìnira ẹ lọ máa sin àwọn Fúlàní. Eléyìí á sọ pé ìta fẹ́ gbà sìn á ní Adìpín lómìnira ṣùgbọ́n ẹ máa wá ra gbogbo tẹ fẹ́ gbìn ẹ máa wá rà lọ́dọ̀ wa ni. $1 la dẹ̀ máa fi rà. Ọjọ́ tó bá dẹ̀ wo orílẹ̀-èdè yẹn á sọ pé n ta ṣe òdò mọ́. Ẹ wo àwọn boys tó wà ní Niger, Burkina Faso, Senegal nǹkan wọ̀nyẹn. Ṣé ẹrù bá àwọn ẹ lè kùfìrí lọ ra anything ní France lónìí? Wọ́n ní ta fún wọn. Torí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ tún ìlú wọn ṣe. Ohun wọ́n mọ̀ fojú wọn ńlá. Ohun tó máa ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ iwájú nìyẹn. Ọjọ́ kan náà la máa gbé ọkọ̀ débẹ̀ wá ní kílẹ̀ fẹ́rà fẹ́ra síìdì fún ẹ̀wà àti cassava. Wọ́n á ní ẹ̀yin tẹ̀ ń bú wa. Àtàkùn yìí o ẹ máa lọ. That's all it takes. So omi ìpá àní jẹ ọmọ gbogbo ìtajà ń gbè tó jẹ́ natural àti dànù a ò ní mọ́. So ọ̀rọ̀ yìí gba àpérò pàápàá jù fún àwọn ọmọ Yorùbá tá a sọ pé a ń fẹ́ òmìnira. Kí la fẹ́ ṣe báà la ṣe fẹ́ gbé gbà. Àwọn tó wà ní house gbogbo wa la mọ̀ wípé kò sí tẹ́lẹ̀ sọ owó ní tiwọn owó náà wá lọ síbẹ̀. Wọn ò bá ìfẹ́ ọmọ ènìyàn lọ sí house àti senator ni o àti rep ni o. Kò sí tó ń lọ pẹ̀lú ìfẹ́ ọmọ. Tó bá yẹ pé wọ́n fẹ́ ọmọ nìkejì ni wọ́n lọ síbẹ̀ ni. Ṣé ó ṣeé ṣe kí senator máa gba 30 million a month kí professor máa gba $500,000 a month? Abẹ́ẹ̀ ẹ̀rí pé yẹn wà so ridiculous. Wọ́n ní professor tó ń gbà jù ló ń gba $633,000. But tó máa yọ tax ni wọ́n san over 100,000 wọ́n san ní tax.
Okay, so I could be 500 something a month, abi. But Senator amú 20-30 million lọlé. Àbí iṣẹ́ rí pé gbogbo ẹ̀ ó ti dorí kodò. Ó ti dorí kodò. Bẹ́ẹ̀ dẹ̀ ni Professor nìkan là ń sọ, doctor ńkọ́. Ìlò ni doctor ń gbà lóṣù. Tó máa àwọn iṣẹ́ doctor ní 24/7 ní iṣẹ́ doctor. Ó lè wà nílé kó máa fọwọ́ gbéyàwó ẹ̀ lẹ́ẹ̀kẹjọ́ kí fóònù dún pé bá a sáré bọ̀ ìyá kan fẹ́ bímọ o. Kò gbọ́dọ̀ sọ pé òun lọ. Síbẹ̀ náà ló ń gbà lóṣù. Senator dẹ̀ ní wọ́n di gbọ́lídé sí wọ́n lè gbọ́lídé how many times wọ́n gbọ́lídé lọ́dún kò ṣeé kà. So orílẹ̀-èdè tá a wà yìí orílẹ̀-èdè ìlú Nàìjíríà tá a wà yìí kò gbé wá gẹ́gẹ́ bí Yorùbá kò lè jẹ́ ká ní ìlọsíwájú. Àwọn ògo tá a ní nígbà ayé Awólọ́wọ̀ a ò lè rí ìràpadà ògo yẹn tí ìbá ṣe pé a kúrò lábẹ́ àwọn aráabí. Tá a bá dẹ̀ máa kúrò a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan bàjẹ́ jù ká tó kúrò. Àwọn nǹkan tó fẹ́ bàjẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ GMO yá gbọ́dọ̀ wá nǹkan ṣe sí kó tó di pa lọ. Bí bẹ́ẹ̀ kọ́ a máa inherit ẹ̀. Ọwọ́ kan wà lókè bàbá ẹnjìníà àgbà. Alàgbà ni àbí Fẹ́mi Ifátọ́lá ẹ káàbọ̀ sórí ètò. Ó dàbí pé mi ò bóyá ẹ̀ṣẹ̀ wọlé alàgbà Ifátọ́lá ṣe ń gbọ́ mi. Ó ń gbọ́ yín. Ẹ káàbọ̀ ọ̀rọ̀ lórí GMO là ń sọ mi ìmọ̀ gbàtẹ́ wọlé. Ṣé náà ń gbọ́ mi? Mo ń gbọ́ yín dáadáa. Ṣé ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí ni? Bẹ́ẹ̀ ni mo ti wọlé tipẹ́ láti bẹ̀rẹ̀ mo gbọ́ presentation yẹn. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ká gbọ́ tẹ́ fẹ́ sọ. Láti ilẹ̀ Kazakhstan ni mo ti join yín. Ẹ máa ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí àti ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí. Dr. Ojo, issue tẹ́ raise yẹn ó lágbára gan ni o. Ní Kazakhstan tèmi wà yìí 6 kilometers la wà sí China. And Chinese wọ́n dem push àwọn product wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀. Kì í wá sí Chinese nìkan, àwọn Europeans gan náà wọ́n push. So kí ni gọ́ọ̀mẹ̀ntì wọn ṣe bí báyìí ni pé àwọn ní irú ilé ìtawà náà ní Nàìjíríà tá à ń pè ní FDA àbí kí là ń porúkọ ẹ̀ pé food and something NAFDAC. Àwọn wà effective. Anything tó bá ti fẹ́ gbé wá tó bá ti gba license tó bá ti gbé wá mo á sample ẹ̀ kó tó go into the market. Ṣé rí ìṣòro tó wà níwájú wa ó ní pé ṣé rí ìtàn pè ní poverty yìí ní poverty lédè Yorùbá ṣé ìyà jíjẹ àbí àìní àti àìríjẹ ìṣẹ́ tàbí àìríjẹ. Ó ti mú kó wá rọrùn fún àwọn tó lówó láti rà wá so ti ẹ̀yin nìsín wọ́n ń rà wá ara pa ní gbogbo àwọn NAFDAC tẹ́ ń sọ yẹn wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹnìkan tó bá ti fẹ́ gbé nǹkan wọlé tó bá ti lọ bá ọ̀gá àwọn tó bá ti fún ọ ní nǹkan kì í ṣe pé àní system yẹn wà ń bẹ gbogbo ẹ̀ ló wà ń bẹ ṣùgbọ́n kò sí ẹni wọn ò function kò sí nǹkan tó ń function wà ní Nàìjíríà. So gbogbo eléyìí tẹ́ ń sọ pé ká sponsor kinní kan ká ṣe kinní kan media àwọn èèyàn wa gan àwọn èèyàn tá à ń jà fún yìí ṣé ẹ mọ̀ pé nígbà tán bá lọ sọ́jà nǹkan tó dínwó pátápátá òun wọ́n fẹ́ rà. Nígbà wo ló dé tá a wá ń ra ẹ̀wà láti ìlú òyìnbó tá a wá ń ra gààrí láti gààrí fẹ́ràn pé ìṣòro ńlá nìyẹn fún wa. Wàhálà ńlá kí Áfíríkà ó máa wá ra ẹ̀wà lọ́wọ́ China kí lẹ fẹ́ kí China ó ṣe fún wa ṣé káwọn wá sí wa wọn ò sí pé wọ́n fẹ́ ká ní ìdàgbàsókè wọ́n fẹ́ pa gbogbo agriculture wa yẹn wọ́n fẹ́ parun ni kò sí anything. Àwọn aṣọ tá à ń ṣe nígbà kan wọn ò jẹ́ kó lọ sókè. Ìjọba wa dẹ̀rẹ́ wọ́n wà complacent. They are content in their comfort zones.
so kò kàn wọ́n tó bá ti fún wọn ní millions díẹ̀ ó ti tán so owó ó ti dọba nílẹ̀ ayé tá à ń gbé sí owó lọ́ba tó o bá ti lówó owó lè control everything òun náà la dẹ̀ rí gbogbo ọ̀rọ̀ kẹ́ ń sọ ní ìsinyìí gbogbo ẹ̀ náà ó ń circle around money ni so alàgbà Bankole mo fẹ́ line of thought tẹ́ gbé jáde yẹn ọ̀rọ̀ tẹ́ ń sọ pé tá a bá gba òmìnira wa ṣé bẹ́ẹ̀ náà la fẹ́ ṣé láàyè náà la máa tò lọ ká máa ra oúnjẹ tí ò dáa ní láti ìlú òkèèrè ní tẹ́mi fẹ́ rí sọ bẹ́ẹ̀ ni pé tó bá rí pé a ti mọra ó ti tó bí ọdún mẹ́ta tá a ti wà lórí program yìí ìgbà míì mò ń wá ìgbà míì mi ò lè wá torí pé time difference ní ìsìn báyìí aago 2 òru làwa wà báyìí mo dẹ̀ láti jí láago 6 torí lecture tèmi bẹ̀rẹ̀ láago 8 so kí n tó drive kí n tó ṣe so ètò ìjẹ́kí mi ó wá lọ́sọ̀ọ̀sẹ̀ ni náà etí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé a ti sọ̀rọ̀ yìí ti pẹ́ ẹni tó bá rántí alàgbà Adéníran Adébóyè gbogbo yín náà ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ẹkọ́nọ́mì òun lèmi máa ń sọ láti ìgbà tí mo ti wà lórí program yìí ìta gbọ́dọ̀ ṣe alàgbà Bankole ó ní pé àsìkò ti tó fún wa ká fi foundation sílẹ̀ àwọn kan sọ pé ẹ fún wa ní ìjọba náà á wà mọ̀ nǹkan tá a máa ṣe kò rí bẹ́ẹ̀ a nílò foundation kò sì sí nǹkan tó di wa lọ́wọ́ láti máa fi àwọn foundation yẹn sílẹ̀ báyìí torí pé ẹni tá a bá build lẹ́nu kan náà la máa bá lọ́nà àṣesílẹ̀ kan là bọ̀ wá bá ẹ jẹ́ ká wá ọ̀nà ká máa lé foundation kò sí ẹnìkan kò sí ìjọba kankan ní Nàìjíríà yìí tó sọ fún mi pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan bá bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ ṣe à ń láti ní program tó jẹ́ wípé gbogbo àwọn ìṣòro yìí a lè máa resolve wọn on our own bí Dr. Ojo ṣe sọ pé kì í ṣe rocket science kí ló wà nù pé ká gbin oúnjẹ tá a fẹ́ jẹ àwọn bàbá wa ti ń ṣe àwọn èèyàn wa ń ṣe yẹn láti àyíbáyé ni kì í ṣe pé bóyá a fẹ́ lọ rà á wá kì í ṣe pé bóyá a fẹ́ lọ ṣe semiconductor iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa a dẹ̀ ń ṣe tó dẹ̀ dáa ni now ẹ má bínú pé mo gba àsìkò yín àwa ti ní program sílẹ̀ báyìí research program èmi fúnra ara mi mo ti spend almost 20 years of research lórí ọ̀nà tá a lè gbé ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tá a lè gbé lárugẹ gbogbo nǹkan tí àwọn legacy bàbá wa Awólọ́wọ̀ a fẹ́ revive program yẹn ti wà ńlẹ̀ ẹni tó bá dẹ̀ tó ní program míì tó jẹ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa mú yẹn ṣe ká lọ bá àwọn gómìnà wa sọ̀rọ̀ pé nǹkan báyìí ó wà ńlẹ̀ because tá a bá ṣe actions ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àpẹẹrẹ afẹ́fẹ́ ní gbé lọ. afẹ́fẹ́ ló ń gbé lọ kó Dr. Ojo ẹ má bínú èmi àtẹ̀yìn ẹsẹ̀ afẹsẹ̀ sínú ṣòkòtò kan ni ẹ̀jẹ̀ ẹ má bínú pé kò tí ń gbàgbé àwọn wọn ibì kankan náà lè ní àtẹ̀yìn wà kò sí anything tó bá fẹ́ dá sílẹ̀ ní Africans wọ́n manipulate tó rà àlówó àlágbára kankan àwà ọ̀ndà àwọn ni wọ́n press anything tó bá fẹ́ náà fẹ́ ṣe fún wa wọ́n manipulate wa ẹ dákọ̀ àwọn Nigeria àtàwọn àwọn Burkina Faso àtàwọn Mali àwọn náà fẹ́ break free ni wọ́n fẹ́ break free tóró ti sú wọn ni ó ti sú wọn so ẹ jẹ́ káwa náà wọ́n náà wọ́n ní actions speak louder than words a ti sọ̀rọ̀ tó ti pẹ́ a ti sọ̀rọ̀ láti 1960 títí dè ní ọ̀rọ̀ là ń sọ ẹ má bínú sí mi a ti gbàdúrà náà ti pẹ́ a ti gbàdúrà náà ti pẹ́ ibi tá a wá bá ṣe mọ̀ nígbà tí Láńrè Adépọ̀jù ó pa òwe kan ní ó sọ òwe kan ní 80s ó ní ìlú le ìlú le ní ìsìn àṣọ pé ìlú le o ìlú bàjẹ́ làbàdé báyìí. ó ti kọjá líle. ó ti kọjá líle ó sì ti kọjá àfaradà fáwọn èèyàn míì
gbogbo wa náà la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àwa tá a wà ní òkèèrè gan ọkàn wa ò balẹ̀ so ìtẹ́mi ní sọ́ńbẹ̀ ni pé ẹ jẹ́ ká wà proactive the solution wà ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ yóò ṣe é ṣe ẹ ṣe. alàgbà inú mi dùn ẹ dákun bàbá Bánkọ́lé ẹ má pé mo gba ẹdùn lọ́wọ́ yín kéegi o inú mi dùn bí ẹ ti sọ̀rọ̀ mo sì mọ̀ pé bàbá Bánkọ́lé gan wọ́n farabalẹ̀ fún yín nítorí pé ọ̀nà tẹ́ ti wá jìn ó jọ wá lójú ẹ dákun kínní kan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe mo fẹ́ kí ẹ fi nọ́mbà yín ránṣẹ́ sí Yorùbá Gbòde màá fi nọ́mbà Yorùbá Gbòde sí orí kinní fún àǹfààní àwọn tí mo bá ní bóyá ẹ̀yin náà dẹ̀ ni ọ̀nà méjì lẹ lè lò ẹ lè lo eléyìí tàbí kí ẹ lo WhatsApp eléyìí. ṣé kí n sẹ́ndì ẹ̀ sí yín ni àbí sí Yorùbá Gbòde? ẹ sẹ́ndì ẹ̀ sí fóònù nọ́mbà tí mo fi ránṣẹ́ yẹn tẹ́ bá ti fi ránṣẹ́ sí mi ẹ bá ti ránṣẹ́ ẹ fi ránṣẹ́ sí mi ẹ sì ti fi ránṣẹ́ sí Yorùbá Gbòde èkejì tí mo fi mo sẹ́ndì ẹ̀ sí lánàá ni mo sẹ́ndì ẹ̀ sí. nọ́mbà wo lẹ fi ránṣẹ́ sí ẹ dákun àkọ́kọ́ àbẹ́kejì? ìkànnì ṣoṣo ni mo ní o ìkan ṣoṣo ni mo ní. ó dáa òun náà lẹ ti fi líǹkì yìí sẹ́ndì sí mi lẹ́nu invitation yìí. ó dáa ok ó ti yé mi ń gbà yẹn ẹ ṣé àdúpẹ́ ẹ dákun kí lorúkọ yín alàgbà? Fẹ́mi Fátọ́lá Adélékè. ok ẹ ṣeun ẹ ti wá sórí prógrámù yìí rí? lọ́pọ̀lọpọ̀ ìgbà. ok ẹ ṣeun ó ti yé mi báyìí bàbá Bánkọ́lé ẹ gba nǹkan yín padà ó dọwọ́ yín o. òdú ni wọn kì í ṣe kílẹ̀ ń pè é. àìmọ̀fólókò ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ni wọ́n fi ṣe ní àìmọ̀ bẹ́ẹ̀ ni wọ́n. so alàgbà Adélékè a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún àsìkò tẹ́ fi sílẹ̀ láàrin òru láti gbọ́ ọ̀rọ̀ wa láti dá sí ọ̀rọ̀ wa ó mì wípé ilẹ̀ Yorùbá tá ń jà fún ó jẹ́ nǹkan tó ṣe lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé tá a bá sùn òun là ń rò tá a bá jí òun là ń rò à ń jẹun òun là ń rò gbogbo tá a ń ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló wà lọ́kàn wa a dẹ̀ fẹ́ òmìnira tó yege òmìnira tó yẹ pé ó pure tí ó wà tá a bá sọ pé independence kó má jẹ́ kó wà dependent on anybody ọrọ̀ ajé wa kó tó wá ná iṣẹ́ ọwọ́ wa kó tó wá jẹ ire oko wa kó tó wá jẹ oríṣiríṣi báwọn yẹn tá a bá plan fún yẹn a lè rí òmìnira tó péye gbà lọ́dọ̀ anybody ìyẹn la fi ń pariwo sí wípé ohun tó ń lọ yìí kó má di pé agbòmìnira tán kò dùn máwọn kan wá ní òkè àta cassava fún yín àta beans fún yín àta tomato fún yín kí la fẹ́ ṣe kí la fẹ́ jẹ àdẹ̀rí ìgbìn lọ́nà tá ń gbìn tẹ́lẹ̀ mọ́. so ìyẹn la fi ń pariwo síta kékulé ó gbọ́ kó sọ fún toko ohun tó ń bọ̀ yìí. bẹ́ẹ̀ ni mà dùgbẹ̀dùgbẹ̀ tó ń fìlé òkè yìí kì í ṣe ẹrù ẹnìkan so ẹjọ́ bá a bá ṣe fẹ́ ṣe ẹjọ́ mo fẹ́ àwọn tó bá ní ìbéèrè fún Pòfẹ́sọ̀ Òjó kí wọ́n tó tún máa bá ọ̀rọ̀ wọn lọ ẹjọ́ ẹ jẹ́ ká rí ọwọ́ yín tí ò bá sí ìbéèrè Pòfẹ́sọ̀ Òjó ẹjọ́ bá lẹ ṣe fẹ́ bá wa ọ̀nà wo la fẹ́ gbà gbogbo aláti gbà pé lóòótọ́ mo rí ọwọ́ alàgbà Adéyẹmọ ẹjọ́ ibo lẹ ti join wa ṣé Nàìjíríà ni àbí Amẹ́ríkà? mo rò pé bí ni. Atlanta àwọn èèyàn ńlá nìyẹn. Pòfẹ́sọ̀ Adéyẹmọ wọn ṣe àjèjì lórí ẹjọ́ ẹ dá sọ̀rọ̀ yẹn ṣe o. mi ò ń ṣàjòjì o. bẹ́ẹ̀ ni mi ò kàn wá nígbà gbogbo ni. bóyá kámẹ́rà mi á ṣiṣẹ́ àdónù òun ṣe bó ṣe wúlé ni ó ṣiṣẹ́. ẹdi yọ̀hún sí no wonder ó yín gan yọ̀hún sí. ẹ ṣe o.
ìbéèrè mi wà lọ́dọ̀ fún Dr. Ojo. Sorry mo join late sí omi ọmọ gbogbo nǹkan táwọn ti sọ ṣáájú but mo gbọ́ last segment nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa research grant. Mo ṣiṣẹ́ ní University of Ibadan for a long time kí n tó rékọjá sókè òkun. Gbọ́dọ̀ mọ̀ pé research tó ń lọ ní agric àti Ìbàdàn ni o àti Ifẹ̀ ni o àti Zaria ABU ó nípọn lórí àwọn ohun ọ̀gbìn wa and ọ̀pọ̀lọpọ̀ research ni wọ́n ń ṣe láti rí i pé àwọn èso wa pé wọ́n á ní agbára láti borí kòkòrò tó ń bà wọ́n jẹ́ àrùn gbogbo tó ń bà wọ́n jẹ́ so that wọ́n á ṣe all kinds of cross breeding and all that stuff and then nǹkan méjì tí wọ́n ń jà fún gbà yẹn tí wọ́n ń ṣe research lé lórí torí gbogbo seminars wọn many of them lèmi ń lọ àti conferences ni pé kí àwọn èso wa kán lè èrè oko kó lè máa pọ̀ kán lè máa so púpọ̀. Ìkejì that is the produce increase in produce. Ẹ̀kejì ni pé kí àwọn kòkòrò àrùn kó má borí wọn so wọ́n ń ṣe oríṣiríṣi breeding kó máa breed wọn kó tó di pé ọ̀rọ̀ GMO dé. GMO is àwọn wàhálà táwọn ní lórí breeding tí ò successful tí ò múnádóko tí ò fún wa ní result tó dáa òun ló fa Monsanto àtàwọn other companies tí wọ́n fi ṣe research pé ok ẹ jẹ́ ká wọnú àwọn kìíní àwọn tó ń ṣe cross breeding wọ́n ń ṣe láti yí genetic composition that is mi rò pa ní Yorùbá fún genetics jẹ́ kí n sọ pé àwọn chemical composition tó wà nínú àwọn èso wọn yẹn kó àwọn ètò dá ń bẹ̀ àwọn ètò lágbára jù ká lè ṣá nípa pé àwọn cross breed àwọn kìíní wọ̀nyẹn ṣùgbọ́n àwọn Monsanto yẹn tó ń ṣe ni pé wọ́n kúkú lọ sínú genes wọ̀nyẹn wọ́n lọ ń yọ àwọn nǹkan tí ò bá lágbára ń bẹ̀ wọ́n wá construct míì tán á fi sí tó á jẹ́ kí èso yẹn kó lágbára lórí kòkòrò tàbí kàn fi míì síbẹ̀ tá jẹ́ kí èrè oko kó wá pọ̀ yamburu èmi ó lè jẹ́ kí èso yẹn kó tètè so bóyá à ń dúró fún oṣù mẹ́ta ká tó lọ harvest èmi á jẹ́ kó jẹ́ pé oṣù kan lẹ́kùn bẹ̀rẹ̀ sí harvest ẹ máa rí kòkó tí ẹ bá ti lọ sóko rí pẹ̀lú èmi gbé lóko dáadáa nígbà mo wà kékeré kòkó tí dáàdì mi kọ́kọ́ gbìn wọ́n ga sókè akọ́rọ́ la máa ń fi akọ́rọ́ tó gùn gan ni a fi ká kòkó yẹn ṣùgbọ́n gbà tí wọ́n kó kòkó agric dé bí height wa náà ní kòkó yẹn ò ní ìdàkọ́rọ́ ọ̀pọ̀lọpọ̀ ò ní ìdàkọ́rọ́ mọ́ èso wọn á tún tóbi gbọ̀ǹtù so and then ọdún tí wàá fi dúró kó tó so tẹ́lẹ̀ wàá dúró títí ọdún mẹ́wàá kò tí ì so mo rántí gbogbo ìyà tí dáàdì mi jẹ tá a tún sọ pé ọkọ ẹ̀gàn ló tún máa lọ dá mi sí tá a máa wá lè kiri virgin land but ìgbà tó ń gbé kòkó àgíríkì dé everywhere náà gbé títà kan máa so tí ò ní ga harvest dẹ́ tún pọ̀ so mo rò pé èmi ò castigate Bill Gates o because Bill Gates has a very good intention and he wants to help a lot of people in the world with his money. Other than to help. And where do you go to spend the money if you want to help a large number of people other than the poorest of the poor in the world? So, and that's why he concentrates on Africa. So, ìbéèrè mi lọ́wọ́ Dr. Ojo, number one, ni pé because èmi náà ti wà ní system yẹn náà tí mo ń kọ research grant tá a máa send oríṣiríṣi companies in Nigeria owó tó ń fún ẹ̀ gan gbogbo nǹkan tó máa rà wà á tún order láti lóyìnbó ni it doesn't buy anything tó bá dé port àti rí gbà wá sí láàbọ̀ ẹ̀ wàhálà kán táwọn bá jí wọ́n á ní kó wá san owó báyìí kó wá san by the time kí ni a fi dọ́dọ̀ ẹ̀ gan ó ti sú ọ gan
reagent pàápàá tí ò cause anything bí gbàtà tí wàá fi rí gbà in fact èmi àti ẹ̀ ti expire kó tó dọ́wọ́ ẹ̀ you know so so wàhálà research ó pọ̀ ó tó pọ̀ àwọn tó dẹ̀ lówó ò fún wa ní research money you know owó tí wọ́n náà fún ẹ fún research mbẹ́ it doesn't do anything it just wọ́n kàn ń sọ̀yàn lẹ́nu ni pé a ti ná iye báyìí fún research you know wọ́n máa wá sí láwọn àrí pé owó yẹn ò ṣe nǹkan kan it was I'm sorry to say it was one of my frustrations in Nigeria nígbà tí mo kúrò ń bẹ̀ so ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Dr. Ojo ni wípé kí ni àwọn objective research today láti rí pé àwọn èso wa pé àwọn àgbẹ̀ wa lè gbójúlé kán kẹ̀yìn sí eléyìí tí Bill Gates and others ń kó wá. Ṣé mọ̀ pé lamẹ́ríkà system bí tó bá ṣe research tó dẹ̀ wá ní unique result ìwà lọ gba gbé license lọ́dọ̀ ìjọba pé náà ni mo fẹ́ sọ Yorùbá mo wá Yorùbá yìí wà lọ gba ìwé lọ́tọ̀dọ̀ ìjọba pé ẹlòmíì ò gbọ́dọ̀ ṣe torí ìwọ ló gbọ́dọ̀ máa make gba gbogbo owó tó wà lórí ẹ̀ so tí Monsanto bá ti gba patent pé èso tó ń wá yìí o àwọn kòkòrò ẹ̀wà ò lè jẹ́ kòkòrò yẹ ẹ̀wà yìí tẹ́ máa ti harvest ẹ̀ wọn náà fẹ́ make owó lórí ẹ̀ and that is why tán fi tó GMO tó fi di pé à ń padà lọ ra ẹ̀wà yẹn ká tó gbìn wọ́n wá fi sínú ẹ̀wà yẹn nǹkan tí ò ní jẹ́ kí ẹ̀wà yẹn èyí tó bá harvest kó tún lè hù fúnra ẹ̀ àwọn àgbẹ̀ eléyìí tó jẹ́ pé á lè hù fúnra ẹ̀ wọ́n á tà fún ẹ̀ ṣùgbọ́n tó bá ti ẹ̀kan náà ló lè harvest ẹ̀ mi mọ̀ pé nǹkan tí mo sọ yé yín báyìí torí owó náà ni gbogbo ẹ̀ kì í ṣe pé láti fi pa èèyàn tàbí kán kó àìsàn fún wa lára owó ni pé gbogbo wàhálà research mo san látijọ́ yìí o èmi fẹ́ jẹ́ ẹni tí ó ń jèrè lórí ẹ̀ patent yẹn ibi iṣẹ́ patent yẹn tó ń ṣe fún wọn nìyẹn so ǹjẹ́ à ń ṣe research fúnra wa lórí èso wọn yẹn ká má kàn sọ pé Bill Gates is a bad man no it's not necessarily like that ó yẹ káwa náà ká máa ṣe research gbogbo kí a máa pè protest táwọn yunifásitì ASUU àti gbogbo wọn tó ń ṣe it has to go to kò sọ̀rọ̀ research ní gbogbo ó yẹ kó wá ṣe pàtàkì lára protest tẹ́ ń ṣe pẹ̀lú ìjọba pé not only kí ìjọba máa fún wa lówó US ń fún àwọn NIH àti gbogbo wọn lówó ń bì àwọn companies náà ó ní iye owó tí wọ́n gbọ́dọ̀ máa fún yunifásitì táwọn máa report every year pé wọ́n sponsor research tẹ́ ẹ̀ bá sponsor research the professor is just teaching and use that own gun is as dull as the student he doesn't have new knowledge nothing other than nǹkan tó ti crown like tó ti ṣe tipẹ́tipẹ́ when the libraries are down nothing they can't even afford university cannot even afford to subscribe to journals no way. No toilet. Mo last time mo lọ sí University of Ibadan library it's just like I said wow this is the place this is a collapse they can't afford it so màá fún yín láyè Dr. Ojo kẹ́ dáhùn nǹkan tí mo béèrè bóyá I understand àwọn questions mi. Dr. Ojo ṣe wà mẹ́. bẹ́ẹ̀ sà. Professor ok ẹ ṣeun. kí kì í tẹ̀síwájú. bẹ́ẹ̀ ni sà. ok ẹ ṣe gan sà bàbá Adéyẹmọ thank you very much àgbà ajẹyìn dàsà àdúgbò fún àwọn ọ̀rọ̀ tẹ́ mú jáde ṣùgbọ́n gẹ́gẹ́ sọ ẹni pé ẹjọ́ yìí ní láàrin ni so àwọn kan láti bẹ̀rẹ̀ gángan nìyẹn àwọn tẹ́ sọ yìí wọn láti bẹ̀rẹ̀ so nígbà tí mo bẹ̀rẹ̀ mo sọ wípé kàdé máa bú anybody lè expect kẹ́nìkan kó develop product kó máa fún ọ lọ́fẹ̀ẹ́ seed is not just any product seed ohun tó unique pẹ̀lú seed ni pé tó bá ti ní dání títí ayé ibi ìpa mímọ́ màá gbìn
amúru rẹ̀ jáde. So that is the issue with seed. So seed is not something that ma commercialize. Ẹni tó bá ṣiṣẹ́ lé lórí tó ná millions lórí láti develop ẹ̀ dandan ni. That is number one. Wọ́n fi GURT, that is genetic use restriction technology. Wọ́n fi sí. There are a lot of issues about that. So there was a kí náà pé moratorium tí wọ́n agree pé àtẹ̀ ní ṣe báyìí náà. So yẹn ni number one, mo ti gbé kàtẹ́ ní pé all things being equal, we are going to be faced with that. Ní sọ pé kéèyàn kó develop oúnjẹ fún wa. So that is why I sọ ní ìjẹ́dógún pé GMO in food is a bad idea. Padà síbẹ̀ later. So number two ni wípé kò wá rí báyẹn kí gbọ́n fẹ́ pààyàn, but the technology is not precise at all. That is the reality. We are tinkering with the DNA, and it is known. I am not in that field, so when I read what they say, it's enormous. It is very, very well known. They use either agrobacterium to make fascians. How they process the technology of getting the gene to change is not precise. Gene dẹ̀ rí tí ó bá fara gún kékeré, in fact láì change yẹ, is not kò dìgbà tí form ẹ̀ bá change kì í function kò tó change. A sọ pé some things are ó di next generation, ó di ìran tó ń bọ̀ ká tó rí ipa ẹ̀. So that's so ní ìjẹ́dógún mo ní pé a gbọ́dọ̀ ṣe research yẹn, mo fọwọ́ sí, we must be involved in it. Wọn ò ní máa gbé kiri ká ní pé a gbé, but bí a ń ṣe nínú oúnjẹ yẹn ni kò lè wọ̀, torí even if it was precise, ó tẹ́ sọ yẹn ó máa débẹ̀, òun ò lè fún wa lọ́fẹ̀ẹ́. Tí wọ́n bá fún mi lọ́fẹ̀ẹ́, tí wọ́n fáwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́, ẹni ẹ gan á sọ the business á lọ máa ta fẹ́ lómi. So it must be patented. So seed and patent, they don't go together. Seed is a generous gift from the Almighty God, because tó bá ti ní ẹyọ kan dání, ibi ìpẹ́ máa láíláíláí wọ́n gan ó ti di ọ̀gá. So it doesn't work with that. Nípa the Americans tẹ́ sọ sílẹ̀ sà kí n kàn sáré wò, mo dẹ̀ sọ pa crossbreeding yẹn náà. Crossbreeding has to be done. That is agreed. A gbọ́dọ̀ máa ṣe. A máa fi nǹkan tó bá dá. Ẹ dákun ẹ bá wa mute ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ o. So a ní pé crossbreeding ó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ máa lọ lọ́wọ́lọ́wọ́. Many countries, irú àwọn ọ̀gá Fatola tó ń sọ̀rọ̀ láti Kazakhstan, wọ́n láwọn ò gbé nílùú wọn ń ṣe GMO. They are doing crossbreeding. Russia àìmúlọ́rẹ̀ kan bẹ̀ tó gbé iṣẹ́ ìnìyẹn, and so crossbreeding is still going on. Àwọn náà a lè lè ṣe. So but crossbreeding GMO ó wà unnatural. A lè mú trait lára gene, a lè mú trait lára species kan wá sí etí ṣe species ẹ̀. Tá a bá ṣe, ó máa ní láàfin nínú. That is the bottom line. Whether we, so it's not as if wọ́n fẹ́ ṣe deliberately láti pààyàn, but bó ṣe rí nìyẹn. Nature forbids to transfer genes across species. The definition of species ni wípé àwọn nǹkan méjì sọ pé wọ́n lè mú ọmọ jáde. That's way naturally. So tó bá mú nǹkan jáde from another species wá síbòmí, at best tó máa tẹ̀ jọra bí kẹ́tẹ́kẹ́tẹ́ àti zebra, all those things tó ti jọra bí lion àti tiger, you can still get all those exotic products. The hybrids wọ́n rẹ̀ pọ̀ ní plant náà, àkókò agric oríṣiríṣi, but GMO is taking things across species. So, and it won't happen on its own in a million years. It will not happen on its own by breeding them. Tó wọ́n mú ẹyin aláǹgbá, kẹ́ fi fertilize sperm ajá, kẹ́ fi sórí ẹyin aláǹgbá, it will never fertilize, even whatever. Àfi tó bá mú trait yẹn nínú trait nínú ajá yẹn, nǹkan tẹ́ fẹ́ yẹn, bẹ́ẹ̀ fẹ́ bó ṣe ń gbò yẹn, ẹ ti mọ gene tó kòdì fún. Ẹ wá yọ, ẹ wá fi sínú ti aláǹgbá lè máa gbó.
So and that is what GMO is all about. So gbogbo sọ yẹn náà la òun la ta sọ ṣáájú nìyẹn but kò natural and a dẹ̀ ní reason láti lọ síbẹ̀. We don't have reason to go to that because tá a bá ṣe ohun tó wà nílẹ̀ a máa ebi ò ní pa wá. Mo fẹ́ sọ̀rọ̀ sà nípa research. Ìjọba ní agbára púpọ̀. So policy tí wọ́n máa mú policy jáde gbogbo many people will have to fall in line. So àwọn tó ń ṣe nǹkan yìí they were trying to influence government policies. And once the policy is set, it will go contrary to it. I think people are strongly motivated. Ó lè ní fún, ó lè kánná. So àwọn èèyàn try. Nípa ti what is this? Okay, monocropping. So our policy ni once you go the monocropping path, many things are set. You must use herbicide. You want to plant acres with the same crop over and over again. So, and these are policy issues. Tabati lọ sọ́nà yẹn báyìí. Gbogbo àmàdà gọ̀rọ̀gọ̀rọ̀ síbẹ̀ náà ni àti go against the crowd. Ó máa nira gidi púpọ̀. Crossbreeding after the ecosystem. That's another issue. Once you change tabati wàhálà tó wà ń bẹ̀ sà ní pé tabati tó wà natural yẹn kò ní lọ pẹ̀lú ecosystem. Ó máa disturb the rest of the ecosystem. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So the example kan tí mo like ní ìjẹ́ẹ̀dógún mo ní pé tí wọ́n máa sọ bí ká ṣe GMO nínú oúnjẹ ẹ̀kọ́ tí n bá fọwọ́ sí ni ìkítà ọ̀gá mi sọ fún mi many years ago. Ó ní pé nígbà kan wọ́n gbìyànjú láti mú cyanide kúrò nínú ẹ̀gẹ́. Bàtí wọ́n sọ mọ́ ní pé tí wọ́n bá ṣe yẹn because ọ̀pọ̀lọpọ̀ yẹn tí wọ́n bá process ẹ̀gẹ́ yẹn dáadáa cyanide ló ń ṣe láàfin fáwọn èèyàn. So tẹ́ bá lè yọ genetically mo ní mi ò ní kan tí máa sọ sí eléyìí o ìfowópamọ́ mo mọ̀ pé bẹ́ẹ̀ tí wọ́n ní pé kí ló ṣẹlẹ̀ àṣẹyìnbó ẹ̀ that cassava yẹn kò lè tribe láéláé torí pé àwọn kòkòrò wọ́n bàjẹ́ wọ́n ní pé it can only work in under protected environment. So it comes ó wá fi hàn yín pé cyanide tó wà láti inú oko yẹn Elédùmarè fi síbẹ̀ láti fi dáàbò bo ẹ̀gẹ́ yẹn ni lọ́wọ́ àwọn kòkòrò yẹn. So the issue is the ecosystem balance. So it is a complicated issue but tàbá tọwọ́ bọ̀ lójú ló wà complicated. Tàbá ṣe bí àwọn bàbá ṣe ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń ṣe natural crossbreeding we can always get group ọ̀pẹ̀kẹ́tẹ̀ nǹkan tẹ́ sọ yẹn kòkòrò kínní they are natural things crossbreeding kò sí nítorí ká máa ṣe many countries most countries in the world are still doing that not just many most countries are doing that only àwọn kan lọ́kàn wa ń kó wa ní pápá mọ́ra tó ní pé ètò gbọ́dọ̀ ṣe nílé so wọ́n dẹ̀ ń fi owó so nípa TET fund nípa ọ̀rọ̀ owó gbé àwọn companies a ní wẹ́ẹ̀ TET fund náà ń pè tertiary so àwọn iléeṣẹ́ yẹn ó ní percentage tó ń fi sí àpò ìjọba tó ń fi ṣe research adúpẹ́ àǹrìgbà ó dẹ̀ ó ń ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn particularly àwọn postgraduate students ṣe pẹ́pẹ́pẹ́ so ìyẹn wà bẹ́ẹ̀ ó ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ tí gbà tá à ń sọ̀rọ̀ owó yẹn ẹ jẹ́ kí n mẹ́nu bà nǹkan tí àwọn alàgbà Fatola tó ń sọ alàgbà Fatola Adeleke nípa gbé poverty gbé wọ́n ní pé owó ti di ọba ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé people are deliberately weaponizing poverty kókó ọbẹ̀ ni wọ́n mọ̀ ní pé torí tí àwọn èèyàn tábà lè ọ̀rọ̀ ìdìbò yẹn that's part of it tí wọ́n á dìbò báyìí tábà dé Nàìjíríà máa fún yàn ní 5,000 10,000 wọ́n dẹ̀ mọ̀ pé kí ni bẹ̀t wọ́n á gbà náà because the poverty is being weaponized so ìwà burúkú ni àwọn kan mọ̀ ṣe bẹ́ẹ̀ ni and furthermore sí nǹkan tí wọ́n sọ tí alàgbà Fatola Adeleke tó ń sọ fún àwọn àrẹ̀wà Bánkọ́lé advice mo fẹ́ mú jáde sà because inú mi dùn pé ọ̀rọ̀ yìí pé káyín lára tẹ́sán gba Yorùbá nation Yorùbá kí a má jẹ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ yín gan gidi pé
ẹ̀mú ní ọ̀kúnkúndùn. Ohun tó yí mo rí fàjáde nǹkan tí wọ́n sọ ni wípé tá a bá work on some other basics, it will help the political goal in the long run. If tá a bá ní àwọn ènìyàn tó gbé irú jẹ́ ìwé báyìí kí òye ẹ̀ kó yé wa ká dẹ̀ ti ká ṣe kí so kó yé wa sẹ́gbẹ́ jákèjádò we are on the same page. Àfẹ́ lè ṣe ajẹ́ òmùgọ̀ ni àgbá ilé. And basic things wọ́n sọ̀rọ̀ nípa so healthy educated translate so it will translate to political gain at the end of the day if we are simply on some basics economy whatever so mo fẹ́ ká jẹ ìyẹn wò kẹ́ bí wọ́n ṣe sọ ká àwọn kékeré yẹn ó máa help political goal in the long run because we are on the same page on several things and are clear. So mo rò pé mo ti mẹ́nu bà most of the things tí mo kọ sílẹ̀ ń bì mi ò bẹ́ẹ̀ dẹ́sẹ̀ ní ti mi ti sọ. Ẹ ṣé sà. Alàgbà bàbá Adéyẹmọ ẹ ò mí ìtọ́ra yín. Oh, okay. Morning boy, I can rejoin that very quickly on the waste time. Yeah, genetic manipulation. I beg to say that is precise because Shete means gone for many years. Genes are very faithful, and the codes are there. There's nothing you can do about it. If àwọn nucleic acids wọn tó bá ó ní nǹkan tí kálukú ń kóòdù fún and wọ́n ò lè change ẹ̀ tó bá ti change ẹ̀ yẹn náà kọ́ ní mutation and there's a mutation then there's a problem. So for example tó bá fẹ́ kí tomato ẹ kó yellow tàbí kó purple tó bá lè find the gene tó ń code fún color o lè yọ kúrò nínú yọ gene yẹn kúrò nínú tomato tó jẹ́ pé green ló ń ṣe kó o dẹ̀ insert gene tó ń code fún purple yẹn. Professor Adéyẹmọ. Professor. Mo ń gbọ́. Ẹ jọ̀ọ́ sà ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n fi béèrè question kan lọ́wọ́ yín má bínú sà. Chicken go on. Okay, but okay, màá rántí padà síbi tí mo wà. Ẹ béèrè. Mi ìfẹ́ kẹ́ gbàgbé kàtẹ́ ẹ̀ sọ́tọ́ pé ẹ béèrè. Ẹ máa sọ̀rọ̀ yín lọ́gbà. No, ẹ béèrè kan. All right, sir. Tèmi fẹ́ béèrè ni pé ẹ̀ ń sọ wípé process ẹ̀ kò ní flaws nínú ó wà precise as it is today. Mo ló wà precise, it's precise. Okay, sir. All right. Ǹjẹ́ tán bá ṣe àwọn kinní wọ̀nyẹn tán bá gbé dé Nàìjíríà ṣé a ní laboratory ní Nàìjíríà fáwọn Nigerian scientists láti wò láti certify pé yes òótọ́ ni tán gbé fún wa àbí a kàn máa rà bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ sà? Kó tó di pé wọ́n gbé anything síta kan fẹ́ commercialize ẹ̀. Number one, this thing goes through stages. Ẹ kọ́kọ́ ṣe research, ẹ publish ẹ̀. Àwọn peers yín ló máa kà á tó ń ṣe research ní area yẹn. Kì í ṣe pé wàá kàn déédéé lọ sọ́jà bẹ̀rẹ̀ tí ń ta nǹkan. Wọ́n á dẹ̀ tún publish ẹnu journal wọn. Ẹ tún lọ conference wàá tún lọ present ẹ̀. Àwọn náà tún lọ lábọ̀ wọn á lọ test ẹ̀. Never many times tó bá ń ṣe research and it happen to many times we call it scooping. Okay? We call it scooping. So there are so many of these laboratories, they are factories, real factories. Kò ní lab kékeré kan sí Nàìjíríà kó fẹ́ ṣe genetic change kan kó má tí dé ojú ẹ̀ kó rí result kékeré kan kó sá lọ sí conference kó lọ present ẹ̀. You have to scoop yourself because àwọn èèyàn máa ti gbọ́n bẹ́ẹ̀ wọ́n gbọ́ lọ lab wọn kàn fún àwọn researchers to work on this and quickly they will get the result you have been working nǹkan tó ti ń ṣe for 5 years kíákíá náà máa get result kíákíá náà máa go beyond you trying to publish it and then you are useless now you have to be looking for something else to do, you know. So this thing goes through a lot of process kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí commercialize it.
It's not that wà á kàn déédéé ṣe kínníkan ní kíní wà á dẹ̀ parí. Ó dàbí pé bóyá mi ò outline ìbéèrè mi dáadáa fún yín sà. Ohun tèmi ń béèrè ni pé wọ́n ti ṣe gbogbo nǹkan wọ̀nyí bí ní òkè òkun bí ó ti wà okay. Everybody ti accept it. Wọ́n ti ṣe peer review ó wà okay and everything. But peer review tán ṣe àwọn tó wà ń bí ni. Ǹjẹ́ àwọn tí wá lè béèrè pé òkè ń tẹ́ ń gbé bọ̀ yìí o, ẹ jẹ́ káwa náà yẹ̀ wò ká tó máa lò ó ká mọ tó wà ń bẹ̀. Ǹjẹ́ a lè ṣe? Ká wò lọ́dọ̀ tiwa, ká fojú tiwa wò. Facilities lọ́dọ̀ wa láti wò ó láti gbà pé yes kí ni ó lè ṣiṣẹ́ fún wa lóòótọ́. That is right. Inú mi dùn pé ẹ sọ yẹn. Mo fi ń sọ lẹ́ẹ̀kan nípa library wa. Àwa náà gbọ́dọ̀ lè máa ka nǹkan tó ń lọ currently. A gbọ́dọ̀ máa take part in international conferences. Ká dẹ̀ máa listen to gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe. Tá a bá dúró tí government wa tàbí town sponsor research, we are so far backward you don't even know what is going on. Exactly n tá ń sọ ní bàbá. So gbàtàn máa kàn déédéé kó àgbàdo wá pé ẹ máa gbin eléyìí. Àwọn researchers wa gan ò tẹ̀ bá participate in the research. They didn't read anything in the journal. They didn't go to any conference, and ask questions. So at the negative side of the whole process, tá a bá wà in the process láti jọ University of Ibadan effect mo mọ kí ló happen ṣe sáà ń gbọ́ mi sáà ń tẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín à ń gbọ́ yín sáà. They were noted for very solid research, tán gbèdì fún ọ ní sciences and everything. But gbogbo ẹ tí doríkodò ń sìn tó jẹ́ pé a lè compete mọ́. I mean, this was my own life experience. Mo ní research students ṣe nínú ọgbà UAC jẹ́ pé nǹkan tí mo rò pé ẹlòmíà ṣe for 3 years. I might take longer and longer. Tell no one them this is something that has to be done. Iná ti lọ bámú. Oho so mi màá lọ máa fi mọ́tò mi pọn mi ní pool ní létí odò láti wá rọ sí gbé wá sí lab. Màá tún wá gbé kí ni wọ́n pè àgbà tẹ́ máa ń gbé sórí òkè yẹn kó máa lè pọn mi sínú ọgbà because omi ò yọ mọ́ ní lab. Generator university iná wà láti gbòòrò generator la ní university dependle then wọ́n máa ration pé department bẹ́ẹ̀ ló máa níná lọ́la ìyẹn ló máa ní lọ́túnla àwọn tó bá fẹ́ ṣèdánwò fún àwọn ọmọ ní science wàá tún lọ sí maintenance pé ẹjọ́ fún mi níná torí àwọn ọmọ mi fẹ́ ṣèdánwò kí n kan lè rí iná fún microscope wọn ṣé ẹnìyẹn ló lè wá ṣiṣẹ́ kó máa compete pé àwọn tó ń ṣe genetic work ní bóyá Germany or US. Exactly. Ibi tí problem wa wà nìyẹn bàbá. Ibi tí problem wa wà ni pé àwọn ń gbé kinní ẹ̀ wá fún wa but àwa ò mọ̀ àwọn ti wò lọ́dọ̀ wọn sọ pé ó dáa but èmi ò trust àwọn ará bíi láti bí débẹ̀ yẹn torí wọ́n ti ṣe fún wa rí ẹ wo toxic experiment jọ́sí ṣe rántí sà gbogbo nǹkan bẹ́ẹ̀ jẹ́ kéèyàn lè trust àwọn ará bíi dénúdénú ẹ wo COVID náà wọ́n rò bí COVID máa bá I worked in Tuskegee University for some years too. All right, sir. Wọ́n rò bí COVID náà, wọ́n rò bí COVID máa pa Africa inú wọn ti ń dùn. Wọ́n release vaccine, wọ́n release anything. Wọ́n ní àwọn president ní Africa sọ pé kán fún wọn ní license, patent, kán ra license, kán lọ máa manufacture lọ́dọ̀ wọn kán bá ní fún wọn. Wọ́n ní no. Expectation wọn ni pé kìíní yẹn máa decimate Africa. Bẹ̀rẹ̀ Ọlọ́run ò jẹ́. It was the expectation of everybody. And still, it's still a surprise, that Kenya will cause as much death as exactly. Anticipated in a developing, because recent time people cause a lot of death in poor countries because we live in so much in close contact. Alo jojo ashasho ebi, alo jojo party, alo shoku. We're always trying to crowd. Alo soja open market. Ti gbogbo ama fegbe gbara wa nbe ta ama sọ̀rọ̀. And every time you talk, you are spitting out a lot of
saliva, which contains all the virus and everything. It's coming out from your lungs. So, nothing sọ pé pẹ̀lú the way tí COVID fi ń transmit, kò sí kí àwọn Africans máa kú in large numbers. That was the reason. It's nothing. Ìṣe pọ́n kan wish were bad. They were just talking. Fẹ́ fún wa ní vaccine lákọ̀ọ́kọ́ sà. Torí báwọn náà nídìí ẹ̀. Àmì rò pé torí pé number one, ẹ wo vaccine yẹn gan níbí ẹ wo ìgbà tí kìíní yẹn dé gan, even president wa ò believe in it, and they had a lot of people around him to don't believe in it. President wa ló sọ pé ká lọ lo Lysol àbí nǹkan. Pé kan mú tàbí kan gbé UV light kan tàn sí wa lẹ́nu kan fi pa virus. Unfortunately, òǹgà òkò tí kọ́kọ́ mú kó fún wa ń sample. So there was so much doubt about it. And nígbà tó máa ń gbọ́ yẹn láti ẹnu àwọn tó lágbára láti bí báwo làwọn èèyàn wa lọ́hùn náà kí náà ṣe máa gba ru vaccine yẹn. And then we have a lot of people tó ti embarrass mi nígbà yẹn tá ń sá lọ sí Àbújá pé àwọn ni babaláwo wọn léwé tó ń pa COVID. COVID tẹ́ ẹ̀ rírí bó ni babaláwo ṣe lè mọ ewé tó ń pa COVID àìsàn tó ò rírí. Wọ́n dẹ̀ tún àwọn náà wọ́n á line up oríṣiríṣi àwọn èèyàn tí Àbújá máa fún wọn lówó iye báyìí la máa allocate àti babaláwo ilé àti àwọn religious people àtàwọn philosophers oríṣiríṣi tí wọ́n mọ oríṣiríṣi bá a ṣe lè máa avoid ẹ̀ gbogbo ọ̀nà pínwó fún. We were not being science nǹkan tó jẹ́ pé yẹ ká fún science láàyè láti solve problem yẹn a bẹ̀rẹ̀ sí fi ṣeré fi ṣe ẹ̀yẹ. Ọlọ́run ṣàánú wa tí a rí èèyàn tó kú púpọ̀ ńgbà yẹn ṣùgbọ́n kò mí pé science yẹn gbogbo nǹkan tí wọ́n sọ ńgbà yẹn mo wá sórí social media in fact for days mi ò kì í sùn láti máa correct àwọn èèyàn pé ẹjọ́ it's not wrong. The science behind the vaccine is solid and it's very simple. It's very simple. It's one of the first things that people can call nípa cell biology. Ibẹ̀ ni náà ti lọ mú kíní náà ti lọ mú knowledge yẹn náà ti mú vaccine COVID jáde. Very simple, and táwọn èèyàn dẹ̀ sọ pé it's not good science. Ó lè tí wọ́n á fún yàn lábẹ́rẹ́ á kú á change wa ẹlòmíì ìrù á máa yọ nídìí ẹ̀ á hu ẹlòmíì á ló máa yọ ìwo bíi ti COVID virus á yọ ìwo bíi mẹ́wàá lórí. Bó lẹ ti rí ẹ̀ tó ń hòwò torí pé a máa ṣe nǹkan o. Yeah, so ẹ má jẹ́ kí like I said before àwọn yẹn ṣe science genetic science tó precise wọ́n dẹ̀ fẹ́ make owó lórí ẹ̀ but wọ́n lè put it down our throat but irú Bill Gates tó fẹ́ ká ṣe ó mọ̀ pé it's going to help us to feed the teeming number of people in Africa which our government is not caring about. Mo rántí mo ti sọ lórí ìkànnì yìí rí nígbà kan nígbà tí Babangida tó ṣe president ó sọ gbàná ń pè ní Maradona tó á ní òun fẹ́ ká ṣe báyà ní ká lọ discuss ẹ̀ so àwa discuss títí lórí paper ní seminars and so on for 6 months ọ̀tọ̀ ní nǹkan tó fẹ́ ṣe o àwa kan máa ṣe oríṣiríṣi debate láwa come out with nǹkan tó ń fẹ́ ṣe tí ò wà gbogbo tá a ti ń sọ tẹ́lẹ̀ kò tẹ̀ wá lọ síbẹ̀ ìgbà ló wá ní population wọ́n ní population Nigeria pé ó high and it is high right now it is too high ebi ń pa gbogbo èèyàn kì í ṣe pé kò sí oúnjẹ yẹn o ẹnu pọ̀ ju oúnjẹ omi ti pọ̀ jọ́ka ní problem wa but ademọ why we know why lo almajari all over the place they use truck to load them and drop them in different places in the forest in the city everywhere but why do we create almajari? People in the West, regularly people want to have about 2 children or 5 children or 3 children. In fact, many of them are living into 1. Kì í ṣe pé ìjọba ṣòfin fún wọn ní West. But àwọn náà tó fẹ́ ṣe yẹn,
mi ò sọ pé àwọn north pé wọ́n ṣe èèyàn burúkú o, but àṣà wọn ní pé kán bímọ púpọ̀. Ẹni tí ó jẹ́ pé kò níṣẹ́ lọ́wọ́, bóyá tó ń ṣe lóṣù kò tiẹ̀ san ju rent, á bímọ, á fẹ́yàwó mẹ́rin, á dẹ̀ ti before you know it ní 30-40 children. ẹ gbàgbé pé gómìnà kan ṣe mass marriage fún wọn. Gbogbo yẹn náà sì ń ṣe lọ́wọ́, tá a dẹ̀ ń wò ó, tá a dẹ̀ wá ń complain pé kò sóúnjẹ nílùú. Nǹkan tí àwọn òyìnbó ń rí nìyẹn, pé àkọjú sí the basic problem tá a ní. A lè produce enough food that we can eat, but can we limit the number of people who are eating this food? But tá a bá tiẹ̀ kí ló dé tí wọn ò ràn wá lọ́wọ́ lọ́nà tó dáa láti ṣe irú àwọn hybrid yẹn dípò GMO tó jẹ́ kó lè ní after effect lọ́jọ́ iwájú bíi cancer àtàwọn nǹkan burúkú báwọn. Nǹkan tá à ń sọ náà lẹ́ ń sọ yìí, madam, mo ní ṣé o rí proof fún pé ó máa ní cancer yẹn? A ní research to show it yet. Kò sẹ́ni tó ní proof. But a kàn sọ ni pé ó lè. That is not a proof. Kò sẹ́ni kankan ní Nàìjíríà tó jẹ́ pé any scientist in Nàìjíríà tó ti prove pé GMO kan cause cancer kan báyìí. Kó lè cause. A kàn sọ pé ó lè ní, but there is no proven evidence. Kò sí evidence kankan fún. A kàn bẹ̀rù, like I said, ìgbà tán ní COVID máa jẹ́ ká hùwò, á jẹ́ ká yọ èrò, á jẹ́ ká there was no proof. Kò sí proof kankan gbà yẹn. You need to do research, get results and publish it and let people review your work before you go and be everything is social media noise. And then the second thing mo fẹ́ sọ ni tí Dr. Ojo sọ lẹ́ẹ̀kan, telephone tán sọ yẹn, I think it's a wrong thing for ó yẹ kí àwọn companies wọ̀nyẹn kán lè máa fund that research fúnra wọn. If you have a company, gba tí mo wà ní Nigeria, so many oil company ní Nigeria, wọ́n ní department tó ń fund the research, and so tán bá sọ pé káwọn èèyàn kan kọ proposal, I will send it to them directly. Wọ́n dẹ̀ ní department tó máa look at all these research proposals. Wọ́n á dẹ̀ wá announce àwọn tó ń fún ní owó yẹn. Kì í ṣe pé tán máa lọ kó fún wọn l'Abuja, àwọn èèyàn tó máa pín dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wà lábúrò wà ní cousin, tá a pín owó yẹn fún tí ò ní good proposal. It's just influence. It happened to me too when I was in Nigeria. But I need Science of Technology Department Ministry. Technical proposal kò lọ sí Èkó. Wọ́n ti acknowledge pọ́n receive proposal mi gbà kan báyìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí what is his name? Buhari tó wá di governor, tó wá di president, nínú wá sit up. Proposal tí mo ti kọ́ about a year ago náà ṣẹ̀ṣẹ̀ wá kọ lẹ́tà sí mi pé wọ́n acknowledge pọ́n receive ẹ̀. Because ẹ̀rù bá wọn, nítorí máa ń ṣẹlẹ̀ nígbà yẹn pé ẹni tó bá mọ̀ ni wọ́n á fún ní grant. So nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wá ń ṣe nìyẹn. Gbogbo ìwọ̀sí tó wà tí wọ́n ń ṣe everywhere, wọ́n ṣe débi pé wọ́n allocate research grant fún àwọn university náà. But táwọn company bá lè máa fún àwọn university lówó directly, it will be better. Wọ́n á ní send proposal. In fact, wọ́n á yan àwọn ọ̀jọ̀gbọ́n láti universities kó wá sí ọ́fíìsì wọn kó wọ́n bá wọn review àwọn proposals wọ̀nyẹn. So àwọn yẹn ló máa grade kíní wọ̀nyẹn tó wọ́n á dẹ̀ fún ọ ní tó wọ́n á sọ àwọn tó win. Thank you. Ṣeun bàbá Adéyẹmọ, ó dàbí pé oko kan náà lájọ ń ro ibì kan náà lájọ ń kọ gbogbo ẹ̀ sí. Ọ̀rọ̀ yín àti ọ̀rọ̀ bàbá Professor Joshua Ojo, nǹkan kan náà ni ohun tó kàn ṣe pàtàkì ń bẹ jù ní wípé gẹ́gẹ́ bá a ṣe ń sọ látàárọ̀, àwọn nǹkan tá a bá rà látòkè òkun ó yẹ káwa náà lè ní ìgbàgbọ́ pé ó ṣiṣẹ́ nípa yíyẹ̀wò ní ọ̀dọ̀ tiwa náà ká tó máa lò.
alàgbà Dr. Ojo ẹ jọ̀ọ́ máa fún láyè láti bóyá mi ò mọ̀ pé ẹ lè round up nítorí bàbá Adébóyè máa sọ̀rọ̀ bàbá Oyètúlẹ̀ náà máa sọ̀rọ̀ kẹ́ tó round up bẹ̀tẹ̀ mo fún ní ìṣẹ́jú mélòó kan ẹ jọ̀ọ́ ẹ sọ mo ẹ máa rọrọ̀ Professor Ojo. Quickly kan tó sọ̀rọ̀ ẹjọ́ a ní facility láti yẹ àwọn kìnìyàn wọn yẹn wò náà. Ó yé wa òun náà là ń sun bàbá àwọn òun náà là lab ń wa laboratory wa ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni laboratory sà. wa ò ṣiṣẹ́ wọ́n lè ṣe research láti investigate nǹkan táwọn yẹn ṣe. Ohun tí gbogbo èèyàn ń sọ náà nìyẹn bàbá wípé nígbà tá a lè ń tá a ń fẹ́ rà lókè òkun tá a lè ó mì pé ní tó bá gbé fún wa náà la máa jẹ a ní choice. Alàgbà Òjó ẹ jọ̀ọ́ ẹ ṣeun bàbá Adéyẹmọ ẹ ṣe púpọ̀ gan fún àwọn ọ̀rọ̀ ìṣítí tẹ́ fi fún wa ẹ ṣe gan a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Adéyẹmọ ẹ ṣe gan sà fún àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Ní àkọ́kọ́ tí ọ̀rọ̀ ti Thetford yẹn mo fara mọ́ bẹ́ẹ̀ sọ yẹn gbé lóòótọ́ a ti dára jù tá a bá fún àwọn company yẹn láàyè láti máa ṣe direct funding mo gbà pé ìyẹn á jẹ́ kí kó rọrùn sí. Bẹ́ẹ̀ nígbà tí àwọn nǹkan tó kù tẹ́ sọ mi ò fara mọ́ sà. Number one ní ti ọ̀rọ̀ kí n sọ lè ní kúkúrú ní ti ìwòlélẹ̀ náà nípa cancer proof ara ó ti pọ̀ jù ní ìgbà tí mo wá ní ìjẹ́dógún ohun tí mo ṣe ni pé mo mú ìwé tí Mexico tó kọ ohun tí Amẹ́ríkà sọ náà nìyẹn pé proof olówó ló wà Mexico wọ́n dẹ̀ gbé wọ̀nyẹn jáde kò sẹ́ni tó lè refute ẹ̀. So there are hundreds of research showing all these adverse health effects. So èmi kọ́ mo ṣe wọ́n but wọ́n ti ṣe wọ́n tó pọ̀ rẹpẹtẹ mo dẹ̀ fún àwọn bàbá Adéyẹmọ wọ́n lè bàbá Bankole bóyá wọ́n lè fún yín ní document yẹn so the position paper ti response Mexico sí kíjú yẹn so níbẹ̀ kò sí kíbẹ̀ kò fa cancer yẹn ara kò rí bẹ́ẹ̀ ayé àtijọ́ máa ń sọ yẹn 2015 wọ́n ti máa ń sọ argument ẹ̀ sọ yẹn sà pé no proof the proofs are everywhere. Number two kì í sáré mú ẹnu bà COVID ní kúkúrú ní kékeré the mRNA technology is not safe. Wọ́n ti ṣe fún almost 20 years. Nígbà tí wọ́n máa gbé àwọn Moderna bọ̀ jáde wọ́n fún wọn ní EAU emergency use authorization náà fún wọn gbé torí pé bọ́rọ̀ ṣe ń lọ yìí àmọ́ sóhun tó fún wọn ni and ohun tó ti jẹjọ lẹ́yìn ẹ̀ ó fi hàn kedere pé the COVID vaccine mRNA technology in general it still has a lot to go. In fact AstraZeneca wọ́n ti gbé kíni wọn kúrò kò sí mọ́ they have pulled it out of the market because of the adverse health effects and lọ́wọ́lọ́wọ́ there are many cases tó wà ní kíní bẹ́ẹ̀ ká lọ síbi tí ọ̀rọ̀ tá a bá wá ní tèmi ti ṣe GMO tó rẹ̀ mo ṣe mú kíni jáde sà I'm sharing my slide mo rí pé àrísà ṣáàrí. WhatsApp page la ń rí. Was really agrobacterium tumefacium. No, àárí. WhatsApp page la ń rí. Mumbo, ẹ jẹ́ ìwé again. Zoom, because Zoom, I'm trying to share, but bóyá kí n kájà de tó wà ń bẹ̀. But ó wà lọ́wọ́ yín sà mo wá ní kíní. Please sir, the problem is that insertion tẹ́ ẹ sọ yẹn bẹ́ẹ̀ ṣe sọ ní theory yẹn ó bójú mu but bó ṣe ń wọlé lọ sí inú nucleus láti ṣe yẹn ìyẹn ló ní ò tí wà precise. Nǹkan tó wà ń bì ó ní there are two techniques. Agrobacterium tumefaciens is a bacterial species that interacts as a parasite with dicotyledonous plant species, especially with the legume group. Upon entering the bacteria, although this does not occur precisely, and the frequencies of desired transmissions are usually low due to a large number of factors involved in such transformation. Mo lọ sí the second technique, tonlogy, onílé, bioballistic. The second technique is the one most commonly used today, to insert genes from one species into another. These guns shoot DNA-covered microprojectiles into plants
This type of transformation is extremely ineffective, mainly because, as the name suggests, it is triggered by bombardment of cell and so on and so forth. So, ní kúkúrú, kedere, this is from a big review. Kò sí àní-àní pé kò wà precise. And I understand it, although I'm not in that field. I am in nuclear physics, which take neutrons into the nucleus. We call it neutron activation analysis for many reasons. I don't know. There's something I can use that projector like protons. We can use many things. It is not precise. We have been doing that for 100 years. When we do that, we talk about the probability of this thing happening. That's what we can say. If you use slow neutron, if you use thermal neutron, if you use epithermal neutron, if you use fast neutrons, you get different products. It takes time. And it's complicated. It's not just a simple inanimate cell. You are looking at a living cell. Àbáyọrí a lè má mọ̀ kó jẹ́ epigenetic. So gbogbo ọ̀rọ̀ yìí ló ti wà clearly specified. So sir, ó dájú pé it is not precise. Ó wà nínú ìwé tí mo gbé jáde yẹn tí wọ́n kọ èmi kọ́ mọ́ kọ́. But it is no, and I know it can't be precise because I do something similar, which is very, very childish. Tẹ́ bá fi wé ohun tí ẹ̀yin ṣe, ohun tí àwa ń ṣe is bí erémọdé. And we know our own is not precise. We don't say, we tell you, if you use this energy, these are the fractional abundance, fractional probability of getting this particular reaction. Professor Ojo, mo fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Professor Ojo, mo fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Ẹ wo mi mọ̀ bóyá ń rí screen. Mo ń share screen kan. Okay, ẹ jẹ́ kí n kúrò nílé. Mi mọ̀ bóyá everybody ń rí. Èmi ń rí o. Wọ́n ní health problems. One in Philippines court blocks GMO golden rice production over safety fears. Our Philippines won't block it. Then the next page, only list of countries don't prohibit or restrict GMO as of 2024. Countries, sir. Bẹ́ẹ̀ni, Algeria, Bulgaria, Bhutan. Norway. Madagascar. Netherlands, Poland, so táwa láṣẹ nílùú tiwa tá láṣẹ nílẹ̀ Nàìjíríà. irọ́ wà ń bi pé àwọn people tán prohibited tán ni wọn gbọ́dọ̀ ṣe lọ́dọ̀ àwọn ó ní tán rí and Mexico náà ní Mexico presents scientific studies demonstrating the dangers of GM corn and glyphosate yẹn ìyẹn wàhálà ní glyphosate yẹn. Environment here, and I know what I'm going through now. That was years ago, So gbogbo kíní wọ̀nyẹn ló kọ́ra wọn lẹ́sẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló kọ́ra wọn lẹ́sẹ̀ lọ. So èmi ò fẹ́ ká dismiss pé kì í ṣe gbogbo wa la fẹ́ kó oúnjẹ pọ̀ nílùú. Gbogbo wa la fẹ́ kó jẹ́ pé everybody ló ń jẹjẹ. Ṣùgbọ́n kì í ṣe pé ká jẹ oúnjẹ tí ó pa wá. Irú èyí tí wọ́n ń sọ ní house níjọ́sí tí Senator Hausa kan sọ pé it's better to eat and die than to be hungry and die. I mean, irú philosophy wo nìyẹn? Èmi ò mọ bí tí yẹn ti make sense. Àmọ́ pé kíní yóò pa wá, májèlé ni. Àádẹ́ sọ pé òkè òun náà la fẹ́ jẹ pé bí ń pa wá. Àdẹ̀jẹ́ tán kíní. So kò sẹ́ni tó sọ pé anything tó bá máa jẹ́ kó ń jẹ́ pọ̀ nínú. Kẹ́bí ó pààyàn kú gan-an kò sánjú kò yájú kẹ́yìn ó dá láàárẹ̀ kí ó tó dé. Èmi rò pé alàgbàdé ẹmọ ibi kan tẹ́mi fẹ́ kẹ́ ẹ wò sà gẹ́gẹ́ bí experience yìí tábàwò Nàìjíríà lónìí sà a rí i pé waste pọ̀ lára àwọn oúnjẹ tá ń produce number 1 then a rí i pé security ò jẹ́ ká gbẹ̀ lọ oko number 2 a rí i pé torí pé kò sí farming implements torí pé kò wà mechanized kò sí productivity number 3 tá a bá wo gbogbo area yẹn pẹ̀lú ilẹ̀ tá a ní pẹ̀lú ọ̀rá tá a ní nílẹ̀ lórílẹ̀‐èdè yẹn èmi ò rò pé a nídìí GMO ìjẹ́ ẹgbà pẹ̀lú mi sà. èmi ò kì í argue lórí nǹkan tí
a ò bá ṣe ìwádìí sí ká tó polongo pé báyìí ni eléyìí ṣe ń ṣe báyìí. Ìwádìí tó lè máa ń ṣe ni pé it has to be statistically significant. Èèyàn báyìí, iye báyìí ló jẹ kínní. Àwọn ẹ̀dẹ̀ ní control 1,000 ate these beans. Wọ́n ti ṣe sà. And then we have another 1,000 who did not eat it. And those two different thousands, they have to be allowed to be on their regimen of food. To buy GMO, maybe for 6 months or for 1 year or for 3 years, before we begin to say, okay, this is the percentage of them to cancer. All right, sir. Baba. So I want to compare number. Kì í ṣe pé okay, ẹnìkan sọ pé mo jẹ kíní inú lọ mi, torí GMO ni. One person. So research ṣe kó wà statistically viable. Acceptable. Bẹ́ẹ̀ni sir. Tí mo ń sọ nìyẹn, but okay, Baba. Pé wọ́n kàn sọ, even our countries they mention wọ̀nyẹn. It all depends on who is the president. Tó bá jẹ́ pé olórí oko wa ń bì, ló ṣe president bí kan lè sọ pé òun bá gbogbo kìíní kan láì tẹ̀ sí anybody tó ṣe study or anything. And that forúkọ sára àwọn tó bá ń GMO torí pé olórí oko ń sọ pé òun fẹ́. Without any study. Àwọn country wọn lọ wò wọ́n, àwọn ló rúùlù wọn, kí ni research wọn ṣe, kí ni investigation tó ń ṣe ń bẹ̀. This is what I'm saying. Did they do any study? Professor. Turn the publish it. Fine. But study kankan sọ pé GMO dákẹ́dẹ̀ sọ pé okay, gbogbo country wa kó ṣòfin kó fàbẹ̀gẹ̀ pé ẹ má kó nǹkan wọ̀lú mi nítorí pé ó ń pààyàn. Study wo ni ẹ ṣe? Nàìjíríà àti ìṣe kankan àti ti ṣe study kankan. Àti ìṣe kankan bẹ́ẹ̀ mo fẹ́ call attention yín sí screen yẹn again. Wọ́n ní long-term toxicology studies on pigs fed with. Ṣé ẹ̀yin sọ pé àwọn èèyàn ní ò tí ì máa sọ pé náà wọ́n àtúrí? These are studies tó ń ṣe ní laboratory with pigs and the other animals. Ó wà ní Journal of Organic Systems 2013. One is scientific research found that 70% of female rats and 50% of male rats died prematurely when fed GMOs. Almost all of them victims of cancer. Mo rò pé ara àwọn tá ń lò náà láti fi ṣe representation of human beings ní laboratory tó bá ṣe nǹkan kan tó ń ṣe. Ok, màá dúró bí alàgbà Fẹ́mi Ifátọ́lá ó dàbí pé ẹ lọ́rọ̀ láti sọ fún wa bí ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Alàgbà Ifátọ́lá. Ok, ó dàbí pé bóyá wọn ò sí ní orílẹ̀ ti ṣú lọ́dọ̀ wọn. So, I mean, evidence nìyí ń bí bàbá mi mọ̀ bóyá ẹ rí ìka dáadáa tó wáyé pé desktop lẹ́nu àbí laptop ẹ̀kẹ́ lè kà. Bẹ̀tọ́ á jẹ́ fóònù ni. Sorry, microphone okay, wà muted. Okay, sir. Ó dàbí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí a ti jìnnà a ti ń lọ kúrò níbi SS meeting wa. Ó dàbí pé a wà nínú scientific forum báyìí tí àwọn scientists tí wọ́n ń oríkorí. Mi ò rò pé mo sọ́rí alàgbà Adéyẹmọ. Gbogbo argument tá à ń ṣe yìí sí kò mú nǹkan kan wá fún wa. Kò sọ pé àwọn ọjà yẹn máa kúrò nínú market wa lọ́la. Mi ò dẹ̀ sọ pé ká máa kó wọn wọlé mọ́. Tèmi ń sọ ni táwọn stress ti wà ní pé ẹ jẹ́ kí ká múra sí ọrọ̀ ajé wa. Ayé àti ń ṣe cross breeding from time immemorial. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ilẹ̀ yẹn ò tí ì bàjẹ́, ilẹ̀ wa ò tí ì bàjẹ́. Tá a bá fẹ́ jẹ imported genetically modified food, ìyá láti múra ṣiṣẹ́ oko tiwa. Bẹ́ẹ̀ni. Wọ́n ní pé àwọn statistics kan wà pé àwọn countries kan wà tí wọ́n ti cover all food items, everything. Wọ́n cover it, and these are not Germany, these are not advanced countries, they are smaller countries. Ẹ dákun alàgbà
ẹ jẹ́ kí n já kinní kan sí láàrin un tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí adarí ètò yìí lónìí tí wọ́n fi bẹ̀rẹ̀ ẹ rí i pé wọ́n ti dáhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ìdí tó fi jẹ́ pé a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan táyé tẹ́ ń sọ yẹn àwọn adìyẹ ń làágùn ìyẹn ni ò jẹ́ ká mọ̀ wọ́n ń sọ fún wa wípé àwọn àgbẹ̀ wa ò ní nǹkan ìrànlọ́wọ́ tó lè jẹ́ kán ṣe mechanized farming wàhálà nìyẹn ọkọ́ àtàdá èèyàn mélòó ló fẹ́ bọ́ wọ́n tún sọ̀rọ̀ àwọn fúlàní tí wọn ò jẹ́ kán lè dúró sóko kí ló dé tíjọba ò mójútó àwọn yẹn kán mójútó àwọn yẹn GMO ni wọ́n lé káàkiri. níta wa ti ṣe ó cover gbogbo tẹ́ ń sọ yìí gbogbo nǹkan tá à ń pè ní mechanized farming ó dá lérí pé aláti gbé economy wa kó máa ṣiṣẹ́ ká revive ẹ̀ kò sí nǹkan kan tó ṣe research táwa ti ṣe gbogbo nǹkan tí Chinese ń ṣe lé níyì àwa náà lè ṣe result research ó ti wà nílẹ̀ a lè ṣe now kò sí nǹkan kan tó ń dúró ju pé sectors need money and we need to train our people to do everything we need now tá a bá ní pé ká máa sọ gbogbo nǹkan tí ti Fúlàní nǹkan kan gbogbo yẹn policy náà ni charity àwọn aláwọn security units wọn à ní owó láti ra equipment gbogbo ẹ̀ ó dá lérí owó ni ó dá lérí owó so tí ọ̀rọ̀ yìí bó wá ṣe ń lọ sí tí ọrọ̀ ajé wa bó ṣe ń lọ ọlẹ̀ sí bẹ́ẹ̀ náà ni wàhálà yìí máa pọ̀ sí àwọn tó ń gbé GMO wá bí wọ́n sọ fún yín pé àwọn fẹ́ ràn yín lọ́wọ́ ni kébi ó máa pa àwọn èèyàn yín kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sígbà tẹ́ ẹ ní àǹfààní ọkọ́ àti àdá láti máa fi dáko a lè ṣe yẹn mọ́ nígbà tó bá ní millions of people nínú one city. Exactly. kò ṣiṣẹ́ mọ́ so aláti múra sí mechanized farming òun la fi ń sọ pé ẹ jẹ́ ká múra sí ètò ọrọ̀ ajé àwa ní prógráàmù ńlẹ̀ ẹ jẹ́ ká lọ bá gómìnà ká bá wọn sọ pé ok ẹ ti ń lọ sí lóyìnbó ẹ pé àwọn èèyàn wa pé ẹ máa bọ̀ wálé ẹ bá invest ọ̀yà àti fẹ́ ṣe ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ tá a bá máa ṣe àwọn ètò ọrọ̀ ajé yìí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí wọ́n ó máa mú wa lẹ́rú lọ títí ayé ni wọ́n ní pé ìrònú olówó ni kó mú wa lẹ́rú ìrònú oníṣègùn ní káwà ló pass wọ́n ó máa kò sọ́nà tá a lè ṣe kò sí nǹkan kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí àwọn ló ń fún wa lówó ká máa fi jẹun àwọn ló ń kó nǹkan oko wá fún wa tó kí ni ọ̀rọ̀ tá a fẹ́ ṣe ní laboratory gbogbo ilé ìtẹ́sán èmi wá sí Nàìjíríà ní last time tí mo wá sí Nàìjíríà mo lọ sáwọn university mi ì lè tọ̀ nínú tọ́lẹ̀tì wọn my lecture rooms overcrowded táwọn èèyàn jókòó sórí window. ẹ ṣeun. so I mean Dr. Ojo gbogbo nǹkan ẹ̀yin náà mọ̀ problem tí country one face education has gone down beyond there tá a bá máa mú ọrọ̀ ajé wa ká mú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lè ṣiṣẹ́ so ẹ má jẹ́ ká waste time ọ̀rọ̀ lórí pé ká máa lecture ká pé bóyá ká máa bickering ká máa argue pé ní ó wà dangerous or ó wà risk free kò sí anything tó wà risk free there is no such a thing àwọn countries tí wọ́n bá ní I don't think they are very stupid. They are also doing research activities. Maybe who are incompatible with their own people. We don't know. Gbogbo àwọn adverse effects yìí ẹ bá ń ṣe research bàbá Adéyẹmọ lè gbé yẹn jáde. You will never do that because these are commercial activities. You are doing it for money. So ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kí làwa ń ṣe àwa gan fúnra wa. We are always at the receiving end. This poverty, they're so useless that they just dictate, they control, they do everything they want with them. They do experiments with them. Àwọn kan wọ́n bá Bill Gates sọ̀rọ̀ wọ́n ní wọ́n
brigade pé àwọn Burkina Faso wọ́n ní pé Burkina Faso ẹ máa fojú wọn pé àwọn yìí wọn ò ní anything. Wọ́n ṣe research pé àwọn Bill Gates fund wọ́n ń kó àwọn viruses wá, wọ́n á kó viruses malaria wá, àwọn á tún wá ta pharmaceutical medication pé kí wọ́n lè combat malaria. Níbo ni malaria yẹn ti wá? Níbo ni outbreak yẹn ti wá? So ẹ má jẹ́ ká máa wọ́n so naive about all this, everything. I mean, philosophy wá ti lọ lórí abala ètò yìí. So ká máa lecture lọ títí, ẹ jẹ́ ká ṣe action. Tó bá pé action wá lọ tí Dr. Ojo bá lè, tó bá ní idea kan, tó bá ní the support, ẹ jẹ́ ká gbọ́ ọ̀pá rẹ̀. Ohun tá a máa ṣe ni pé a ṣe ìpàdé míì tó jẹ́ ìdákọ́ńkọ́. Mo ti gba nọ́mbà tí yín àti àwọn míì tí wọ́n bá tún nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú lórí eléyìí. Ẹ bá mi sọ̀rọ̀ kí a foríkorí. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé a lè parí lórí ètò. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ ṣeun, a dúpẹ́. Adarí ètò, ẹnjìníà àgbà. Bàbá Bánkọ́lé ń bolẹ̀ wá, ó dọwọ́ yín o. Wọ́n ti lọ ọmọ tí. Ṣé ti ń gbọ́ mi báyìí o? Ṣé ti ń gbọ́ mi o? Wọ́n ní ṣe lọ fọgbọ́n jẹ àkàrà ẹgbẹ́ ni. Ok, ẹ ṣe. Ẹ dákun káìtì ẹ̀ tó lọ, ẹ mọ̀ ni mo fẹ́ káìtì ẹ̀ wá pé wọ́n ṣe alàgbà Joshua Ojo, ọ̀nà wo la fi lè dáàbò bora wa? Ǹjọ́ náà wà tá a fi lè dáàbò bora wa nípa àwọn ìjẹkújẹ yìí, kí la lè ṣe tó lè dáàbò bò wá? Ẹ ṣe bẹ́ẹ̀ kí n bẹ̀ lórí yẹn. So àmì èyí tó máa dáa jù ní pé wọ́n ní prevention is better than cure. Ká tá a bá lè fi kálá lè mú ọ ní dandan pé òfin tó gbé àwọn kí ni jáde ó sọ wípé kí wọ́n máa lébẹ̀lì ẹ̀. So tí wọ́n bá lè lébẹ̀lì ẹ̀ kán dẹ́kun àìbìkítà tán kọ sí ní lọ́wọ́lọ́wọ́ yìí. Because òfin ló sọ bẹ́ẹ̀, òfin wa pé 4% tó 4% gbogbo ẹ̀ kán lébẹ̀lì ẹ̀. Alàgbà Òjó, mo gba ọ̀rọ̀ yín pé wọ́n máa lébẹ̀lì. Tí wọ́n bá lébẹ̀lì, tí n bá lọ sọ́jà àbí tí ìyàwó mi bá lọ sọ́jà tó pé èrè yẹn tó ní GMO tó ní 10% olódéjù, wọ́n ra kọ́ọ̀pù ẹ̀ ní náírà 10. èyí tí ó jẹ́ pé kò ní GMO rárá, wọ́n á ra kọ́ọ̀pù ẹ̀ ní 100 náírà. Èwo ló ìyàwó mi máa rà ń bẹ̀ nígbà tí ò sówó? Ẹ̀yin ó ti sọ fún wọn tẹ́lẹ̀ ni. Kò lè rí bẹ́ẹ̀ tí àwọn GMO kí ni ẹ ẹni ká sọ ẹ níjẹlógún gbogbo àǹfààní tán ló nìyẹn kò tiẹ̀ tẹ́ wá ní ara kan tó fi burú gan nìyẹn pé à ń jẹ ọ̀pọ̀lọ̀ kò tó wá lẹ́yìn gan kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ti ṣerú ẹ̀, àwọn orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ tán dẹ́kun láti máa ṣe bàtà ń ṣe wọn rí gbé gbogbo gbé cotton industry yẹn wà revived kìnìkan most of the promises fake ni gbogbo àǹfààní yẹn ò sí níbẹ̀. Ó tẹ̀ wá síbẹ̀ gan, so gbígbé máa dínwó yẹn ni tá a bá bẹ̀ káfí yẹn lẹ̀ tó ń bá tẹ̀ lébẹ̀lì ẹ̀. So bàbá yèyé Ṣọlá ń sọ yín pé ọgbọ́n wo ni ká dá láti dáàbò bo ara wa. So mo ní pé number 1 ni pé prevention is better than cure tá a bá jẹ́ àtọ̀. Number 2 ni pé kẹ́ mo ṣe máa ń sọ the dose makes the poison. Májèlé ni poison, ilé yẹn ni issue. So tá a bá fi kan mí rú pàápàá jùlọ but àwọn ewu tó wà bẹ́ẹ̀ nìyẹn. But àwọn fruit gan tẹ́ gbé wọn ní antioxidant tí wọ́n lè dín oró yẹn kù. Ní bá ṣe wà yìí gan wọ́n ti fẹ́ sọ àwọn ẹgan di GMO ìkàlà àwọn tó jẹ́ regular organic fruit whatever. Èmi gbà pé ó ṣeé ṣe káwọn yẹn náà kó ti ṣe ìrànlọ́wọ́ fún ni. So àti má jẹ ní oògùn ẹ̀. So tábà lè nìkan lébẹ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ most countries are not doing it. That is
fact tó wà bẹ́ẹ̀. So nǹkan tí mo lè sọ lórí ìyẹn nìyẹn. Lórí mass education pé ọgbọ́n ọ̀la lè dá, mo rò pé àti àwọn alàgbà Ifátọ́lá Adélékè náà béèrè yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sọ ẹni mo ti gbé kí la lè ṣe máa ní pé ohun tá à ń sọ yìí náà tá a bá lè ṣe mass sensitization, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ ìyàtọ̀ láàrin ẹ̀, wọn ò mọ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n mọ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. A rí mo sọ nípa ṣé Idris ní ọkùnrin yẹn jẹ́ Idris Abu, ó ṣe àwọn yẹn làwọn èèyàn máa ń gbọ́ irú ìta ń sọ yìí, àwa tá a kàwé díẹ̀ literate ní eléyìí yé. So wọ́n ń ṣe àwọn kinní ẹ̀ kí ni pé clips tó ń fi ń gbé jáde, orin gbogbo ẹ̀, cartoon láti sọ facts. So tá a bá lè wá ọ̀nà dá sí, if you can encourage that, help. At the end, of course, funny research. Ìyẹn àti nǹkan mẹ́ta tí mo lè sọ nìyẹn pé labeling, kọ́ńtì ẹ̀tẹ́ lófin. Number 2, àwa tó kùnà ká ṣe mass sensitization fáwọn èèyàn wa ní èdè Yorùbá. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gbòde fún bá ṣe ń ṣe ilé ìta ń ṣe yìí. So tá a bá lè ṣe ká yọ clips lára ẹ̀, ká jẹ́ kó circulate widely, káwọn èèyàn kan lọ check papers. Ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá adé mọ́ sọ. Èmi rí i pé wọ́n ní experience but wọn ò wà updated láti wo tó ṣẹlẹ̀ ní lọ́wọ́lọ́wọ́. So because ohun tó ń sọ yẹn la máa ń sọ ní 2016 pé àti kò tí wà documented àti proof. Báyìí kò sẹ́ni tó lè sọ yẹn mọ́ because the papers are there, àwọn ibi tó ń tibẹ̀ jáde. So a gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa ṣe irú sensitization tá à ń ṣe pàápàá jọ fáwọn ènìyàn wa, torí àwa ènìyàn ní ìjọba bẹ̀rù, àwa olùdìbò, nǹkan tó kàn ìjọba nìyẹn. So tó bá di pé àwọn èèyàn wọn ò ní fẹ́ gba ilé yìí, ìgbà tó ń gbé kinní wá sexual kí náà ń pè gay and whatever, àwọn èèyàn wa ò ní gbọ́, wọn ò ní gbà. So ìjọba yẹn ni pé àwọn Britain wọ́n fẹ́ tì mọ́ lọ́rùn, wọn ò ní gbọ́, and kò sí ẹ̀tọ́ lè ṣe. The thing went away, although wọ́n ti pè padà báyìí through the Samoa agreement. That was 150 billion euro. Wọ́n fi ń tọ̀ yẹn lẹ́yìn báyìí. But at least. Ẹ ṣeun. Ẹ ṣe gan. Ẹ ṣeun, adúpẹ́. Mo ní a lè parí ẹ̀ lórí ètò yìí. A máa foríkorí pẹ̀lú yín, pẹ̀lú àwọn míì tí wọ́n bá tún nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú lórí bí a ṣe ṣe. Bàbá Bánkọ́lé. Mo ń gbọ́. Ẹ parí ẹ̀. Ẹ parí abala yìí. Bàbá Adébóyè, ẹ dá sọ̀rọ̀ yìí. Bàbá gba lífù lónìí o. Bàbá ṣé ẹ rí nǹkan ẹ ò mí ìtọ́ra yín. Ẹ má bínú o, ara ní fàbọ̀ sí àwọn ọmọ mi wọ́n ṣe padà lọ sí kọ̀lẹ́tọ̀ọ̀tù. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó dàbí gbà pé mo ti tó bí ọdún méjì tá a ti ń wo kíní yìí pé àbí báwo ni kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ sí wa, kí là ń ṣe nípa ẹ̀. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa ní Dr. Ojo àti Dr. Adéyẹmọ. Ǹjẹ́ òtítọ́ ni pé tí wọ́n bá mú genetically modified seed kan fún àwọn èèyàn tí wọ́n gbé síbì kan, ilẹ̀ yẹn ò ní lè hu nǹkan mímọ́? Tí wọ́n bá gbé tí wọ́n rí pé kò bá nǹkan mu, kò ṣàǹfààní fáwọn èèyàn, tí wọ́n fẹ́ máa gbin regular seed síbẹ̀, wọ́n ní ilẹ̀ yẹn ti wà poison, kò ní lè. Is that true? Ní ti tèmi mi ò lè confirm yẹn tó máa affect, bẹ́ẹ̀ náà mo rí kà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mo mọ̀ wípé ó lè affect nǹkan tó máa gbìn síbòmíràn, ó lè wá cross pollination
Yeah. so so ó lè ba àwọn ọ̀gbìn yẹn jẹ́ but àwọn kan sọ wípé ó lè affect ó depend lórí irú ètò bá jẹ́ ń bẹ̀ because tó bá affect àwọn microorganism tó wà nílẹ̀ gbogbo ẹni oníṣẹ́ tó ń ṣe so tó bá ti pa wọ́n lára ó lè ṣeéṣe kí ibẹ̀ yẹn kó máa wù bẹ́ẹ̀ yẹn kì í ṣe GMO nìkan gan monocropping ara wàhálà monocropping nìyẹn tó yẹ pé a gbọ́dọ̀ máa lo ajílẹ̀ ní òrèkóòrè and gbogbo herbicide tàdé ń lò inú omi ló ń lọ ó níbi tó ń lọ so bet so mi lè sọ ní tiẹ̀ ní pàtó gangan pé bẹ́ẹ̀ ń ba ilẹ̀ jẹ́ bet tó bá affect biodiversity àwọn microorganism tó wà nílẹ̀ tó ń ṣe jẹ́ kí àwọn èso yẹn àwọn irúgbìn kó dára dájúdájú àdìgbò máa pa ìṣúra bẹ́ẹ̀ tó ń ṣe tá a mọ̀ ara most Europe ara kan tí wọn fi gbà á láàyè ni pé ó ń affect other crops so àgbàdo GM ìrùkẹ̀rẹ̀ tó bá fẹ́ á fẹ́ lọ́sọ̀dọ̀ èyí tí ì ṣe GM á cross pollinate á sọ di dàbí mo ṣe dà ìyẹn náà so tó bá yá gbogbo wọn á dàbí bákan náà so ìyẹn ń ṣẹlẹ̀ dáadáa ẹ ṣé sà. ṣé bàbá díẹ̀ máa ní ìdáhùn sí yẹn. Bẹ́ẹ̀ ni mo ní ìdáhùn and it's something that all of us can even reason out. Nǹkan tó máa ń pa kòkòrò you have to be a chemical okay or ká sọ pé antibiotics you know èso tó gbìn kò ní antibiotic tó ń pa kòkòrò nulẹ̀ then tílẹ̀ bá lọ́ra àwọn nǹkan minerals tó wà important phosphorus nitrogen you know àwọn wọ̀nyẹn ṣe pàtàkì kò bó bá gbìn nǹkan kan nulẹ̀ plant máa ń fa kinní wọ̀nyẹn sínú ara wọn ni kì í ṣe pé wọ́n ń release chemical you know sínú ilẹ̀ so gbogbo àwọn yẹn àwa wíṣá ni kì í ṣe òótọ́ kò sóòótọ́ kankan nínú ẹ̀ tó bá gbìn nǹkan sínú ilẹ̀ ìyẹn plant yẹn ó depend gbogbo ayé rẹ̀ ó gbẹ́kẹ̀lé ilẹ̀ yẹn láti fa nǹkan tó wà níbẹ̀ sínú ara rẹ̀ you know kó n bá lè thrive nǹkan relationship plant àti ilẹ̀ ojú yẹn lọ kí n fa oúnjẹ mi láti inú ilẹ̀ kì í ṣe pé a tún lọ bẹ̀rẹ̀ sí bà ilẹ̀ jẹ́ so kò sóòótọ́ kankan nínú yẹn sà ẹjọ́. ẹjọ́ ṣé mi lè sọ kékeré sí yẹn ẹjọ́ ohun tó ń tẹ́ máa sọ pé ohun tó ń jẹ́ kí ilẹ̀ dára kì í ṣe kẹ́míkà nìkan sà kẹ́míkà tẹ̀sán yẹn number one àwọn ẹ̀sán àwọn major element NPK but àwọn other trace elements náà wà ń bẹ̀. Of course. I didn't mean all of them. Those are the main. káfíyèsí sílẹ̀ kì í ṣe kẹ́míkà nìkan àwọn microorganisms so ibẹ̀ gan ni ọ̀rọ̀ wà because when tẹ́ bá ṣe GMO yìí ó ń affect biodiversity so ó lè pa àwọn other microorganisms lára so àwọn ìwé ẹ̀wà bẹ̀tí mi ti kà ni mi ṣe lè sọ pàtó lé lórí bẹ̀tí ibi kò lè ṣẹlẹ̀ yẹn ó lè ṣẹlẹ̀ sí. No. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ìyẹn ẹ jẹ́ kí n sọ kíá. ẹ dákun ó ti yẹ ká fi kegun àwáyé. bẹ́ẹ̀ni. bàbá adé ẹ mọ a fún yín ní 30 seconds ẹ jọ̀ọ́ ẹ tètè wrap up. ok tó bá jẹ́ 30 seconds lẹ fún mi àwọn plants GMO wọn pa microbes tó wà nù lẹ̀ nǹkan tí 30 seconds lè fún mi láyè nìyẹn. They don't release antibiotics. They don't release insecticide. You know, insecticide ló máa ń pa kòkòrò. Kíní àwọn antibiotics ló máa pa àwọn bacteria and viruses. They don't release any of them. They don't release. Correct, sir. Ó dàbí pé bàbá ìbéèrè yóò dàbí pé àwọn méjì náà ti sọ pé wọ́n sure lórí ẹ̀. Àbí bàbá Adébóyè bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni so torí pásìkò ti lọ inú mi dùn pé a sọ pé a tún padà wá sórí ètò yìí àbí mo sì gbọ́ ni. No lórí ètò ìkọ́ ní ìdákọ́ńkọ́ olóòtú ní ìdákọ́ńkọ́ láti ṣètò ilé méjì. Yeah, ó wà necessary because there are a lot of things tó yẹ ká fi yẹra wa because àwa wà ní position láti educate àwọn tí ò mọ kíní yìí
and they make more noise than the people who know it. And the Bẹ́ẹ̀ni, people who know it they don't have the voice. They are just bẹ́ẹ̀ni. quiet and silent. Yeah. ẹ ṣeun ẹ ṣeun. Mm. Ẹ ṣé. Okay. Ẹ ṣé. ẹ ṣé. Okay. Ṣé bàbá Adébóyè ti gúnlẹ̀ ni? Bó ti gúnlẹ̀, mo jẹ́ kí. Ẹ sọ púpọ̀ lénìí. Bàbá Oyèfúlẹ̀, Bájẹ̀bú. Bàbá Oyèfúlẹ̀. Ó dà pé mo rí lọ́ọ̀yà Tinúadé. Mi ò mọ̀ bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ kan bóyá ṣé ẹ̀ ní àdéhùn anybody nínú wa lé ní lọ́ọ̀yà Tinúadé. Pé bóyá. Bàbá Oyèfúlẹ̀ ti lọ sí gbọ̀ngàn. Ẹ jọ̀ọ́ tẹ́ bá lè fún mi ní 30 seconds kékeré kan sí. Okay, 1 minute péré. Okay, tí mo fẹ́ reply sí Professor Ojo, nuclear physics ó yàtọ̀ sí biological study. Biology is living. Nuclear materials are not living materials. So a lè fi science wọn yẹn wéra. Genetic work, when I say is precise, I mean, all depends on what I mean by this, precise or not, the word. Jerry code to one genetics. That's what Toba be mentioned. Ọmọdé mọ jọ báyọ̀. Ọmọdé bó ṣe jọ ìyá ètò. Ó dẹ̀ mú gíga ìyá. You know, that is because you are transmitting the gene in the pure way to your children. A bit precision to one in. So if I take a piece of gene out of the system of another organism, and I take the replica, the exact gene out of, I can even create it in the lab by sequencing the chemistry. It's like a chain. Be inyo tamango korunye. Bẹ́ẹ̀ ni àkíní yẹn chain ni kíní wa tí wàá máa tò lóra bí ìgbà tí èèyàn mọ́lé tó block lera èèyàn lè o lè create gene ní lab wàá kàn tó bá ti mọ sequence yẹn tó bá ti gbé lera báyìí o lè gbé kó lọ yọ irú gene yẹn kúrò ní another organism kó wá ti eléyìí tó ṣe ní lab yẹn kó tìbọ̀ nú ẹ̀ tó mọ bí tí yẹn eléyìí ti bẹ̀rẹ̀ tó dẹ̀ mọ bí tí yẹn ti bẹ̀rẹ̀ tó bá create tó tìbọ̀ ìyẹn á dẹ̀ accept ẹ̀ tó bá ti accept ẹ̀ ìjì ìyẹn á kàn dàbẹ́ ní pé òun ti dé inú ilé òun tuntun náà ni bẹ́ẹ̀ lab ló ti ṣe o nǹkan tá à ń pè ní precision yẹn in biology o mi ò mọ ti ní nuclear something á dẹ̀ máa ṣiṣẹ́ lọ lára nìyẹn. Ok, bàbá ẹ ṣeun gan ṣe àdúpẹ́. Ìgbà tí Professor Joshua bẹ̀rẹ̀ níjẹ̀ẹ́dógún àti lẹ́ni wọ́n fi yé wa pé physicists làwọn kì í ṣe biology pẹ̀ wọ́n ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ GMO yìí wọ́n jẹ́ kí yẹn yé wa nígbà tó ń bẹ̀rẹ̀ wọ́n sọ níjẹ̀ẹ́dógún wọ́n tún sọ lẹ́nu àdúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Tí ò bá sí ẹlòmíì tó ní ìbéèrè màá ní kí Professor Joshua Ojo kan fún wa ní àwọn onígbàgbọ́ àpè ní àdúrà ìmúrelé ẹ fún wa ní ọ̀rọ̀ ìṣítí ìmúrelé kí lẹ fẹ́ ká sọ kí lẹ expectation yìí ok ẹ fún wa ní àsọkágbá ok. Àsọkágbá ni pé mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún mi láti wá síbí nígbà tí bàbá ẹni pé wọ́n á ti bọ̀ tó bá ti gbà bàbá dé ẹmọ ni o nǹkan tí a ń sọ yẹn di gbé oyè wa yẹn precision yẹn clear kò sí àríyànjiyàn lórí yẹn àti kíbọ̀ yẹn àti kíkó gbà yẹn ibẹ̀ ni ogun wà nígbà tí mo lè sọ̀rọ̀ nípa nuclear physics mo sọ pé nuclear physics dàbí eré mọdé nínú òtẹ́nsọ yìí torí tó bá ti bọ̀ tó bá gbà gan tẹ́ gbogbo ó dàbí ogun régé there may be epigenetic impact àwọn kan tó gbé láìsí change of form pé ó dẹ̀ rí bó ṣe rí náà kò sí àtọ̀ láàrin méjèèjì nígbà tí ó bá di àbímọdọ́mọ ọmọ máa ń yọ sílẹ̀ so it's the insertion that is not precise bóyá mi sọ̀rọ̀ dáńgbà yẹn
nǹkan méjì náà, 2 ways náà fi ń precise agrobacterium tàbí bioballistics. Wọ́n dẹ̀ kọ sínú textbook everywhere pé kò wà precise, so kò ní pé ohun yẹn dẹ̀ ló ń fa wàhálà. Bet mo dúpẹ́ gidigidi wípé fún wa ní àǹfààní láti gbé ohùn wa ní orí platform tó lókìkí báyìí. Mọ́mí Ṣọlá Yusuf, ẹ ṣé gan ni o, bàbá Bankole. Èmi gan lọ́lọ́pẹ́ o. Àṣọ àdúpẹ́ lọ́wọ́ gbogbo Ẹ dákun kò wá tí ì tán o. Ṣé ẹ mọ̀ pé mo ní a lè parí ẹ̀ lórí ètò yìí? A tún pè yín láti gba ìmọ̀ràn àti ọ̀nà tá a bá lè gbé gbà. Torí ó ń bọ̀. Ẹnìkan ò dẹ àwọn dé mọ́. Ojú ni kálukú mú tó. Ẹ ṣeun adúpẹ́. Ẹ ṣé púpọ̀ Professor Joshua Ojo, inú wa dùn fún àyè tẹ́ fi sílẹ̀ fún ọ̀sẹ̀ méjì tẹ́ fi fún wa ní ohun tá a fẹ́ gbọ́. Bàbá mo rí pé ẹ gbéwé kan sókè. Ṣé ẹ fẹ́ kọ́ wa ń calculus ni? No, àsìkò ti lọ, mo fi rán wa létí ni pé mo gbàwé yẹn, mo yá lọ́wọ́ ọmọ tó mú wá. Ó sì ti padà lọ sí Connecticut. So tó bá di jọ́ mẹ́jọ òní, calculus of babies. Àbí nígbà tẹ́ bá fún mi láàyè. Okay, all right. Olóòtú máa ṣètò lórí ìyẹn. Olóòtú máa ṣètò lórí ìyẹn. Ẹjọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ wà, olóòtú máa ṣètò lórí ìyẹn. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí ètò, ẹjọ́ mi mọ̀ bóyá ẹ ní ìṣẹ́jú 5. Mo fẹ́ kí bàbá Adéyẹmọ, wọ́n láwọn ṣiṣẹ́ ní Tuskegee University. So wọ́n á mọ̀ nípa ìtayé ta kàn mẹ́nubà lérèfé ohun táwọn àwọn èèyàn wa tó ṣíwájú wa, àwọn dúdú wa tó ṣíwájú wa nílẹ̀ Amẹ́ríkà, ohun tójú wọn rí níbi experiment náà conduct nígbà yẹn. Bàbá Adéyẹmọ mi ò bóyá ṣì wà. Tó bá jẹ́ pé ẹ dákun, ṣé bàbá Adéyẹmọ ṣì wà ń bí? Ṣé ẹ mọ̀ pé a ní nǹkan kan tí a. Mo wà ń bí. Ṣé ẹ mọ̀ pé a ní nǹkan kan tá a fi pamọ́ níjẹ̀ẹ́jọ́? Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká máa ṣe lé. Ìṣẹ́jú mẹ́ta, ẹ jẹ́ ká fún bàbá láyè ká sọ yẹn di tijọ́ mi. Okay. Ó yá bàbá ẹni ṣòǹlẹ̀. Ṣé ẹ fẹ́ kí n sọ lórí Tuskegee experiment àjọ? Bẹ́ẹ̀ni sir. Tuskegee experiment, mo rò pé gbogbo àná láti mọ nǹkan tó ń ṣe àwọn òyìnbó. Wọ́n fẹ́ wo kí ni ìgbà tí syphilis, àìsàn tó pọ̀ ń gbà yẹn, nǹkan material, mercury, nǹkan tí ò yẹ mineral ni wọ́n máa ń pump sínú ẹ̀jẹ̀ àwọn tó bá ti ní syphilis nígbà yẹn. Wọ́n ní antibiotics tó lè pa kòkòrò yẹn. So wọ́n dẹ̀ wá wò pé tí ẹkíní yẹn ò dẹ̀ wà effective, trial by error ni àwọn kan wà heal, àwọn kan ò ní wà heal. Wọ́n wá ní òkè o, ẹ jẹ́ tí a wà wò tí èèyàn bá ti wà tí àìsàn yẹn tí tá a treat ẹ̀, kí ni nǹkan tó lè gbà tí wọ́n tábà lè treat ẹ̀, báwo ni wọ́n ṣe lè máa gbé ilé ayé wọn lọ, báwo ni kí ló máa ṣẹlẹ̀ sí wọn. Ìgbà tí ẹ bá lè ṣe test yẹn nínú eku àti ẹmọ́, ẹ jẹ́ ká lo àwọn ènìyàn. Bó láti lè ráwọn ènìyàn tá a lè lo, àfi ká lọ lo àwọn dúdú tí ò mòye tí wọ́n mọ̀ kankan, àwọn ará oko náà. wọ́n fi lọ sí Alabama, tí wọ́n wá lọ bẹ̀rẹ̀ sí pé àwọn tó bá ní àìsàn kíní syphilis pé àwọn fẹ́ treat ẹ̀, wọ́n dẹ̀ lóògùn ẹ̀. So àwọn èèyàn dẹ̀ rò pé wọ́n ń treat wọn, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ni pé àwọn fẹ́ mọ̀ bóyá tá a bá tiẹ̀ fọwọ́ kàn bó ni kí ló máa ṣẹlẹ̀ sí ẹni tí ò tiẹ̀ ní treatment kankan. So àwọn èèyàn kàn wá, wọ́n fún wọn lẹ́bùn, wọ́n fún wọn ní kíní, wọ́n dẹ̀ rò pé wọ́n treat wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kú ní kọ̀ọ̀kan. Mo mọ̀ ó mà ṣe o. Well, I think I met one of the ti àwọn Air Force ni Air Force. So bí gbogbo wọn ṣe lọ nìyẹn, tán ṣàn kú ní kọ̀ọ̀kan, tán kú ní kọ̀ọ̀kan, but láàárín ìgbà yẹn ni wọ́n á discover penicillin ní Europe, France, pé
penicillin dẹ̀ lè pa a lot of gram-positive bacteria, including syphilis. So òun ni wọ́n wá ń lò very widely all over Europe àti America, but wọ́n wá fún àwọn patients wọ̀nyẹn, wọ́n dẹ̀ mọ̀ pé ó lè pa syphilis, wọ́n fún wọn torí pé wọ́n fẹ́ kí gbogbo wọn pé experiment wọn kan wọ́n fẹ́ kí wọ́n kù dé. Kó dé conclusion kan wo gbogbo àwọn nǹkan tá a máa ń pè ní pathological effects, eléyìí tí orókùn àti wó, eléyìí tójú àti fọ́, eléyìí tí ọ̀gbọ́ràn mọ́, wọ́n fẹ́ rí gbogbo yẹn kan lè kó document pé nǹkan tí syphilis ń ṣe lára èèyàn ni. So nǹkan tí àwọn aráyé fi pariwo lẹ́yìn ìgbà tí kìíní study yẹn parí nìyẹn pé ẹ wo nǹkan burúkú tí àwọn òyìnbó ṣe sí àwọn dúdú nígbà tó jẹ́ pé àti ẹ̀ gbọ́ pé ìgbà tí ò sí penicillin okay, bó ti gba tẹ́sí penicillin ti dé ó yẹ kẹ́ dá dúró. Accusation tán fáwọn òyìnbó ń gbà yẹn pé ó yẹ kẹ́ stop ẹ̀ as soon as there is cure for syphilis, and they didn't stop it. So mo rò pé àlàyé yẹn ti yé yín bẹ́ẹ̀. So ẹ̀ṣẹ̀ burúkú tó ń ṣe ni pé nígbà tó oògùn ẹ ti wà kò yẹ kẹ́ continue mọ́. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun púpọ̀. Àṣà tí ò lóògùn tẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ tí ẹ̀ ń fún ọ ní mercury injection tí ẹ̀ ń fún tẹ́lẹ̀ kò gbà. Ó ti wá lóògùn, kí ló dé tẹ lajúlẹ̀ tẹ jẹ́ kán máa kú. Kẹ́ jẹ́ kán máa kú, exactly. Wicked evils. Ẹ ṣeun bàbá, inú wa dùn gan fún àlàyé yẹn ó kún bàbá kanú ìwé kò lè yé wa tó bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Èyí ló fa distrust tó wà, àìní ìgbàgbọ́ láàárín àwọn dúdú àti àwọn ará láti gbà yẹn. Ìyẹn lèmi dẹ̀ sọ fún lẹ́yìn wípé. Ẹ wá ní ká jẹ́rìí Bill Gates. Ẹ wá ní ká trust Bill Gates. Kí ni guarantee wípé GMO product tó ń kó wá sọ́dọ̀ wa ìwò náà ń gbìn níbí? Kí ni guarantee? Èyí tó ń gbìn níbí kí ni guarantee pé kò superior ju èyí tó ń gbé wá sọ́dọ̀ wa? So gbogbo nǹkan tó ti ṣe fún dúdú yẹn kò lè jẹ́ ká nígbàgbọ́ nu wọn mọ́ rárá. Ṣé o pé nígbà COVID náà àwọn kan sọ pé kí náà pè vaccine tán fún àwọn tó ń lò ládùúgbò funfun ó yàtọ̀ sí ìtàn ń lò ládùúgbò dúdú. Èmi ò mọ̀ bóyá rọ́ ni bóyá òótọ́ ni, but people made that claim. Right. Kò sóòótọ́ mbẹ̀, kò sóòótọ́ mbẹ̀. Òótọ́ lè máa wà mbẹ̀, but people, and why won't people say it? Nígbà kan ti rí tó ṣẹlẹ̀ ní èmi ò lè sọ pé táwọn òyìnbó ṣe fún wa ní 1920s pé wọ́n tún lè ṣe mọ́ lẹ́yìn. Èmi ò gbà pé wọ́n lè ṣe mọ́ lẹ́yìn. Pàápàá pẹ̀lú ọ̀gbẹ́ni tẹ́ dìbò fún tẹ́ ti ṣe president yìí sí yẹn. Èmi ò gbà pé wọ́n lè ṣe mọ́ lẹ́yìn. So olóòtú ẹjọ́ ẹ ní ètò kan wà mo ti transfer sọ́dọ̀ yìí. ẹjọ́ sà bíbélì ní ṣé Paul ló sọ ẹni tó bá ń ka bíbélì ó ní kẹ́ wádìí ohun gbogbo dájúdájú. Yóò fẹ́ ká kàn sọ pé eléyìí ò dáńgbà tá a bá wádìí ẹ̀. Àwọn tó sọ pé many of the country nígbà tó bá ní ẹ wo Nàìjíríà gan tá a bá ti kàwé tó àwọn olóńrù wa àwọn tí ò kàwé. Ìwé mélòó ni Buhari kà? Ìwé mélòó ni Abdulsalam kà wájú ẹ̀? Kó kà wọ́n lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Àwọn yẹn kàn lè sọ pé mo ti gbọ́ nípa GMO ẹ má jẹ́ kó wọ̀ lómi mọ́. Instead kan kó àwọn scientists kan kó wọn jọ pé ẹjọ́ mo challenge yín ẹ lọ wádìí kìíní yìí kẹ́ẹ̀dẹ̀ ṣe research lórí ẹ̀ ká gbọ́ statistically significant results kẹjẹ ká mọ̀ ká lè kí ìjọba lè fi decide. Kì í ṣe pé newspaper social media la máa fi kí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀gbọ́n l'Abuja pé mo bá nẹ̀ nǹkan tí mò ń sọ nìyẹn èmi ò sọ pé. Tẹ́ ẹ̀ sọ yé wa bàbá ó tẹ́ ẹ̀ sọ yé wa ṣùgbọ́n kí ni wá prevalent is all over the world náà ti ń sọ. Bàbá Ọ̀túnba ṣẹ̀ṣẹ̀ jí ni Ọ̀túnba ọ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ jí ni. ẹ wo fóònù gan gbogbo nǹkan tó ń sọ nípa fóònù fóònù abetí yín jẹ́ adorí warú wá gbé sétí fún jẹjú mẹ́ta ẹlòmíì etí ẹ̀ ti fọ́ ẹlòmíì orí ẹ̀ ti dàrú torí fóònù kí ni máa ń pè electrons are transferring from the phone into your head. Gbogbo nǹkan náà ti sọ tó láti discourage wa ká má lo fóònù.
bọ̀tá ni ò ní fóònù lọ́wọ́ ń sìn. Ọ̀túnba Hussein ṣe fẹ́ sọ̀rọ̀ ní. Ẹ ṣé o mo pẹnu mọ́. Ẹ ṣeun bàbá Adéyẹmọ, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, ẹ ṣeun púpọ̀ fún contribution yín lénìí. Bàbá Hussein bẹ́ẹ̀ ni bàbá Adébóyè. Ǹjẹ́ ti ẹ̀yin lẹ́gàn alàgbà Bankole, ẹ̀yin lẹ fi ìka sórí problem yẹn. Trust là ń sọ yìí. Trust is sometimes based upon truth and sometimes it's based upon falsehood. Experience nǹkan. Well, the experience náà ni ó máa determine what you are experiencing may be true as Dr. Adeyemo wants or false as we have experienced. In other words, trust here is an emotional thing. You are making an emotional decision about what you will follow based upon the information that you have imbibed. So, ibi tẹ́mi bá lọ ni pé èmi ò rí tí wọ́n sọ pé kìí yìí ò dáa tí wọn ò tí ṣe experiment lórí ẹ̀ láti establish it. Báwo mo ṣe máa mọ̀? I mean, I'm not an authority on that person. I have to rely on somebody. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bú bọ̀bọ̀ tó ṣe kí lórúkọ doctor tó wà in charge of COVID ní ayé. Oh yeah. This short guy. Ṣé àwọn àtọ̀pẹ́ nìyẹn ò mọ̀wé tó ní àbí kò mọ nǹkan tó ń ṣe? But now they want us to believe that he was actually an engineer in bringing that thing about. Báwo la ṣe máa mọ̀ òótọ́? Then the president comes back, Trump, and is stigmatizing the person to serve under him the first time around. So it's the trust factor. But ẹni tí gbogbo èèyàn fẹ́ trust tó wá nira fún wa. Ó ní Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob. Àwọn tó ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí ìgbà tó bá ṣe jàǹbá fún wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob náà mọ̀ nípa ẹ̀. Ó wò wọ́n. That's right. So mo fẹ́ kí kábẹ̀ẹ́sì I'm not going to enter any judgment one way or the other about it, but I want us to also think about that because most of us trust the leadership or the whatever on the basis of faith, not on the basis of established knowledge or established falsehood. Ẹ ṣeun bàbá, ẹ ṣe púpọ̀. Ṣé Ọ̀túnba ti ráyè láti sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni, ṣé ẹ ń gbọ́rọ̀ mi sà? Ẹjọ́ olóòtú 1 second. Màá fẹ́ kẹ́ fún mi láyè níjọ́ kan ètò kan kí n sọ̀rọ̀ lórí vaccine COVID bọ́n ṣe ṣe. Màá ṣe ní èdè Yorùbá. Á dẹ̀ simple dáadáa, màá jẹ́ kó yé everybody. Ẹ ṣeun púpọ̀ bàbá. Olóòtú ṣe yóò mọ̀ dá o. Inú wa máa dùn láti gbà yín lálejò. Ẹ̀yin lẹ máa fún ọjọ́. Èmi gan-an ni màá dẹ̀ sọ ní Yorùbá. Gbogbo yín lẹ máa understand biology yẹn dáadáa. Ẹ ṣe sà, ṣé mo lè sọ̀rọ̀ sí sà? Ọjọ́ tẹ bá fẹ́ ṣe ẹ jẹ́ ká mọ̀ sàn. Ọjọ́ tẹ bá máa ráyè ẹ jẹ́ Bàbá Bankole. Bàbá Ọ̀túnba mo ń gbọ́ yín, ẹ̀yin ni bàbá yín. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa mẹ́ta, Professor Ojo, Bàbá Adéyẹmọ àti Fẹ́mi Ifátọ́lá. Róòlù wo ni gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ róòlù wo lọ́lọ́run play nù ẹ̀? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé onígbàgbọ́ lè mi ṣùgbọ́n mi ò kí ń dé mo dẹ̀ máa ń mo ń lọ ilé Ọlọ́run lọ́sọ̀ọ̀sẹ̀ mo dẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ńbẹ̀ nípa Bíbélì but mi ò kí ń sọ̀rọ̀ science bá ti dọ̀rọ̀ nǹkan spiritual because àwọn nǹkan tó bá lè proof empirically ní lab ò ní science àti àwọn kan tó bá lè ṣèwádìí láti pé òun walẹ̀ pé òun study pé òun ṣe addition kìíní kan gbogbo but ọ̀rọ̀ Ọlọ́run
ẹ jẹ́ ká mú kúrò ẹ má jẹ́ ká sọ̀rọ̀ religion tá a máa sọ̀rọ̀ science ẹjọ́. ẹ ṣe sà Professor Ojo, same question. Ọlọ́run ló dá ohun gbogbo ó dẹ̀ fi rọ̀ wá lọ́rùn ni so nínú Genesis orí kejì verse 15 ó ní Ọlọ́run fi Ádámù sílẹ̀ láti máa tọ́jú ọgbà yẹn so èmi gbà pé we should be responsible, take responsible care of nature. Ara ẹ̀ náà ni ká kọ́ ẹ̀kọ́ ń pa ẹ̀ kò sí nígbà àwọn kan sọ pé ká má ṣe GMO àtọ̀ mo ní mi ò fara mọ́ yẹn a gbọ́dọ̀ mọ̀ ń pẹ́ tá bá ṣe a máa fi mọ̀ náà ni pé ẹ̀wù bí náà ṣe ṣe ilé ẹ̀wù bí lè ṣe rí láti ká bẹ̀rù Ọlọ́run sí láti ká fẹ́ Ọlọ́run sí àwọn ibi tí Ọlọ́run lẹ́nu ká má dé torí àlàáfíà wa ni bí ìgbà tí ẹni tó dá nǹkan ó fún wa ní users manual ibi ẹ̀rọ sílẹ̀ ilé ìpolúkẹ́rọ sí káyé ibi ẹ̀rọ engine oil sí tá a bá ṣe bẹ́ẹ̀ a máa gbádùn ẹ̀ ni so nígbà tá a bá ní pé a ti gbọ́n gbé because GMO tó bá affect that particular product ẹyọ kan tó tọwọ́ bọ̀ lójú yẹn tó bá fa gbùrùgbùrù á fa gbó ohun tá à ń sọ̀rọ̀ nìyẹn á cause disequilibrium so and it is the most important law in science, second law of thermodynamics. Entropy, we are living in an entropic world. Everything goes decay. Same question, Alàgbà Fẹ́mi Fátola. Ẹ ṣeun. Ètò mi fẹ́ sọ ni pé ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn àti ìmọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ sáyẹ́ǹsì. Ẹ̀sìn jẹ́ belief, ìgbàgbọ́ nínú nǹkan tí a rí láàrẹ̀ ní proof, a kàn gbàgbọ́ náà ni. Àmọ́ ìmọ̀ sáyẹ́ǹsì àṣìṣe náà máa ń wà ń bẹ̀. Àmọ́ gbogbo ọ̀làjú tá a nílé ní sáyẹ́ǹsì ló wà débẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé yìí. Tí ó ṣẹlẹ̀ ni pé nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ó fún wa ní ọgbọ́n yẹn, ó fún wa ní creative láti máa extend civilization wa. Ìyẹn ò sọ pé ká máa gbé bí 2000 years ago. Ìyẹn kò sí nǹkan tó wà nínú ẹ̀sìn tó sọ pé ká máa advance nínú knowledge wa. Even gan-an ẹ bá mọ̀ pé Christianity ló wà lẹ́yìn scientific ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ní ìsìn nípa ọ̀rọ̀ science gen meditation àwọn bóyá bí à ń sọ̀rọ̀ bí internet semiconductor àti gbogbo àwọn artificial intelligence tá à ń ṣe ní ìsìn ìyẹn ni pé àwa à ń extend the creative knowledge wa ni lórí ọpọlọ tí Ọlọ́run fún wa yẹn ó fún wa pé ká máa fi ṣe iṣẹ́ ìwádìí ká máa mọ̀ nípa ayé àyíká wa ká sì máa fi ká máa fi tún ilé ayé wa ṣe ká sì tún máa fi gbogbo fún Ọlọ́run ẹ̀sìn sọ pé ká wá jókòó sójú kan ká máa gbàdúrà kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ so ó fún wa ní ọpọlọ yẹn ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo fún ó fún wa ní ọpọlọ àmọ́ gbogbo iṣẹ́ ìwádìí gbogbo àwọn táǹpẹ̀ ní scientific research ìyẹn ní ìtẹ̀síwájú àwa ọmọ ènìyàn Ọlọ́run ló fún wa níyẹn so ẹ jẹ́ ká di yẹn mú ìwọ̀n sí rí. ẹjọ gbólóhùn kan okay sir. jẹ́ kí n fún ní gbólóhùn kan sí àwọn ọmọ ẹ̀yìn Jésù sọ wípé ìgbà wo ló máa padà wá one of the things sọ fún ni pé ìmọ̀ máa pọ̀ sí ṣe rántí mi ò kó tí exactly ó ní ìmọ̀ á di púpọ̀ sí that you people will be more knowledgeable about what you will understand your environment more. And that is what science is about. Understand our environment, understand ourselves, understand diseases, understand how to survive, how to live comfortably in this world. We people are sending probes into stars. Morobani can tell me about 15 million miles towards the sun. 15 billion miles. You know, so billion miles so only ìmọ̀ di púpọ̀ sí kó tó di pò ń wá so Ọlọ́run fún aláyè láti máa ṣe science. Thank you. ẹ ṣeun
Tàbá dẹ̀ tán ẹjọ́ ẹ má bínú tàbá dẹ̀ tán wá wò ó. ẹjọ́ Ẹ rí i pé ok bàbá ṣe fẹ́ sọ̀rọ̀ ni torí mo fẹ́ àwọn ìdí tẹ̀mí ṣe béèrè òfin wa tá à ń question. ẹ má bínú ok bàbá ẹ má bínú ok ẹ go on sir ẹ go on sir. ẹ má bínú wọ́n ní eku tó dá yìí dẹ̀ ní jẹ́ ẹ̀dá. epo ẹ̀dá. Èmi ló dá eléyìí sílẹ̀ ìdí ẹ̀ tí mo sì dá rẹ̀ nìyí. Nígbà tí mo di tíṣà ní tó kó mi níra nínú iṣẹ́ tíṣà nígbà tí mo wà lọ́mọ skul ó ní bí tíṣà ṣe máa ń na àwọn ọmọ tí ọba máa ń ṣàtúnṣe tó béèrè àìdáná wọn lẹ́gbàá. So but tíṣà tí mo láìkì jù ó pín wa sí mẹ́ta ó ní ká máa kọ́ra wa níwèé ní after school. The top 3 students in the classroom, he gave them the poorest students in the classroom in reverse order. That was a guy called Ilesini Ojo, Omojare. It was there in 1954 that I decided that every human being is important and I'm an ordinary person. Why are human beings not important to God? Don't wojú. God of Abraham, Isaac, and Jacob. Don't wo bí tí wọ́n ti ń pa àwọn èèyàn. After the remedy has been found. Don't wo bó ṣe ń pa àwọn èèyàn. Àwọn tó dẹ̀ ń pa àwọn èèyàn yẹn, they were prospering. Àwọn tí wọ́n pa tí wọ́n ti tán. That's the reason that question. So when I teach, I always worry. I always tell myself that every child, every learner is important that we teach until they learn within limits. And I'm not even anywhere near God. That's why I raised that question. Ẹ ṣeun bàbá. ẹ ṣeun o. ẹ ṣe bàbá bí mi ìyá lè tún sọ pé bàbá jí ìwé mi wò báyìí torí ohun tí mo ṣe. Prof. Ọ̀tá ni mo ti rí. Olóòtú. Bàbá ṣẹ́rí exactly ẹ̀yin professor àti gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó exactly. Bàbá Bánkọ́lé. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán ẹ jọ. Ẹ jẹ́ kí Samson sọ̀rọ̀ tán. Bàbá ti bá mi explain exactly because the follow up question ni pé sir pẹ̀lú gbogbo knowledge irú gbogbo ẹni tí ẹ ní ìwé ńláńlá báyìí tẹ́ wà ń bí ẹ sọ̀rọ̀ kan pé pẹ̀lú ẹ̀ àwọn nonentity náà ṣì ń rúlù wá ṣé Ọlọ́run kan dá fọwọ́ lẹ́rán kan ní ká máa ṣe bákan síra wa ni ṣé Ọlọ́run dá sọ̀rọ̀ wa ṣá. Ẹ bàbá Oyèkúnlẹ̀ la máa bì. Mo rò pé ẹjọ́ mo rò pé orí karùn-ún. Ó ní pé bàbá Oyèkúnlẹ̀ rí wọn. Ègbèrìfẹ́ tó gbà á. Bàbá Oyèkúnlẹ̀ kí ni ìdáhùn yín sí ìbéèrè yẹn? Wọ́n ní àwọn òmùgọ̀ ló ń rúlu wa, àwọn tó lè kàwé wọ́n ń ṣe yẹsà. Ọ̀ṣínbàjò ń ṣe vice president. Buhari ṣe kàwé. Òótọ́ ni o. God never changes, God never fails. Elédùmarè ò fail lẹ́ẹ̀kan rí. Ó mọ̀ ń wò wá ni. Ó fẹ́ ká develop ló á gbé àwọn non-entities as our president. Ó ń test wa ni. Is building our character. America now, the greatest country in the world. Ẹni tó jẹ́ president wọn. Ó wọ́ sí ju tiwa lọ. Ẹni pé wọ́n kàwé at the 7th grade level. Olórí burúkú. So, Ọlọ́run mọ nǹkan ẹ̀, ó mọ nǹkan tó fẹ́ ṣe. I would answer my great Ọ̀túnba. Bàbá Akọ́lé, ṣé mo lè mẹ́pọ̀ àwọn. For 500 years tán kó alẹ́rú, ṣé Ọlọ́run wà nítòsí àbí hàn sí nítòsí? Ó wà nítòsí ó dẹ̀ wo gbogbo wọn. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni pé Ọlọ́run èwo là ń sọ? Wọ́n sọ pé tọ́lọ́run ti di méjì báyìí. Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Jákọ́bù, ọ̀tọ̀ nìyún. Ọlọ́run Yorùbá nílẹ̀ Olódùmarè. Ọlọ́run wá di méjì. Ìkan náà ni gbogbo ẹ̀. Ó ní wọ́n mighty Elédùmarè. Ọlọ́run Abrahamic religion. Ṣé bí Isaac ni ọmọ Abraham? Jacob ọmọ Isaac. It's only one God. That's Israel. Only one.
Muslim God, Christian God, Jewish God, The fact Buddhist God. God, Elédùmarè are all one and the same. Yes. Olótù. Anyway, Olótù. Professor Adéyẹmọ sọ wípé Professor Adéyẹmọ volunteer láti wá kọ́ alẹ́kọ̀ọ́ lórí vaccine níbí. Mo ní ká get in touch pẹ̀lú yín láti fún yín ní date ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni bọ̀ èmi àti ẹ̀fẹ́ kó má jẹ́ vaccine COVID nìkan kó jẹ́ gbogbo abẹ́rẹ́ àjẹsára. Kí a lè bá wa ṣe yẹn bàbá. Omi ìpè á pé ó possible torí time náà ni mo fi ń sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti wá àní gba àlejò. A lè wá sí lè ṣe gbogbo ẹ̀pọ̀ a lè ṣe bí summary gbogbo abẹ́rẹ́ àjẹsára. Ká wá sọ̀rọ̀ lórí the way that COVID vaccine was made. Okay, Olawa fi ṣe just the biology of it, yeah. Okay. Mi ò rò pé màá pè yín tó bá yẹ pa lè ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kó lè tẹ̀léra wọn kó lè bá a nítumọ̀. Màá pè yín. Okay, ẹ má jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ torí mo ń ṣe ìrìnàjò mo ń travel around. Okay, ọ̀dà. Mo láwọn travels kan but I will get in touch. A lè ṣe níjọ́ mẹ́ẹ̀ẹ́dógún. I will get in touch with you. Yeah. Okay, ẹ ṣeun. So, ẹ ṣeun o gbogbo wa láti sọ̀rọ̀. Èmi ò tí ì sọ̀rọ̀ o. Mo sorry o. Ẹ ṣòlẹ̀ dókítà ọlọ́pọlọ. Ẹ máa pariwo ike. Anyway, nǹkan tí nǹkan fẹ́ sọ, ó máa summarize gbogbo nǹkan tó ti ń sọ láti ẹ̀ǹkan. You see, òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ ìgbà tí alàgbà Adéyẹmọ sọ nípa Tuskegee experiment. Ẹ má gbàgbé pé until recently, a black person was 3/5 of a man. Ẹ má gbàgbé, don't you ever forget. Don't think that these people who rule the world see you as full humans. Unless Sharif Taba take that into consideration, I might miss the road. Are we 3/5 of them? Hell no. As a black scientist, as a black physician, as a black neuropsychiatrist, as a black man who looks at things all over, but we're not 3/5 of a man. Kò sí nǹkan tó ń ṣe tá a lè ṣe tí àwọn forces tó wà against wa tó bá yọ wọn kúrò. That's not what. So, having said that, mo fẹ́ ká kọ́lọ̀ gbogbo question and answer wa to the fact ni pé even though the 13th Amendment to the Constitution in 1865 ó ti negate 3/5 of a man. Ṣùgbọ́n Jim Crow to start in early 20th century, or to bring it back up again. Even the Constitution of the Amendment of 1865 to negate it. Ìyẹn là ń fi rí black bathroom, black water fountain, white bathroom, white water fountain. It's in that area of thinking, is that during that epoch of satanic thinking, it might be religionize it. But that was satanic thinking, where you think people are less than you. It was during that time Tuskegee come up. Tuskegee came into being at the time the general population of the rulers turn red line district, Dudu Agbebi, Funfun Agbebi, railroad track, Dudu Agbelakpa Bai, Funfun Agbelakpa Bai. Salary Dudu gbọ́dọ̀ wà less than to Oyinbo for the same job. They were all unwritten rules and regulations. Well, granted, Obama became the president. We'll move forward to 21st century. Obama became the president, but there are still some atrasado,
Spanish word from backward ones. So there's still a lot of atrasados touching wish for the good old days. They got it. Ìkan nínú ẹ máa ṣe gan sá. Ìkan nínú wọn ló wà ní White House lénìí. That's right. Well, that's a fact. That is a fact. Yeah. He got his mandate by telling people he'll do this, he'll do that, he'll do that to some people. But gbogbo àwọn èèyàn yẹn wọ́n ti mọ̀ pé dúdú ló ń sọ ń pẹ́. Dictator. So don't let us for 54 years in America, what you teach me one thing. And the thing is, each of us may have individual white friends. Each of us, those of us who are married, some of our people are married to whites. I'm not asking you not to do that. On individual basis, you have some saints among them. But collectively, they are not quite as advanced enough. Láti mọ̀ pé òkè ọ̀run ó tó fún gbogbo ẹyẹ. Láti fò. They still have not learned that. They still feel that unless they dominate you, very much like the Fulanis, unless they dominate you, they will not be okay. That's why tí ẹran mẹ́wàá máa wà nínú ọbẹ̀, wọ́n á yọ mẹ́jọ jẹ, ẹ̀yin márùn yòókù, wọ́n á tún fẹ́ bá yín ṣíà méjì tó wà ńbẹ̀. Jaguda. I mean, just think, unless you are able to conceptualize that, and unfortunately, a lot of our people, presidents, professors in the universities, engineers, medical doctors, PhDs, wọ́n kì í conceptualize yẹn. They think when you go to individual friend in the department to join you, turn like ara wọn. Wọ́n rò pé nítorí náà nǹkan tí gbogbo system jẹ́ nìyẹn, and it is not. So ìdí ẹ̀ tí Bill Gates máa gbé GMO wá sí Nàìjíríà bẹ̀ kò ní fún ọmọ ẹ̀ jẹ. America dẹ̀ gbọ́n, Europe dẹ̀ gbọ́n, wọ́n ti ní pé wèrè máa nìyí o, ànígbà GMO ń lò wá o. But unfortunately, we don't have individuals in our leadership. Totally, so nǹkan táwọn Europeans sọ. So, ọ̀rọ̀ tí mo fẹ́ share pẹ̀lú wa nìyẹn. We must understand that 54 years in this country has taught me that some of my best friends were Caucasian Americans. Yeah. In fact, ìgbà tí mo kọ́kọ́ débi mo get along pẹ̀lú wọn ju àwọn dúdú ẹgbẹ́ mi lọ. After watching, and the result never fails. The same thing don't come up to. They think what makes you a black man may not necessarily put you on the same level with them. And they also think with your PhD, MD, JD, LLMO, be Professor Adeboye Timankwe, PWD. They still think you are inferior to them. They still feel you're inferior to them. And it's only man in high school. Correct. I have a knack for firing people on the spot in Bishemi. I've developed that reputation. I fire them right on the spot. It's about real racism against somebody, you're gone. That's but right. So many people in the past. Even now, turning with me, you're going to suffer me. I'm going to show you what it is to get into confrontation with a white man. You're too much to share for me to some wish. Mo yí sí Yorùbá, mo ṣépè fún òyìnbó ẹgbẹ́, mo ṣépè fún president wọn. Pé ńbo ni? You are gonna go. Go, you are gonna get out of here. Moko security, walk this bastard out of here. To back by that day, call the cops, and before the cops come in, punch him a little bit. Take the bullet fi ṣépè fún. I wouldn't move fi ṣépè fún. I wouldn't move fi ṣépè fún now. Akínide. Ó jẹ́ omi, ó dẹ̀ sọ fún mi pé ó máa show mi nǹkan tó funfun jẹ́ lẹ́yìn.
I'm sure this is not part of the story, but I'm going to say this. Of course, he went to tell lies about my company to a grand jury. What call grand jury? Lemilori. Money couldn't die from grand jury. They wanted 5,000 pages of notes, more for only 10,000 pages. Because I've never cheated a single person in my life. Me cheated, me jolly, me the parabowori. So I gave them everything. 3 months later, where there's no evidence that there's any fraud, anything, I was saying, well, I know that you won't find anything. So, like I said, that was a digression. But the real fact is, individually, you have saints, you have good people, you have nice folks among them, but collectively, they are not going to be quite that good. Yeah. Yes. Olótù. Olótù ẹjọ́ bàbá Oyèbí sọ wípé àbí Oyètúlẹ̀ sọ wípé Bill Gates kò ní kọ́mẹ̀ ní nǹkan jẹ tó wá ń kó fáwọn àbí. Bẹ́ẹ̀ni. Ok, mo fẹ́ kẹ́ mi mọ̀ bóyá ẹ lè rí screen tí mo share. Monsanto ni Bill Gates ń bá ṣiṣẹ́. Àwọn ló ń ṣe chemical tó ń lò fún gbogbo nǹkan tó ń fi Bill Gates ń kó wá tó ń kó àròpọ̀. Ṣé ẹ lè zoom ẹ̀ kó tóbi jù báyìí lọ káwọn èèyàn lè rí kà dáadáa? Èmi ò lè zoom ẹ̀ bí báyìí. Wow, gbogbo àwọn kinní tẹ́ ṣe àyè ó mọ́gbọ́n wá gan-an. It really does. Èèyàn kan tó mọ òyìnbó ká ẹ̀ẹ́dẹ̀ ká fún wa ká gbọ́ sétí. Ok, ó ti ń tóbi. Sọ yé fúnlẹ̀ fẹ́ àtàrí sí wọn lójú. Ok, ẹ jẹ́ kí n kà á. Èyí ní mo rò bí London ló ti ṣẹlẹ̀. Wọ́n ní genetically modified food banned from in Monsanto staff cafeteria níbi tó ti ń ṣiṣẹ́. So wọ́n ban ẹ̀. So ẹ jẹ́ kí n sorry. Mo ti zoom ẹ̀ ju bó ṣe yẹ lọ. Okay, màá kà á. Wọ́n ní ó ṣẹlẹ̀ ní London, UK. This was 1999. No, genetically modified food has been banned from the staff cafeteria of Monsanto Company, UK headquarters by the company's own caterer, GM food giant Monsanto, confirmed on Thursday. Granada Foods Services, orúkọ company tó ń cater fún wọn ní staff cafeteria nìyẹn, whose customers include Monsanto's High Wycombe office near London, recently told clients it will not supply food containing GM soya and GM maize due to customers' concern. Ẹ jẹ́ ká fi mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun. Ǹjẹ́ èdè tí níyẹn ránṣẹ́ sí wa? Bẹ́ẹ̀ni. Right. Ẹ dákun. Yeah, let's all have it. Bẹ́ẹ̀ni, màá fi sórí amúṣẹ́ṣe. Ẹ ṣe púpọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá sí lórí amúṣẹ́ṣe. Ok, ọgbọ́n mo fẹ́ dá o torí wọ́n ṣe bàbá Professor kí ló ṣẹlẹ̀ sí mi. Ẹ mọ̀ kán tẹ́ máa ṣe tẹ́ ẹ bá fi sórí amúṣẹ́ṣe èmi á kọ kí ẹ̀ máa fún gbogbo àwọn tá a máa ń fi promo ránṣẹ́ sí. Great. That would be fine. Great. Nǹkan tá a lè ṣe náà nìyẹn, ṣé a dúpẹ́. All right, thank you. Ọjọ́ ti lọ. Bẹ́ẹ̀ni. Ètò àfipamọ́ pé a sọ lénìí ní ọ̀rọ̀ Wàsíù a lè sọ mọ́ a sọ ní ọjọ́ mẹ́jọ tí ẹlẹ́mìí ò bá gbà. Torí ìṣẹ́jú 10 péré ló kù kí aago 7 ó lù. Kí sì ni àgbẹ̀ ń ṣe lóko tí ń dọ̀gànjọ́ àfi tó bá fẹ́ jíṣu ẹgbẹ́ rẹ̀ wà. A ti wà ń bí a ti lo wákàtí 4 ó kù ìṣẹ́jú 10. Mo dúpẹ́ lọ gbogbo ó kù ìṣẹ́jú 10 kó kó wákàtí 4. Bẹ́ẹ̀ni wákàtí ó kù ìṣẹ́jú 10 kó pé wákàtí 4 tá a ti lò. Aago 3 la bẹ̀rẹ̀, aago 7 ni ó di wákàtí 4. Béèyàn bá sì lọ ṣiṣẹ́ ajé náà
yóò ti dé ìdajì iṣẹ́ òòjọ́ tí í ṣe wákàtí 8 tá a fi ṣiṣẹ́ ńlẹ̀ yìí. Kò sí tí a ṣe ju pé kí a máa dúpẹ́ lọ́wọ́ ara wa. Tí Wàsíù ta sọ tá a bá bẹ̀rẹ̀ ní ìsìn àní lè sọ dáadáa. Ṣùgbọ́n kókó ibẹ̀ náà ni pé lẹ́yìn ìgbà tí ó dúró sí ẹnu airplane tó hold wọn to ransom, wọ́n ní ìjọba àpapọ̀ ó fòye dá lọ́lá. A wá wo oyè jíjẹ àti ìfi ọlá fúnni ní ilẹ̀ Yorùbá àti ní ilẹ̀ tó ń jẹ́ Nàìjíríà, ká lè bá a mọ̀ bóyá kíkẹ́ran mérò ó kó bá wa. A sọ yún ọjọ́ mẹ́jọ. Eyín ọmọ ẹni ní ọjọ́ mẹ́jọ tí ẹlẹ́mìí ò bá gbà. Lára àṣà wa, mi ìmọ̀ ẹni tó ti gbọ́ nípa ijó Ògún, a fi ojú àgbà wò ó. Ǹjẹ́ Yorùbá ní àwọn agbára kan tó jẹ́ wípé a lè ṣàlàyé? A sọ̀rọ̀ nípa ìyún ní ọjọ́ mẹ́jọ lágbára Ẹlẹ́dàá. Mo fi àsìkò yìí mo dúpẹ́ lọ́wọ́ bàbá Bánkọ́lé fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe lónìí àti níjẹ̀ẹ́dógún lórí ọ̀rọ̀ GMO. Àgbà ló tóró fi ẹnjìníà ni wọ́n. Àwọn náà ni wọ́n tó kojú irú nǹkan ńlá bá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọn ò bínú, wọ́n farabalẹ̀ pẹ̀lú sùúrù wọ́n ṣe. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá Adéyẹmọ fún, ó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan náà la máa ń rí wọn, ṣùgbọ́n nígbà tá a bá rí wọn a máa ń jẹ àǹfààní wọn gan ni. Ọpẹ́ mi pàtàkì wá lọ sọ́dọ̀ gbogbo amòye Yorùbá Gbòde pátá, nítorí pé èèyàn ní bẹ nídìí orò tí orò fi ń dún. Àwọn ni mo rí lẹ́yìn mi tí mo fi ní mo lè gba eégún lójú, mo lè ta àrọ̀ ní lọ́fà, mo lè kọrin pé inú mi dùn pé mo jẹ́ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn látòrí bàbá amòye tó fi dé orí dókítà ọlọ́pọlọ tó fi dé orí bàbá Bánkọ́lé. Àwọn nìkan kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Adélé Olóòtú, Babaláworì Kẹ́mi Ọláògùn àti gbogbo ẹ̀yin kò yẹ kò gbò. Mo dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde tí wọn ò yẹ tí wọn ò gbò. Gbogbo ìgbà ni wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun lórí Yorùbá Gbòde. Ẹ wá kéde Yorùbá Gbòde ká túbọ̀ máa pọ̀ sí i, nítorí wípé ǹṣọ́nwájú ní mú kí orí oníṣẹ́ ó yá. Ọjọ́ mẹ́jọ látún pàdé tí ẹlẹ́mìí ò bá gbà. Kó tó di ọjọ́ mẹ́jọ yẹn, ẹ dákun ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Gbogbo ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ Yorùbá Gbòde, a sì ń yálé gbé ni lórí Zoom. A fẹ́ yanjú owó àwọn onízoom tí wọ́n lá jẹ gbèsè tá a sì jẹ. Ìyún bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́ lórí ẹ̀ in the past, ẹ ṣeun a dúpẹ́. Bákan náà, ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ Yorùbá Gbòde tí àwọn ọmọ ti kọ́ Yorùbá, kọ́mọdá kọ́mọ yẹn mọ̀mọ́ sọ Yorùbá. Èmi ń ké tèmi o, ẹ dákun. Bọ́mọ bá sì ti bọ́ lórí ọmọ, ẹ má jẹ́ ó bọ́ lórí ọmọ ọmọ. Irú àwọn ọmọ bí irú àwọn bàbá wa ń dé ọmọ wa. Àwọn bá gbà sí tíṣà pé ní kọ́mọ wa kọ́ àwọn èèyàn ní Yorùbá. Tí ẹ ṣe bí òní kọ́mọ ni. Ẹ jẹ́ á máa bá bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wọn náà ni Ẹlẹ́dàá ni wọ́n wúlò fún wa lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá yóò ṣe àwọn ọmọ wa ní bándélé tí wọ́n lọ bá wa tún ìlú wa ṣe. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe o. Ẹ̀yin tí ẹ jẹ́ náà ẹ kú àìbínú. Ṣọlá Yusuf ni orúkọ mi. Èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé. Àìtó ní bá gbé ká má tó ní bá wí. Aké karakara kọ́lọ́rọ̀ ògbó ní tí ọlọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ lè ṣe. Ṣe bí ọlá olúwa níbẹ̀ lára wa. Gbogbo ẹ̀yin kò yẹ kó gbò. Dókítà Ọ̀síyẹmí mo kí yín. Ọmọ ọba Adéwálé Anko Limited. Gbogbo yín pátá tí n ò lè mọ dárúkọ. Ọjọ́ mẹ́jọ ni a pàdé. Ẹni tó fúnni lówó kò fẹ́ kébi ó pa ni. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kárìn lókun ẹni mọ̀. Ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí ájà jẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o. Egbinọlá Adékúnbi Àtúnwá Ẹ̀dú ló kọ́ mi láṣà mo jèrè àṣà. Ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ ọmọ awórin tún rírọ. Ibi tó bá wà ilẹ̀ èrè ni o. Ó di kọ̀ bí èbó fẹ́ sọlẹ̀. Kọ̀jẹ́ bó ṣe jẹ́. Ire o. Ire lójú owó rí bádìí ẹ bá fẹsẹ̀ ralẹ̀ báyìí tó ń halẹ̀ ire ní wá gbogbo wa láàrire. Ẹ jẹ́ á pàdé ní gbọ̀ngàn
ká pàdé ń gbọ̀ngàn lé bàbá àmọye tó bá ẹgbẹ́ lálẹ́ yìí. Ètò ń bẹ ní gbọ̀ngàn o. Everybody, Akriboto. Ṣé pé Akriboto ni ká lọ? That's right. Bàbá wa ń dé la fi ṣe MC níbẹ̀ Yorùbá ni ó sì sọ. Ire o.